báwo lọ́dọ̀ yín lọ́hùn ti busy látàárọ̀ ní má bínú gbogbo yín kí n ti wà live látẹ̀ nǹkan but ẹ̀mọ̀ family everything so àdẹ̀jọ́gù gbogbo ẹ̀mọ́ra wọn náà ni kí gbogbo ẹ̀ náà lè ṣe kí ni kó lè létò àlàáfíà lèmi náà wà ṣàlàáfíà lèmi náà wà ẹ̀yin tèmi lórí TikTok nagode ẹ̀yin tèmi lórí TikTok àwọn oníwàhálà ní TikTok ọlọ́run àwọn oníwàhálà ló pọ̀ lórí TikTok wàhálà wọn ti pọ̀ jù níbẹ̀ wọ́n ń dà mí láàmú gan lórí TikTok ẹnu ìṣàlàfíà everybody wàṣà báwo ni Lagos lẹ́nìí ó dà pé everybody dẹ̀ ti wá adjust tó kí ló ń ṣẹlẹ̀ àwọn èèyàn máa complain mọ́ pé wọ́n kẹ̀ àwọn Nàìjíríà yẹn ìgẹ́ta sí bí o wàá rò pé àwọn èèyàn sì máa jáde táwọn máa complain ó dà pé everybody dẹ̀ ti wá yeye ó gé ìyá dáadáa ìwà pẹ̀lú ẹ̀wà yeye ó gé ó dà pé everybody dẹ̀ ti wá get used pẹ̀lú bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà kí ló ń ṣẹlẹ̀ kẹ́ ṣàmà sọ pé ìyá tí wàá bá wa lára mu nàbí báwo Abíọ́dún Lexi báwo ni èèyàn dáadáa Òkìkíọlá Emmanuel bàbá àgbàlagbà masbi ló máa ń sọ bẹ́ẹ̀ bàbá àgbàlagbà masbi àní bàbá àgbàlagbà èmi náà fi ṣe bí Wike ló máa fi bá yín sọ̀rọ̀ ló máa wọ glasses báyìí mo rí lóẹ̀rí láyé mi Ismail Gold good afternoon sir. Ẹ̀yin tèmi ṣe ti miss mi púpọ̀ báyìí èmi náà máa ti miss yín kẹ̀ báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín nígbà tí mínísítà bá fẹ́ sọ̀rọ̀ tó ń lo glasses láì ṣe pé ó ní eyesight problem Wike ló máa fẹ́ sọ̀rọ̀ ló tún máa gbé glasses sójú èmi ò rí rẹ́rìí láyé mi ẹ̀rọ àwọn politicians yẹn ìgẹ́ta sí bí lọ́rọ̀ wọn jàre ìgẹ́ta sí bí òun lọ́rọ̀ wọn àwọn politicians yẹn òfin báràlú sọ̀rọ̀ adẹ̀ tó wá kan glasses mọ́jú question and answer mo fi gba question and answer phone line same number mo fẹ́ kẹ́ máa bí mi ní question ní tó bá wù ní kẹ́ bí mi máa dáhùn ìjọba lè dáhùn ìjọba dẹ̀ fi dáhùn ní dáhùn question èmi ò tẹ̀ rí nǹkan kan báyìí ó gbọ́ ṣe wá dá báyìí ojú mi gan mo rí anywhere question and answer òun ni mo fi ṣe lénìí ẹ tó bá ní béèrè ẹ béèrè lọ́wọ́ mi màá dá yín lóhùn màá gbìyànjú so question and answer while I'm working mo ṣe wà lẹ́nu iṣẹ́ o mo wà nínú ọ́fíìsì mi ẹ mọ̀ pé I work from home so I'm always working laptop dẹ̀ náà la fi ń ṣiṣẹ́ tó pọ̀ jù nínú iṣẹ́ tá à ń ṣe tó wá dẹ̀ ti ní internet nínú ilé èmi ò rí nǹkan kan Mr. ay ẹni mo kó ètò ẹ ṣe gan ni sir question and answer ẹ tó bá ní béèrè ẹ bí mi ẹ dẹ̀ lè pè wọlé ẹ tẹ́ bá mọ phone number yẹn màá sọ number yẹn nísìn ẹ jẹ́ n slow tọ́mọ yẹn gbọ́ kò jẹ́ n gbọ́n kankan so Q&A òun mo kọ́ fífi ṣe tọ̀sán yìí ẹ bí mi ní àwọn question tó difficult mo fẹ́ kẹ́ bí mi ẹ má bí mi ní ọmọ mi ò rí kankan I really miss you totally ẹ má bínú mo busy látàárọ̀ ni Mr. David ẹ ṣe gan ni láàrin lámìnà question and answer ẹ máa bí mi ní question ẹ máa bí mi ní question kékèké o question ńláńláńláńlá question táwọn èèyàn máa gbọ́ program ẹ̀ tó bá ní ẹ wo bọ́ ṣe béèrè question lọ́wọ́ Koiki ẹ bóun náà ṣe lè dá wọn lóhùn ẹ rí pé ó ń hide ẹ̀ǹgún wọn tó máa ń sọ nìyẹn ìyàwó Amúdàlát mo kí question and answer ẹ bí mi ní question ẹ béèrè question lọ́wọ́ mi ẹ jẹ́ slow tó mọ̀ ní play ní ìlú ajá rẹ̀ wọ́n kàn fi ti wọ́n kàn án mọ̀ òdùà wọ́n ní sí lórí ìjókòó wọ́n á dẹ̀ máa fi ti wọn disturb ìlú rẹ̀ owó á dẹ̀ manage ara wa ni wọ́n ní kọ́kùnrin rédíò kọ́bìnrin rédíò àwọn kan fẹ́ máa pọ̀ owó yẹn fún mi question and answer oya ẹni tó bá fẹ́ pè wọlé àti ṣojú òpó +4474044059 Q&A question and answer lórí comment ẹ bí mi ní question màá dá yín lóhùn can we ask question in the comment section why not
must be wọ́n tún ṣé wọ́n ló máa bẹ̀ ẹja must be o ṣé fẹ́ ká jọ yọ̀ṣẹ́ síra wa ni must be èèyàn ti gbowó ṣá o ti jó tó ti padà sábẹ́kúta ni must be má sọ location ẹ fáwọn èèyàn tó bá ti padà sí Nàìjíríà má sọ location ẹ hàn you have to remember that you are a target so ọlọ́ba ń fi iṣọ́ ẹ̀ṣọ́ wa káwọn náà máa ṣọ́ra wa o àwọn tó ń ṣọ́ wa pọ̀ rẹpẹtẹ lójoojúmọ́ irú èmi náà gan tí mo wà ní London gan tí bá ń rìn báyìí máa ń bojú wẹ̀yìn ni o how can I get Oduduwa passport kò tí ì sí passport you don't have a passport for Yoruba nation because the country is not yet declared so kò sí passport gbogbo èyí tí Dúpọ̀ Onítìrí sọ tẹ́lẹ̀ pé a máa ṣe passport irọ́ ló wà ń bẹ̀ there is nothing like that èèyàn kan send message kan sí mi lánàá after tí mo ṣe program tán màá sọ question tẹ́ni ẹ béèrè ẹ̀rọ abá mi answer àbí kébì náà answer question ni mo need ẹ bí mi ní question ẹ dẹ̀ lè pè wọlé ẹ yẹ kí n change screen mi line kí lè máa fi rí ìtẹ̀sílẹ̀ ilé iná for now ẹ bí mi láwọn question tó bá wà lọ́kàn yín lórí Nàìjíríà àbí lórí Yorùbá nation anyone ẹ bí mi ní question èmi á dẹ̀ máa fẹ̀gbẹ́ kan ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀ ni o yeah I'm available for any question it doesn't matter silver gold mo rí ẹ bẹ́ẹ̀ tí n bá wo bíbá ẹ má wọrí mo monitor question and answer ẹni bíbá ẹ jẹ́ n gbé because another platform kan wà tí mo ń tètè rí pé àwọn èèyàn wà níbẹ̀ ìyẹn ni ti Koiki Oduduwa so let me try and get that up and running so that táwọn èèyàn bá béèrè question mi dẹ̀ ní láti fẹ́ lé sí charger kì í má máa ṣe bí àwọn Mars B àti Lady K tó máa ń lo power bank fi charge máa fi power bank ṣe program what a country so kò sí èèyàn kan béèrè pé I need Oduduwa passport Nigerian passport nìkan ló ṣì wà available kò sí anything tó ń jẹ́ Oduduwa passport ìyá dáadáa gbé mi lékè ìyá lálùbáríkà ṣàlàfíà lẹwà mọ́mì my beautiful aunty mo kí ẹ ìjáyà mo ṣẹ̀gbọ́ voice tó fi ránṣẹ́ láìpẹ́ mo ṣẹ̀gbọ́ tán ni so ẹ bí mi ní question mo ní the question ẹ bí mi ní question any question tẹ bá fẹ́ bí mi màá gbìyànjú láti answer níwọ̀nba tí agbára mi bá lè gbé èyí tí agbára mi bá lè gbé mi náà padà lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn màá wá padà wá sọ fún yín kò sẹ́ni tó mọ anything tán láyé à ń gbìyànjú náà ni so Mr. Koiki, do you think the Yoruba are ready that our people back home understand the journey? Our people are not ready yet. Àwọn èèyàn wa nílé, they are not fully ready. Àwọn èèyàn wa ti ready. Kò ṣe gbogbo àwọn èèyàn wa ló ready. As much as Yoruba nation tá à ń pariwo lójoojúmọ́, majority of the people at home do not want Yoruba nation. So that is the fact. Well, for Yoruba nation. The percentage of àwọn tó fẹ́ Yoruba nation nílé kò pọ̀ tó àwọn tó fẹ́. Olúkálùkù ló dẹ̀ ní reason ẹ̀. What is the plan for making Oduduwa visible? What is the plan? Ìbéèrè tó wá ni pé kí ni ètò láti lè jẹ́ kí Oduduwa or Yoruba nation kó wà visible? Ṣé visible pé kó wà in reality àbí ilé ìtàkùn ṣe lórí social media? Àlàáfíà mo wà Mr. Alábàárò. Ẹ̀yin kúkú ti bá business lọ́n ti ẹ̀kọ́ ń pa owó ni. Ẹ jẹ́ ń dáhùn question yẹn. Èèyàn kan béèrè pé báwo kí la máa ṣe tí Yoruba nation máa fi wà visible? Kí ló ń pè ní visible? So that màá lè kọ́kọ́ fún yín ní understanding kan tí a fi sọ̀rọ̀ lé lórí visible. So ẹ jẹ́ ká lọ wo English dictionary. Tá bá sọ pé feasible. Tá bá ní feasible. Bíyàn bá sọ pé feasible. Kí nìkan tó mean? Possible to do easily or conveniently. So kí la máa ṣe tó wà conveniently kí Yoruba nation fi lè wáyé tí kò ní di èṣù, tí kò ní dìjà, tí kò ní dìjà gbòòrò, tí à ní bára wa jà, tí ó dẹ̀ máa bọ́ sí. What are we going to do? Òun ni ìbéèrè tó wá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a lè ṣe òun náà ni engagement pẹ̀lú àwọn
politicians wa nílé àwọn politicians wa a gbọ́dọ̀ make sure pé we continue to engage them peacefully constructively lótìtọ́ a lè sọ̀rọ̀ sí wọn bó bá ṣe wù wá representative wa ni wọ́n ẹ̀yin lẹ fẹ́ máa pọ́n wọn lé ju bó ṣe yẹ lọ they are not to be wọ́n ní ìdàpọ́nlé kankan a mọ̀ pé Yorùbá ní ọmọlúàbí lára but a ní láti pọ́n wọn lé ẹni tó bá fẹ́ lọ ṣe public service you are meant to be there for the people so to make Yorùbá nation feasible láti lè jẹ́ kó wà feasible kí gbogbo wa lè kúrò nínú Nàìjíríà òun ni pé àwọn olóṣèlú wa wọ́n níṣẹ́ tó pọ̀ tó fi ṣe so àwọn olóṣèlú wa they are not ready to allow a Yorùbá nation now and that's a fact àfi tá a bá fi parọ́ fúnra wa àwọn politicians wa do not want Yorùbá country because Yorùbá country will bring in a new system so rather than having a Yorùbá country they prefer to us to have a Nigeria where they can try to make a difference so mo pe mo answer question yẹn èèyàn kan ní Hausa is our problem Hausa ní kankan ní problem wa àwọn Yorùbá náà jẹ́ problem Hausa kan ní problem wa we have lived with the Hausa people for a very long time and we have done good things together so Hausa kan ní problem wa is there any plan of doing rally back home this year or just diaspora rally èèyàn kan béèrè pé ṣé rally máa wáyé bàbá Akíntóyè ti sọ pé kán lọ bẹ̀rẹ̀ rally tó mọ̀ mọ́ kí ni plans sí àwọn committee or àwọn tí ẹ bá ní question ẹ put it out I will read the question out and I will answer it Q&A náà ni mo ń try láti ṣe while I'm doing my own work cause mo ṣe wà lẹ́nu iṣẹ́ báyìí mo wà lọ́fíìsì mi tí mo ń ṣiṣẹ́ so ó ní kankan tí ilẹ̀ ti fi fóònù yẹn ok máa wo email mi nísìn padà because ẹ mọ̀ power media oríṣiríṣi event ló máa ń wá so a gbọ́dọ̀ lọ sáré ṣe tó ń pè ní media accreditation mo ní sọ event yẹn fún yín but I'm trying to do something that has to do with media accreditation so yeah there is going to be a rally àmọ́ party wa ní August September rally máa wáyé ní New York City ní next month ní United Nations General Assembly mo kẹ́ ẹ̀dẹ̀wò Michael so rally máa wáyé ìyẹn ní next month ní United Nations so we are hoping that we should be able to start a kind of a rally náà ní Nigeria not the rally of Nigerian Labour Congress the rally of Yoruba Nation movement ni mo ń sọ àmọ́ báwọn NLC I think they are saying that they might come out again I don't know what the situation is but we are different from them so I hope that answered the question yes ìyọ̀kan náà ní Hausa àtàwa àti Yorùbá we are both the problem I won't dispute that I will not dispute that at all Mr. DG 75 thanks so much I'm trying to see if there's another personally I feel this fight for Yoruba Nation is not visible the reason why that is sọ pé kò wà visible again kí ni meaning ni feasible tá bá sọ pé feasible tíyàn bá sọ fún yàn pé feasible ẹ jẹ́ ká wo English dictionary ẹ̀ what does it mean if something is not visible capable of being done or carried so èèyàn kan sọ pé àwọn believe pé this Yoruba Nation mo fẹ́ ka question yẹn personally ẹni yẹn sọ pé personally àwọn sọtẹ lomi o àwọn feel pé this fight for Yoruba Nation is not visible Sherry campaign for this because àfẹ́ kó di ìjà tá a máa ní à ń bára wa jà pẹ̀lú àwọn government moreover we don't have the means to fight the government I mean you don't have the means tẹ́ bá máa fẹ́ government ìjà guerrilla warfare lẹ́ máa bá government ìjà and there will be a lot of bloodshed so tẹ́ bá ní kó wà visible pé rí kó wà visible is because gbọ́ tó ń sọ léraléra lórí NTA gbọ́ kó sọ lórí Arise Television and all those platforms so it seems that inú social media yìí nìkan lẹ ti ń gbọ́ Yorùbá Nation but it's a lie tí bá type in lórí Google nísìn Yorùbá Nation mo kàn type in Yorùbá Nation and you can do the same thing
I've just typed in Yoruba Nation on Google, and it has come back with 18 million results in 64 seconds. I'm sure pé 10 years ago, tẹ́ bá type in Yoruba Nation, ní read that amount of figure. I'm sure you know what I'm talking about. Kí má gbàgbé ra pé mo ti charge laptop ti dé kó má kàn lọ pa mí mọ́ mi lójú. Mo pé nǹkan tí mo sọ ṣó ń clear. Mo ń bá ẹni tó ṣe ń béèrè visible yẹn ni o. I've just typed in Yoruba Nation on Google, and it has come back with 18 column 100 column 000 in under 64 seconds. That means something. That is a job that has been done in 3 years. Kó lè fi dé stage here. And let me say what I've come up. Wikipedia came back with Yoruba people. The Yoruba people are a West African ethnic group who mainly inhabit part of Nigeria, Benin, and Togo. Then the Guardian, if you search you see orí Google. Then the Guardian sọ pé latest on Yoruba Nation, the latest news in Nigeria and the world, the Guardian newspaper. Then there are a couple of videos. Yoruba Nation is in big trouble. That was Drive TV. YouTuber. Then there's another one that says that was 16th of February. The 9th of January, there's another TV city. Watch one dead as police Yoruba Nation agitator clash. That was the last rally Tashini Ojota January 9. So Tebaniko were visible. I think we gotta give credit. About if it's 100%. We can say 75% we've been able to push Yoruba message to Nigeria. And I mean, I've just told you that based on what Google is saying. So, and it's visible. But reason see, Esheniko were visible ni pé it looks like everything is quiet. Nothing seems to be happening, Everything seems to be quiet. So more activities is happening online, which is where the engagement is. Mo fẹ́ charge the laptop mi ni o, mi ṣe ń ṣe. So, mo ní plug ìkan níbí báyìí. Dẹ̀ sanwó NEPA mi nínú ilé kí ló dé tẹ̀ sanwó fún mi? Ṣé mọ̀ pé tèmi náà bá níná mo nílé wá ṣe program bá dàbí Mass B tó wọn máa ṣọ́nà lò. Mass B èèyàn Koiki Media, my big brother. So I hope that answered the question. What of the rally that we have done so far to many people dead? How many people have died? I want to ask you the question, Mr. Terry Tech. Any rally tashi, so many people have died. I am now asking you, how many people have died? Sherry, yes, say, ati bia paloto kolan so nibi bayo. I'm asking questions, so I might take it as an offense. Many people have died. How many people died in the rally? Màá fún yín ní statistic èèyàn mélòó ló kú tó jọmọ Yorùbá nígbà tí Buhari wà ń bẹ̀ for 8 years. So that concept of that phrase pé many people died during the rally is a wrong word to be, is a wrong narrative. Ọ̀rọ̀ tí mo wá nìyẹn is a wrong narrative to put out. And you know that. But whether you are being sentimental against or for, èèyàn lè wà against nǹkan or kó wà in support. So it's either ẹ wà in support of Yoruba Nation or half. So tẹ́ bá sọ pé what of the rally that we have done so far and so many people died, that is a lie. Any evidence here pé many people died. Yes, we lost a couple of people, and I say couple of people, and I can give you off-air ní July 2021 ní Ọjọ́ta wọ́n pa Jùmọ̀kẹ́ Oyèlékè èèyàn kan péré ló kú. In the whole of Yoruba rally tá a ṣe ní July ní gbogbo 2021 èèyàn kan ló kú. So kí ni ìbọ̀lẹ̀tì statistics pé gbogbo rally tá à ń ṣe èèyàn kú. Ṣé wàá mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Buhari in 8 years mo lè fẹ́ kẹ́ mú pen and paper charity man ṣe program tẹ́ ẹ̀ bá ní pen and paper is a waste of time. Gbogbo platform èmi náà láàárọ̀ mo ti jí láti mo jí nìkan bíi 5 time tí mo jí yẹn mo post the time here I think it was 6:09 but I woke up before
for a very long time mo wà lórí TikTok live mo ń wo oríṣiríṣi táwọn èèyàn ń ṣe woman kan ọ̀rọ̀ àlùfànṣá ló ń sọ but àwọn èèyàn wà satisfied ó ń sọ̀rọ̀ èmi ò fẹ́ ọ̀rọ̀ yẹn ń ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ lẹ́nu yé yín ọ̀rọ̀ ọkùnrin àtọbìnrin àwọn èèyàn dẹ̀ wà níbẹ̀ tó ń wà happy tó ń enjoy ẹ̀ bọ̀bọ̀ kọ́tẹ̀ I'm sure apáyọ̀ kankan náà máa wo program yẹn láàárọ̀ yìí ni mo sọ bọ̀bọ̀ yẹn ló máa ń fẹnu lákìíní yẹn ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ọ̀sán láwà so people have different content tó ń ṣe èmi náà wà níbẹ̀ mò ń gbọ́ nǹkan tí woman yẹn sọ bọ̀bọ̀ yẹn ní Port Harcourt ló ń wà ó ní wọ́n máa ń sanwó fóun dẹ̀ mo tún lọ sí different platform náà tí mò ń gbọ́ nǹkan tí wọ́n ń ṣe níbẹ̀ well the number to call is you have to write it down +44 74 04405917 that's the studio number so the word that many people die mo fẹ́ ká máa lò ọ̀rọ̀ yẹn wrong gan ìrọ̀lẹ́ ń pa pé so many people died well I've just called the number out in Kichuku so I don't know whether you didn't pick the number I just call it out now so the word that many people die is a lie thank you so much Mr. Terry Sherry yes people die we've lost 1 2 3 people but gbogbo àwọn tó kú nínú rally tí bá sọ pé wọ́n tó 10 ní believe it tí bá sọ pé gbogbo rally tá ṣe àwọn èèyàn ti kú tó jọmọ Yorùbá nínú pa ń ṣe Yorùbá nation but kò ń ṣe Yorùbá nation ló pa wọ́n ẹlòmíì kú for the negligence of Nigeria as well whether through healthcare ṣé mọ̀ pé lẹ́tà bàbá kí tó yé ìdáná ẹjẹ́ ń sáré mú lẹ́tà jáde fún yín mo kò wà tó sí o ǹjẹ́ mo ní print mi báyìí ẹ bá ń tan printer yọ ẹ̀yàn mọ́ mi o tí bá ti rí yẹn ṣé mọ̀ pé mo ń bọ̀ lẹ́tà bàbá kí tó yé ìyẹn ló wá so for the fact that people come out and say rally tá à ń ṣe yẹn àwọn ọmọ Yorùbá ẹ ti pa àwọn ọmọ Yorùbá irọ́ ló ń pa àwọn kì í ṣe payanpayan màá print mi jáde nísìn ẹ jẹ́ n tan printer mi we lost 28,000 Yoruba people in 8 years mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá in 8 years of the government the number is plus which is the UK code 44 tá bá ń pe nọ́mbà yìí náà ẹ bá wa fi sórí comment section ẹ má jókòó síbẹ̀ kẹ́ má gbogbo yín náà ní staff now tá bá ti ń fi nọ́mbà síta ẹ bá wa fi ẹ̀yin náà ẹ bá wa máa type èmi ò lè tún máa fọwọ́ ṣe nǹkan mi ẹ̀mú rẹ̀ báwọn staff mi wà on the background +44 that's the UK code 74 04 40 5917 +44 74 04 40 5917 so that word is wrong Mr. Terry and I'm being honest throughout the Yoruba nation we've lost I've turned off the hotspot I mean the Wi-Fi not hotspot it was actually switched off throughout mo kàn ní kí ni pé ṣé gan ni pé mo ti rí message yẹn thanks so much my brother one love man mo love you gan ṣé gan ni thank you so much so throughout this campaign of Yoruba nation mo mọ gbogbo àwọn èèyàn tó ti kú nínú Yoruba nation nígbà kan wọ́n mú bọ̀bọ̀ kan sí Abẹ́òkúta nígbà tá a lọ ṣe rally náà ni o all of a sudden àwọn èèyàn kọ́ bẹ̀rẹ̀ sọ pé àárí bọ̀bọ̀ yẹn mọ́ wọ́n wá fi sínú prison kan l'Abẹ́òkúta wọ́n jẹ́ kó gba phone number wọ́n jẹ́ kó pè jáde again part of the country ó wá wà níbẹ̀ títí ó rà ń pa wá fẹ́ release àwọn kan ní prison ó wá ní kó bá àwọn sọ fún àwọn èèyàn níta pé wọ́n ti mú òun wà nínú prison tẹ́ bá rántí pé àwa gbé rally lọ bá wọn nínú prison yẹn mo rántí orúkọ prison náà l'Abẹ́òkúta wàhálà yẹn pọ̀ gan wọ́n ṣàdán máa fi bọ̀bọ́ yẹn sílẹ̀ pé ká má wọrí káwọn èèyàn máa lọ wọ́n máa fi sílẹ̀ àwọn kan wá fẹ́ lọ fún ní aṣọ níjọ́ tán náà máa fi sílẹ̀ trailer gbá mọ́tò wọn I think we lost 2 people straight away ẹ lè blame yẹn sí Yoruba nation you blame that to Nigeria so Nigeria has killed Moki Ayomi Kundamiju ẹ ṣé gan ni Mr. Adekunle Rahman ṣe get number in that yeah +44 04405917 yeah let me pin that Moki so I'm taking Q&A there's no topic it's just question and answer so every minute question madani lo so ẹ má ẹ ká máa lo
àwọn Yorùbá pààyàn torí pé wọ́n ń ṣe rally is a lie. Nàìjíríà ẹ̀jẹ̀ lọ tán printer mi because mo fẹ́ mọ̀ bí tí mo fi lẹ́tà bàbá kí tó yẹn sí ẹ̀jẹ̀ print mi jáde. So the word pé Yorùbá pààyàn yẹn is a lie. I don't believe that it's just a lie. Wọ́n kàn fi máa bá orúkọ Yorùbá tó tẹ̀ wá on ẹni wọ́n kọ̀ wà ní ó wà ní sleep mode ni ó wà on. So kò sí nǹkan kan tó ń jẹ́ pé Yorùbá rally ó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn is a lie, is a complete lie. During Buhari we lost 28,000 Yoruba people. I think we have a first call. Let's go straight to the caller. Hello caller, very brief and go straight to the question or comment and let's move forward. Go ahead, Mr. Adams. You're a regular. Yeah. Question méjì mo bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bí. I'm going sir. Àkọ́kọ́ ni pé ṣé kò sí òfin tí ó lè mú àwọn tó wà ní diaspora tí wọ́n ń da gbogbo àwọn tó wà ní láàmú? I'll answer you straight away. Kò sófin kankan tó lè mú anybody. That's the answer to that. Kò sófin kankan tó lè mú anybody. We are living in a new world era. So òfin tó lè mú anybody ni òun ni pé tí ẹni yẹn tó bá commit offence but pé yàn kan ó ń da Yorùbá nation rú ó ń ṣe kíní kò sófin kankan tó lè mú níta. Not even in Nigeria anyway. So that answers the question. Mo ń gbọ́ kí ni question kejì. Okay. Lẹ́ẹ̀kejì ni pé ṣé bàbá Akíntóyè ò lè pe àwọn tó jẹ́ gọ́vnà like àwọn gọ́vnà àti àwọn sẹ́nitọ̀ tó wà ní South West nìkan ká mọ ẹni yóò ṣẹ̀ṣẹ̀ sí Yorùbá nation ká mọ ẹni tó ń takò wá gẹ́gẹ́ nìkan ká lè mọ ìgbésẹ̀ ká máa ṣe. Okay, they're not going to tell you that. Even tí Baba Akintoye bá ń communicate pẹ̀lú àwọn governors or àwọn politicians, I was privileged to meet Pa Adebanjo. Mo mọ̀ tó sọ nípa àwọn governors, gbogbo governor pátápátá, mo mọ̀ bí tí gbogbo wọn wà. I know where they are based on in tí wọ́n sọ fún àwa nígbà tí mo lọ rí wọn. But it's not for public consumption. Mo mọ̀ tí bàbá Payo Adebanjo sọ lórí àwọn governor wa. So n tó bá lè mú bàbá Payo Adebanjo sọ yẹn fẹ́mi àti CSR definitely bàbá wa Professor Oracle wọ́n mọ̀ bí táwọn governors wa kọ̀ọ̀kan wà but they cannot come out and say ẹ̀yin ọmọ Yorùbá Dàpọ̀ Abíọ́dún ò ṣe Yorùbá nation no Dàpọ̀ Abíọ́dún gbogbo àmà máa face Ṣèyí Mákindé ò ṣe Yorùbá nation no ọ̀hún la máa face. So as far as I'm concerned gbogbo wọn ṣe Yorùbá nation and that's all I can say. So kò likely pé ẹ máa gbọ́dọ̀ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu bàbá Akíntóyè pé ìdíbà láwọn governors wà àwa aráàlú la gbọ́dọ̀ máa encourage wọn pé Yorùbá nation la fẹ́ ẹ jẹ́ kájọ fọwọ́ sí kájọ ṣe kò ń ṣe èyí tí wọ́n sọ pé ẹ̀yin kan lọ ṣe politics and I believe I should open this email because somebody sent me an email ó dà ń pẹ́ ní ẹgbọ́ program tí mo ṣe lánàá bí ara wọn ti Dúpọ̀ Onítìrí ni so màá sọ tí wọ́n send sí mi nínú email yẹn nísìn pé ṣèbí Dúpẹ́ ti declare Yorùbá nation kí lè mi àti Ìgbòho àti bàbá Akíntóyè wá ń waste time fún like I say kò sí nǹkan kan tó ń pè ní declaration is a lie is a complete mirage tẹ́ bá mọ̀ tó ń pè ní mirage is tó bá lọ sí desert a máa dàbí pé òun rí omi níwájú ẹ but kò sómi bẹ́ẹ̀. So àwọn tí wọ́n náà thank you so much Mr. Terry both governors are still on the same job yeah as far as we are concerned they are not in support of Yorùbá nation because àwọn fúnra wọn ò tí ì jáde láti wá sọ fúnra wa pé àwọn fẹ́ Yorùbá nation because they are still working with the agenda of Nigeria so that's as far as we can say. So our governors our politicians our representatives they are not in support tó bá wà in support of Yorùbá nation the step kò ń ṣe pé wọ́n ní kẹlọ́ máa ṣọdún ìṣẹ̀ṣe gbogbo yẹn wọ́n fi ń kàjọ wa ni ìtọ́ ní láti ṣe ni pé wọ́n ní láti mú bill ẹ̀rọ ti program tí mo ṣe lánàá ẹ̀rọ ti pé MP yẹn mú bíìlì lọ sí house pé bíìlì yìí ó breaking new Nigerian general fall down and died àti gbọ́n yẹn látàárọ̀ ó lè ti ní illness tẹ́lẹ̀ wọ́n níyàn kan general kan kú bí tó ti ń ṣe exercise àwọn èèyàn kú lójoojúmọ́ labroad ó lè ti ní illness tí kò tọ́jú or whatever àsìkò ẹ̀ tó nìyẹn kọ́lọ́n foríjì kọ́lọ́n fọ́run kẹ́ òun ti ṣe tiẹ̀ nìyẹn. So in the nutshell pé wọ́n ti declare Yorùbá nation ní ẹni yẹn ló fi send message sí mi lánàá mo máa try láti ṣí email yẹn mo fi lọ wá email yẹn jáde but
mo reply ẹni yẹn but máa ka email yẹn síta. So these are still people that believe that Yorùbá nation ti wà declare. So nígbà tí Yorùbá nation ti wà declare kí làwọn wá ń ṣe wàhálà fún tá a fi support ẹni tó ti declare Yorùbá nation, and I'm asking everybody, do you think that Yorùbá nation has been declared? ẹ̀yin tẹ́ wà lórí comment section kó má yẹ pé mi ni mò ń sọ tèmi. Ṣé wọ́n ti declare Yorùbá nation, yes or no? Yes, wọ́n ti declare. No, àìtí declare. Okay, Mr. Sambi lórí TikTok sọ pé no. Dizzy123 sọ pé not yet. Ta ló tún wà níbẹ̀? Mr. Frank sọ pé no. Gbogbo ẹni tẹ́ bá ń gbọ́ program gbọ́dọ̀ answer because ìyẹn la máa fi mọ̀ bóyá tòótọ́ lẹ́yìn náà sọ pé wọ́n ti declare àbí àìtí declare. Bàbá Kúnlé Ṣítà sọ pé no. Ta ló wà níbẹ̀? Mr. Bámidélé sọ pé no. Mr. Ọlá sọ pé not yet. Plan B sọ pé a big no. Gani Olóyè sọ pé no. Prince Ademola sọ pé that is a lie. DG75 sọ pé that is Amala declaration. Adesina Bishop sọ pé Yorùbá nation is not yet declared. So that is about it. So ìyá mi Ọmọ́wùmí àwọn kan sọ pé no. Kò mí pé tí ìjìnlẹ̀ ń sọ lórí pé àwọn ti declare. Mirage ni òun náà mọ̀ pé àwọn ò ti declare anything. But ṣé mo fẹ́ máa bá argue nígbà tá a fi bára wa jẹ̀ṣẹ́? At least èmi tẹ̀sí lè lọ Turkey, èmi mọ̀ bí ẹ̀jìlẹ̀ lè wá London because mo mọ̀ pé wọn tó wà ní Turkey most of them don't have wọn ní ìwé tó lè fi travel lọ sí wà ní Turkey. Turkey kan máa ń fún wọn ní small paper bíi Dubai náà ni láti lè gbé níbẹ̀. Èmi dẹ̀ gbé ní UK for 25 years. So bíyà Turkey tí jìlẹ̀ ń gbé bíyà perspective ti Turkey ló fi operate Yorùbá nation pé àwọn ti declare. Òun náà mọ̀ pé ibi tó ń wá yẹn you know is more or less like an illegal immigrant. Wọ́n kàn fún ní bíyà 6 months, ìgbà míì wọ́n máa fún wọn ní minimum of 2 years. Ìgbà míì gan wọn fẹ́ lómi ní work permit ní Turkey. Ìlú ìgan sẹ̀ wọ́n fún yàn work permit 15 years ló tẹ̀kì mi kí tó gbàwé mi nílùú yìí. 15 years that means pé wọ́n ti gba 15 years nínú ayé mi àwọn UK. So irú ìtíjì lẹ́ ń sọ pé òun ti gba country side ìbò ló gbà sí àdúgbò wo ṣé nínú Turkey bẹ́ẹ̀ ni? Okay, ṣé Turkey recognize pé ìjìnlẹ̀ gan fúnra rẹ̀ ó ti wà nínú Yorùbá nation? Ẹ béèrè lọ́wọ́ ìjìnlẹ̀ pé ṣé Turkey gangan tó wà yẹn ṣé wọ́n recognize pé ó ti gba Yorùbá nation? Tó bá ti gba Yorùbá nation kò jẹ́ kó lo Nàìjíríà mọ́ ní Turkey kó wá máa fi Yorùbá nation country yẹn kó máa fi negotiate kó máa fi ṣe negotiation pẹ̀lú Turkey. So it's a lie. So ẹ má yẹ ká okay ó dà pé arákùnrin fi sọ̀rọ̀ lórí TikTok ni. So ẹni tó bá fẹ́ pé the line is open. Q&A là ń ṣe lénìí so question dẹ̀ lè gbé wa lọ sí anywhere. Àfáà sọ pé òmìnira lórí irọ́ wọn náà ti gba òmìnira fún wa lápá abolọ́gbà sí. Grandma Felicia mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí mà ẹ káàbọ̀ sórí ètò. So gbogbo pé wọ́n ti gba country yẹn is a mirage, irọ́ ni, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. mo wà lórí program mo ṣe fẹ́ pè mí live direct lórí program àbẹ́kọ̀ fi bá mi sọ̀rọ̀ separate. Okay. Alright. O máa ń difficult tàbá wà lórí program ó yẹ gbóhùn sókè kan máa láti dìde if not wọ́n lè pick nǹkan tí mò ń gbọ́ tí ẹ yẹ bá mi sọ̀rọ̀ mo ti wà mo ti dìde mo fẹ́ rà dẹ́gbẹ̀. Okay. Gbogbo àwọn mufti yẹn olórí burúkú ni wọ́n fi gbogbo àwọn mufti yẹn sílẹ̀ èmi ò fẹ́ dá sí gbogbo àwọn ọ̀rọ̀ yàwọn tó ń bá wọn jà tí ń bá wọn jẹ má wọrí ìyá mi ẹ má kémi tún máa lọ sọ́nà gbogbo ọ̀dọ̀ àwọn tó bá yá àtẹ̀sìn gbogbo ẹ̀ ó máa níyànjú ìdápá àti ní system tó wọ́ọ̀kì ni. Tọ́ba pa ọmọ Yorùbá náà máa pa wọ́n bó ṣe máa rí nìyẹn máa wọ́n rí ìyá mi ẹ fọkàn balẹ̀ mo ti rí fídíò yẹn ṣe gan ni gbogbo àwọn ọ̀rọ̀ mufti yẹn èmi ò fẹ́ dá sí i torí kó má dà pé Kóìkì ó ń jàjà ẹ̀sìn ẹ̀jẹ̀ ẹ̀sìn kọ́dẹ́ lè gbé dání. So under who collect country bàbá mi alábàárù ń béèrè pé lábẹ́ ta ló gba country lábẹ́ Dúpẹ́ Onítìrí ló ti gba country. Bàbá mi Peter sọ pé they are comedian. Mo kí yàwá Dorcas ẹ bèrè question náà bèrè question àbí kẹ́ pè wọlé question and answer là ń ṣe lásán yìí. Dagboru declaration was a complete lie. Even gan Jimmy Boy kátẹ̀sọ́ pé ó ní ìwé l'Amẹ́ríkà ṣó lè sọ pé declaration yẹn nísìn ó máa fi fax ó máa fi ṣe policy pẹ̀lú American government? I don't know, it's a lie. So kò sí nǹkan kan tó ń jẹ́ declaration ìyẹn kan ní where have I been ẹ̀yin ní kí n bèrè lọ́wọ́ ẹ̀ èmi wà níbẹ̀ lánàá níbo lẹ́yìn wà bàbá wa Murphy King J ẹ̀yin ní kémi béèrè lọ́wọ́ pé níbo lẹ́yìn wà where have you been
èmi náà sọ pé mi wà ní bíbá ibo lẹ́yìn wà ní kémi béèrè bí ẹ ti ń pawó ẹ ti bízì bí ẹ ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀ ẹ ṣe mọ́ ẹ ti bínú pé gbogbo ẹ ti dàrú àti gbowó àti parọ́ fún yín because that's what Dúpẹ́ Onítìrí said ó ní àti parọ́ fún àwọn ọmọ Yorùbá ó ní wọ́n gbowó bàbá dúdú kìíní kan dúdú debunker àṣé Professor Adéníran mo tún pọ́nlé nìyẹn o bàbá yìí ló lọ ń gbé information fún Dúpẹ́ Onítìrí so there's nothing like declaration mo fẹ́ mú message yẹn dẹ̀ wà lórí mo ń bọ̀ kílódé tí mo lè ṣí email mi lórí bíbá email ìbò lọ send ẹ̀ sí náà orí bíbá náà lọ send ẹ̀ sí àná lẹ́ni yẹn send email yẹn sí mi so mo fẹ́ ka email yẹn so àwọn kan gbọ́ program mi tó sì jẹ́ grandma sọ pé irọ́ ń jẹ́ irọ́ lórí irọ́ ni ṣàgbàlagbà tí mo máa parọ́ ni grandma ló ń sọ pé nígbà tí grandma bá sọ pé àìtí gba country ṣe wá expect irú èmi ọmọ wọn kí n wá jáde kí n sọ pé mọ́mì mi grandma Felicia o àti declare country wa ní November 20 last year kò make sense now. Wọ́n ní what is wrong in collecting money to propagate your goal wọ́n ní mò ń gbowó wọ́n ní àti gbowó irọ́ là ń pa fọ́mọ Yorùbá so but tí bá gbé message ẹ̀ jáde lẹ́ máa ní understanding ẹ̀ ó dáa pé ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ máa bí ẹ̀mí ní 1 minute kí n fi forward message yẹn síra mi sí another email ẹ fún mi ní 1 minute mo ń padà bọ̀ so nígbà tí mo rí message yẹn ní àná àbẹ́ àárọ̀ mo rí ẹ̀gbọ́n yẹn send okay orí Koiki lọ send ẹ̀ sí so mo ní dárúkọ ẹni yẹn just to protect that person include ẹ jẹ́ sáré forward ẹ̀ sínú musakalam@gmail.com màá wá ka message yẹn fún yín so that ẹ lè rí i pé a sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó believe Mr. Waleni until we hear from the foundation of the Yoruba nation so ẹ má bínú ẹ̀ tàwa lórí TikTok mo ti padà dé mo kí ìyàwó kò ń ṣe Dúpẹ́ Onítìrí o ìyàwó Dúpẹ́ Adéjọbí Abel wọ́n ní there is nothing like Yoruba nation bí wọ́n ti declare yẹn rọ́ ni so gbogbo ẹni tó bá ń sọ pé Dúpẹ́ Onítìrí ti declare Yoruba nation is a complete lie mo rí pé bishop fẹ́ pé bishop kẹ́ tó pé ẹ jẹ́ sáré ka mẹ́sẹ̀gì tí arákùnrin yẹn tó send sí mi lánàá so ẹ jẹ́ kí lọ mú wá lórí email mi I like feedback then dáàdi wa kan náà fún mi ní advice kan though ìyẹn maybe I won't put it out to the public yet but I'll see if it's something visible okay MC Murphy sọ pé I don't understand ẹ̀yin lẹ́ ń béèrè question pé where have you been èmi náà wá ń béèrè pé ń bolẹ̀ yín náà wà ẹ̀yin lẹ́ ń bí mi pé where have I been ẹni tó bá béèrè pé where have you been láwọn ó ti tó mẹ́ta tẹ́tí rí mi nìyẹn bóyá ẹ rí mi lánàá ni bí ẹ rí mi níjẹta bí ó ti tó 6 months tẹ́tí rí mi àbí kí ni ó mean where have you been òyìnbó yìí máa lágbára o níbo lẹ wà ẹni where have you been èmi wà ní bíbá ojoojúmọ́ ni mo ń ṣe program but for 5 days ní last week mo wà off èmi náà ní family èmi náà spend the quality time so bí àyàn lè ṣe sọ pé Koiki ààrẹ ní gbogbo last week na ìwọ tó máa ń jáde tó máa ń ta tó ń parọ́ fún wa ẹlòmíì máa ní rọ́lá ń pa now ẹ jẹ́ kí n ka message tẹ́ni yẹn send wa wọ́n ní I Mr. Koiki MOA ìyẹn ìyàmó tó ṣe máa ń pè wọ́n ní ó seal SELAE ó ti seal the declaration MOA seal the declaration because you ìyẹn ẹ̀mí Ọláyọmí Koiki Dr. T. Sunday Adéyẹmọ Ìgbòho Professor Adébánjí Akíntóyè waited for Tinubu there are 1 million people countries pé ìlú kan wà tó jẹ́ 1 million kò sẹ́ni tó kódà yìí tó 1 million kan wà ìyẹn lọ bẹ́ẹ̀ wọ́n wá béèrè pé why wait for the United Nations or Tinubu wọ́n ní kí ló dé tá à ń dúró de United Nations ṣé mo jáde rí ó yẹ ẹ béèrè question ẹ má máa bí mi pé oh can you bring me up okay ẹ send the request ẹ máa send the request okay invite okay mo ti invite yín and we don't use the derogatory ẹni tó bá wọlé à ń sọ̀rọ̀ àlùfànṣá ní bíbá èmi náà láti bú yín but ẹ má sọ àlùfànṣá tó bá sọ àlùfànṣá màá bú ẹ padà mo fi wà very very moderate lẹ́nu ẹni sùúrù ẹ mute ara yín mo fi ka message délẹ̀ tán ẹni yẹn wá ní ó ní you waited for United Nations ó ní why wait for United Nations or Tinubu I've never come out kí n sọ fún yín pé United Nations máa fún wa ní country I've never come out to say that I have never come out to say Tinubu là ń dúró dè ìyẹn di méjì wọ́n wá ní
go beg pé kí n lọ bẹ èmi bàbá Akíntóyè àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kọ̀sọ́ ọmọ káwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni kò ṣe káwọn tó kù náà because at least kọ́ ti lè kó èmi náà mọ́ wọn so wọ́n ní kéèmí bàbá Akíntóyè àti Ìgbòho ká lọ bẹ Modúpẹ́ Onítìrí and let all Yoruba know that wọ́n wá ní get out of this rut for next generation's sake why wait for that why wait for white man pé kí là ń dúró de àwọn òyìnbó aláwọ̀ funfun it is time from your brother and another mother mo bẹ́ẹ̀ ni ẹja i'm sure pé máa gbọ́ program yìí ìrọ̀lẹ́ ń pa Dúpẹ́ Onítìrí ò gba country kankan for anybody is a lie MC Murphy ẹgbọ́n sókè tẹ́ bá dẹ̀ ti ń sọ̀rọ̀ tán mo fẹ́ ká pẹ́ lórí ẹ̀ torí mo fẹ́ gbẹ́ lọ́mí wọlé so ká lè bọ́lẹ̀ ẹgbọ́n sókè sà. Hello, my brother. Go ahead, I'm going, sir. Yeah, God bless you. Same to you, sir. Mo ti ń tẹ̀lé ẹ tipẹ́. Ẹ ṣé gan ni, Daddy. And the voice you are hearing is the same MC Murphy for years on radio. Àgbà yẹn akalẹ̀ bàbá. Ẹ̀yin àgbà journalist nìyẹn. Irú àwọn ọmọ kéékèèké báyìí. Àwọn afẹ́fi sọ́jà bìí dábẹ́ máa gbé sẹ́gbẹ̀ẹ́ rọ́lẹ̀ pa. Ẹ̀yin gangan ni àgbàlagbà gbòógì journalist. Ẹ bá sọ̀rọ̀ kí gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé ẹgbẹ́ òsà. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi. Gbogbo platform mi ló ti ń gbọ́ yín báyìí sá MC Murphy. Yeah, it's been a long time tá a ti ríra tí there was a time I sent you a letter that I needed to speak with you but I need láti sọ̀rọ̀. Your motive you are like me or ẹni tó bá jọ ẹnìkan lọ la máa ní ìwà tó ń wúlò wà lára ẹ̀. Okay. And àwa méjèèjì but táwọn fọgbọ́n ṣe nítorí pé Yorùbá wọn wà straight forward. Okay. You understand? Àgbọ̀yé sà. Àfọgbọ́n ṣe. Èmo wá ibi tí mo fi sọ pé where have you been ní pé nígbà tó rọ̀ yí pé wọ́n gba I could remember yí pé nígbà tí wàhálà ṣẹlẹ̀ tí bàbá wa Tinubu let me tell you one on one what bàbá wa Tinubu told me nígbà òun lòun máa create Yorùbá nation. Kábíyèsí Elédùmarè kábíyèsí ẹ̀. Anybody ò gbọ́. Kábíyèsí Elédùmarè. Because nígbà tí bàbá lọ sí ọ̀dọ̀ Tinubu mo sọ pé ìje tẹ́ ń gbé yìí ń sìn yìí ṣé wọn ò ní pa yín lórí ẹ̀ ó ní I will be fast enough. I will be fast enough. Ó ní nǹkan tí mo tún lé ti pẹ́ wọ́n wá ló fẹ́ ṣe Yorùbá nation. Èmi ni mo lè create Yorùbá nation. Tó bá ti gbàgbára fún mi tán. So nítorí ẹ̀ mo ṣe máa ń sọ pé bóyá kí gbogbo wa ní sùúrù fún Bọ́lá Ahmed Tinubu. Okay. Bóyá ó máa jẹ́ ọmọ ọkọ. Àbó máa jẹ́ máa lè. Ọmọ àlè. But MC Murphy ẹ má ní mo dárò dórí lẹ́nu bàbá mo ń gbádùn ọ̀rọ̀ yẹn lọ but does that mean pé ká má wà bàbá ṣẹlẹ̀ tó ta bá dá dúró àwọn kan ní ẹgbọ́n mẹ́sẹ̀ tí mo kà tán nísinsà wọ́n ní à ń dúró de Tinubu tẹ́lẹ̀ náà ni kódà wọ́n ní bàbá Akíntóyè ló fẹ́ jẹ́ kí Tinubu débẹ̀ ìyẹn ni bàbá yàn ṣe fẹ́ ká gba Yorùbá nation ẹ máa sọ tí yín lọ mú kọ sọ pé ṣé torí pé Tinubu ní that ambition tẹ́yìn ti gbọ́ ẹ mọ̀ pé mi ò gbọ́ lè rí báyìí ẹlẹ́kan sọ fún wa ó dẹ̀ kù sí yín láàrin Elédùmarè àti Tinubu bẹ́ẹ̀ bá parọ́ náà nobody knows but does that mean that we should stop the campaign even if Tinubu has this ambition. No. Okay ẹ máa sọ̀rọ̀ lọ ní tí mo fi gbọ́ nìyẹn. Ṣé rí ọ̀lẹ làwa Yorùbá. Ìṣe ló yẹ ká kí Kóìkì ipò kú bọ́lọ́run ṣe dá ẹ. ẹ má ẹ̀kọ́ kí mi nísìnyí ẹ̀kọ́ fi mí sílẹ̀ bí Ọlọ́run ṣe dá mi bàbá wàláì adábí pé ń pọ́n mi lé níwájú gbogbo èèyàn ni ẹ jẹ́ kó fi mí sílẹ̀ báyìí. mi ò pọ́n lé. Déjì ara ẹ àtomi ara ẹ ṣe rí nìyẹn. Okay. Nobody can change you. You are not emulating anybody. Wà wò kọ́ ṣe anybody. Bọ́lọ́hún ṣe dá ẹ. Kábíyèsí Elédùmarè. Bọ́lọ́hún ṣe dá ẹ ni. Bọ́lọ́hún ṣe dá MC Murphy ni. Now let me tell you the reason thing. Wọ́n ní NBC banned MC Murphy lórí rédíò. Nítorí òtítọ́ ni. The Nigerian NBC does not want. Nigerian Broadcasting Corporation ẹ̀ ń sọ yẹn o.
yes wọn ò fẹ́ kó sòótọ́. Mo gbọ́ bẹ́ẹ̀ bọ̀ ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Okay. Olórí Yorùbá nation kò yẹ kí Yorùbá tètè mì sẹ́yìn. Okay. Kò yẹ ká mì sẹ́yìn. The agitation should continue. Ọmọ máa kú ọmọ máa yè. Ṣé bí gbogbo àwọn ọmọ gbogbo Nàìjíríà tá a tọ́kọ̀ wa pọ̀ ṣé gbogbo wa bọ́ ṣe wá ṣẹrú lóyìnbó dáa báyìí? Àwọn kan ló sì wọ́ òkè ká máa manage it's just a temporary solution to a problem ni ó máa níyànjú later. Let me tell you. Mo ń gbọ́ bàbá. Gbogbo ọmọ Yorùbá láti gbọ́ mi lórí platform yìí. Wọ́n ń gbọ́ tó ń ṣe kékeré Koiki Media ni. Ṣé rí Yorùbá Hausa Igbo we are not the same. Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀? Yorùbá ló máa ń wẹ̀gbẹ́ ọ̀tún àtòsí kó tó tọ̀ síbì kan. Kó má kọ̀kọ́ yọ ọkọ yín yẹn síta pé kí ló dé? Àwọn ojú ṣòro láti bẹ̀rẹ̀ síbì kan láti tọ̀. Yorùbá ló máa ń kí à ń pa àbí tóun fẹ́ sùn òun fẹ́ kó clean. Okay. Hausa ò jí ṣòro anywhere láti sùn. Okay. Yorùbá ló máa ń wòye pé ọmọ lágbájá rèé. Máa kọ́ bá mi níbí. Hausa ò jí ṣòro. Wọ́n níran. You understand what we are saying? The time I'm talking. Mo wà pẹ̀lú bàbá mi. Kì í ṣe kan náà. Okay. Tó bá pẹ́ títí tá ò bá sọ̀rọ̀ tó bá yá ọ̀rọ̀ àsọra ẹ̀ káwọn àgbà fura. Wọ́n fura mo rí bàbá Adébánjọ bàbá yẹn sọ̀rọ̀ tó pọ̀ kò ń sọ̀rọ̀ social media ni bàbá yẹn sọ̀rọ̀ tó pọ̀ mo rí kú bàbá yeye MC Murphy mo rí kú bàbá tó ń ṣe nǹkan tó ń ṣe kejì tó ń ṣe mẹ́ta tó ń ṣe márùn èmi àti gbowó nìkan nu yàrá pẹ̀lú bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan mo turn down nígbà tí mo dé London padà torí mo gbọ́ àwọn kankan tí bàbá yẹn sọ. Ẹ rí pé ńgbà tí Gbòho ń bọ̀ lábẹ́kúta ọ̀dọ̀ mi ló yà. Nígbà tá à ń bọ̀ lálẹ́. Láńgbà tẹ́ ń bọ̀ lọ́sàn-án ṣe bí Murphy's Place ní gbogbo yà. Oh yes mo rántí níbẹ̀ lọ ti ṣe interview tí mo máa ń play lórí program wa ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ mi. ká tó máa lọ sí ká tó máa wọnú gbó lọ́lọ́run. Níbi petrol station yẹn èmi ò dábọ̀ kan mọ èèyàn mélòó lèmi máa yàn pé jẹjẹ sì lèmi ní ilẹ̀ Yorùbá. Ìbéèrè ni mo ní Murphy's Place yẹn. Now what I'm now saying is. Okay. Mo ṣe àwọn Yorùbá nation Ogun State. Bẹ́ẹ̀ni sà. Wọ́n ṣe nǹkan kan tí mo like because nígbà tí wọ́n ní àwọn Yorùbá nation ló ń gba rédíò ló lọ radio station. Bẹ́ẹ̀ni mo rántí. I was the one that gave the idea that you have to counter attack. Lẹ́sẹ̀kẹsẹ̀ bàbá kí tó ìdán jáde gbogbo wa jáde lẹ́sẹ̀kẹsẹ̀ kò ń ṣàwà o. Everybody ẹ jáde pé sẹ́rí Yorùbá ẹ má jẹ́ ká yọmọ àlè. Ẹ má jẹ́ ká yọmọ àlè. Àṣìṣe pọ̀ ní gbogbo ohun táwa kan tó jẹ́ pé ohun tá à ń wá kọ́ ni Yorùbá nation ohun tá a fẹ́ jẹ là ń wá. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé wọ́n ní ẹrú kan ní máa ń mú ní gbúgba ẹrú. Okay. Sorry. What I want us to do gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Okay. Ẹ má jẹ́ kó sú wa. Ṣé pé ká má relent bàbá? Yes. Okay. Àwọn kan tẹ̀yìn bí ẹ̀ làwọn ìṣe sọ pé àwọn ò rí kankan pé gbogbo ẹ̀ ti tutù jù kí ló dé. Gbẹ̀gẹ́dẹ́ máa gbiná ẹlẹ́yà sì máa jáwé. Àwọn Yorùbá tẹ máa ń sọ ènìyàn máa ń fẹ́ dàbí pé mi ẹ fẹ́ léyàn kúrò lórí social media àwọn Yorùbá yẹn ti tóbi jù ẹ bírèkì ẹ fà ti pẹ́ nílùú òyìnbó ìbọn ẹ ti pọ̀ jù. Ṣé bí London lèmi náà wà? Ẹ̀yin àkòmátà ẹmọ ibi tẹ́yìn ti kọ́ Yorùbá ni èmi sì manage tèmi ni gẹ́gẹ́dẹ́ máa gbiná kò sáà mọ̀ pé gbiná yẹn ìyẹn kò ń ṣe nǹkan tó da kí nǹkan gbiná kò da rárá. Gẹ́gẹ́dẹ́ máa gbiná ẹlẹ́yà máa jáwé. Ṣé it's just like gbogbo nǹkan tá à ń ṣe yìí táǹtò yìí tó bá yá ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Ó máa sọ̀rọ̀ ẹ̀ ok. ìyẹn ni ìgbà táwa Yorùbá máa ń wù síra wa ìwà àkóṣùwọ ni wọ́n ń wù sí ẹ. Bájọ tó ṣe máa ń bú mi gan máa ń ní olè kódà wọ́n ní mo ra lé wọ́n ní mo ra lẹ̀ gan mo àwọn pé ibo mo ra lẹ̀ sí wọ́n sọ fún Ìgbòho gan pé mo ti kọ́lé mọ́ lára níbi tó wà níbi Ìgbòho ní nínú múfẹ́ níṣẹ́ nínú múfẹ́. Ìwà Yorùbá nìyẹn wọ́n máa bú ẹ
ẹni tó bá ti jó lóòótọ́. Ìgbòho ló tó wá sọ fún mi Ìgbòho ló tó wá sọ fún mi pé kí n má wọrí o pé gbogbo bá ti sọ pé mo kọ́lé ẹ̀ òun mọ̀ pé mo ò nílé kankan òun wá wọ́ndà pé mo kọ sí náà ni kóun lè bá mi fi protection síbẹ̀ fi security wà níbẹ̀ kó má dà mí láàmú. Sórí ìwà Yorùbá ni ká máa bú ni ká máa tako ni. Okay. So don't expect anything good from the public until we achieve this goal. Lágbára Ọlọ́run ó dẹ̀ máa wáyé ẹ ṣe gan ni. The only way tí mo lè lò ní ayé ni pé nígbà tí Ìgbòho ń bọ̀ tán ní kò síbi tó máa yà sínú Abẹ́òkúta mo ní ẹ jẹ́ kó identify pé your motive is what I want. mo rántí pa dúró níbẹ̀ lóòótọ́ bẹ́ẹ̀ ni. Eré Yorùbá nation yìí eré ká lè mọ bóyá Yorùbá yọ̀lẹ̀ àbá yọ̀lẹ̀ ni. Okay. Ṣé orí gbogbo nǹkan tá a ṣe ń ṣe yìí? Bẹ́ẹ̀ ni sà. Ní náírà èyí bẹ̀rẹ̀ ni o. Wow, interesting. Èyí bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ì rí nǹkan kan. Interesting. Ohun tó ń jẹ́ Yorùbá ní pé kọ́lọ́hún fún wa ní Yorùbá nation yẹn. Àwọn kan wá ọ̀fẹ́ wọn ọ̀rẹ́dí àti gbọ́ Yorùbá nation torí pé ibi màdàrú ni wọ́n ti ń jẹ o. Wọ́n dẹ̀ pọ̀ kódà ibi táwọn afojú sí gangan sef a lè má mọ̀ pé wọ́n ń jẹun níbẹ̀ ṣe rántí pé brọ́dà wa kan tó parí pé wọ́n lè máa gbé tírélà wọ́jẹ́ wọ́n ń gbé tírélà jáde ṣe mọ̀ pé àìmọye Yorùbá mi mọ̀ lára àwọn tó mọ̀ tó ń gbé tírélà jáde bẹ́ẹ̀ yẹn níbi tẹ́pọ̀ ń gbà kọjá tó ní bàbá Bọ́lá Tinubu wọ́n ń gbépo jáde níbí báyìí. Now let me tell you something. Kò sí ohun tá à ń jẹ́ sí kì í tán. Àfọlá Ọlẹ́dùmarè kábíyèsí ẹ̀. Nǹkan tí mo kọ́ bẹ́ẹ̀ gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wá ń sìn yìí kọ́ lọ fi sẹ́yìn tí wọ́n ní pé kí wọ́n fi ohun tó ń jẹ́ ọ̀tẹ̀ sílẹ̀. Tẹ̀bí mo fi switch tó bá jẹ́ pé lótìítọ́ àti lódodo Yorùbá nation máa wáyé. Ohun tó yẹ kí wọ́n máa béèrè lọ́wọ́ bàbá wa Ahmed Tinubu ń sìn ni pé where is Sunday Igboho? Hey, where is Sunday Igboho? Yes, nǹkan kan ṣo tó yẹ kí gbogbo wa máa béèrè rè ṣùgbọ́n àwọn èèyàn ò ní fẹ́ sòótọ́ olóòótọ́ làwa wọ́n ti máa wá o wọn ò fẹ́ràn àwa o ẹni tó bá fẹ́ràn àwa ẹni tó bá pẹ́ sí mọ́fì tó pè mí sí pàtí tó ṣe mí kinní kan àwọn tó fẹ́ràn mi gan ni wọn wà lébù ni nítorí pé o lè gbérí kìí wá bá mi bẹ́ẹ̀ ni wọ́n. Could it be that bàbá wa Bọ́lá Tinubu ẹ ṣe pé torí bàbá wa náà ni professor náà máa ń pè èmi kàn máa ń fẹ́ fún láwọn orúkọ míì náà àwọn èèyàn lẹ́yìn tí náà kó kìí ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú bàbá rẹ̀. Could it be that he's playing one kind of game torí pé kò sí any reason ó ti wà níbẹ̀ ó ti pé 80 something days ṣé ó tún fẹ́ ṣe díẹ̀ sí ni kó tó sọ fún DSS pé kí ni Ìgbòho gan ṣe gan sef túlẹ̀ ọmọ wa ni. The question I want everybody to go to social media and be asking Tinubu is there's no force kò ariwo tó lórí ẹ̀. Okay. Kí gbogbo ẹni tó ń sọ ń pa Yorùbá nation face Tinubu now ẹ release Sunday maja ẹ fi ilẹ̀. Ẹni tó bá ṣẹ́tírì ẹni tó súnmọ́ Sunday Igboho kọ́ ló láìkẹ́ but Sunday Igboho mọ̀ pé mo fi láìkẹ́ òun tọkàntọkàn. Kóìkì láìkì Sunday maja tọkàntọkàn. Kí ló dé tí gbogbo Yorùbá pátápátá ò ṣe bẹ̀rẹ̀ sí jáde èyí tó fi ń ṣe bó ṣe wù wọ́n lórí TikTok yẹn tó jẹ́ ọ̀rọ̀ òkú ní. nígbà ọ̀rọ̀ yẹn nígbà èmi ò tẹ̀lé sọ́bẹ̀rẹ̀ ṣe sọ yẹn nígbà tí mo wo program wọn yẹn láàárọ̀ ìmú lórí TikTok náà kọ́ máa ń nǹkan bẹ́ẹ̀ ń lọ lórí TikTok gan. I have a show on TikTok. Mo ní show fresh MC mo fi kí n jí. Okay. Òun ni mo máa ń ṣe show dáadáa bọ́ mo kàn máa ń jẹ́. Now what I want to say is this gbogbo ẹni tó bá ní Yorùbá nation àtàkéwì o àtolórí o àti kinní kan tẹ́ ẹ̀ bá kí ń ṣe kà ẹ bọ́ sórí social media ìbò ní Sunday Igboho wà wọn ayé láti filẹ̀. Okay. Tó nítorí pé ṣebí Yorùbá ló wà bẹ́ẹ̀. Ìyẹn náà ló ń yà wá lẹ́nu pé kí ló wá dé kí ló láti lẹ kí ló wá láti pẹ́ tó tó ìkẹ́ pé kí bàbá máa bá tiẹ̀ lọ. Ọ̀rọ̀ Haúsá kì í pẹ́ ọ̀rọ̀ Yíbò kì í pẹ́ kí ló ṣe Yorùbá ló wà ń bẹ̀.
bóyá àwa mọ̀ o bóyá bàbá wa Tinubu ń ṣe nǹkan lọ́wọ́. Well, ẹ tètè ṣe o. ó dà kọ́ tètè Ẹ ṣe dá wa lóhùn. ẹ ṣe gan ni bàbá wa thank you so much. I am so glad to speak. Same here as well. Mo ṣe rántí nísìnyí pé yes nígbà tá à ń lọ yẹn a dúró níbẹ̀ yẹn ibẹ̀ ni bàbá ti grant interview tí gbogbo yẹn máa ń wò yẹn building ni bàbá MC Murphy láti grant interview yẹn mo rántí. Sunday máa dúró sábẹ́kúta mo ní let him dey coming straight to Murphy's place. Wow. That shows if I am not carrying placard tí mi ò gbẹ tí mi ò wọṣọ mo identify ara mi pẹ̀lú pé ẹ̀ mo wà bẹ́ẹ̀. ẹ ṣe gan ni. Òun ló ń pè ní Yorùbá máa ń sọ wípé àbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìndì. I pass a message to bàbá wa Bọ́lá Ahmed Tinubu. What you said don't forget. Hey. Kọ́ máa gbàgbé. Ẹ má gbàgbé o. Hey. Bàbá wa Ahmed Bọ́lá Tinubu ẹ má gbàgbé o. Hey. Bàbá wa Ahmed Bọ́lá Tinubu ẹ má gbàgbé nǹkan tẹ́ ẹ sọ o. Hey, kábíyèsí ẹ o. Bàbá wa Ahmed Bọ́lá Tinubu mo fẹ́ràn yín o. Mi ò bú yín o. Hey. Mi ò bú yín o torí mo níbi mo dérò. Ẹ má gbàgbé ohun tí ẹ sọ ní bọ́dílọ́ọ̀nù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé. Ẹ ń mí kanlẹ̀ ẹ ń ṣe. Ẹ má gbàgbé o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹ má gbàgbé o. Okay. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹ má gbàgbé ọ̀rọ̀ tẹ́ sọ o. Ẹ má gbàgbé o. Because mo mọ̀ pé Nàìjíríà kọ́ tó gbé presidency yẹn lọ́wọ́ wọ́n á ti gbé condition oríṣiríṣi o. Condition oríṣiríṣi máa fi ṣe àwọn ọmọ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn máa ń pín níra ìyọ̀kan ní MC our daddy àwọn èèyàn mọ̀ yín dáadáa nìyẹn àbáyọ àbá àgbàlagbà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn lèmi ṣe ń gbàdúrà pé kọ́lọ̀ fún lẹ́mìí gúngùn torí pé ẹ mọ̀ àlàáfíà ló kọ́kọ́ important àwọn málà nísìn àwọn máa gbàdúrà pé kó sì kìkì ṣe tí màá tẹ̀ take over díje tí màá bá dẹ̀ lọ take over fúnjọ́ mélòó kan báyìí ká má tó lọ máa wà ní baba no problem. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹ má gbàgbé o ẹ má gbàgbé o tẹ́ sọ o lágbára Ọlọ́run irun aràn yín létí o. Ọ̀bàrà ni kò sí ewé akóni níyè kò ní kóyè yín lọ o. Àṣẹ o ẹ sọ àṣẹ. Bàbá wa kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ tí mò ń sọ ni o. Ẹ ní parọ́ ẹ má gbàgbé o. Ẹ ní parọ́ ẹ ní parọ́. Ọlọ́run á bá yín ṣe á ràn yín létí á ràn yín lọ́wọ́ o. Àṣẹ o. So thank you my brother. Ẹ̀gbọ́n mi kò ní bàjẹ́ fún yín. Okay. Àwọn àdúgbò ńláńlá dárúkọ yẹn Tainsmith ó dà bí kẹ mú nọ́mbà mi létà tí bá máa pe nọ́mbà yẹn síta ẹ mú nọ́mbà yẹn kẹ pè mí lẹ́yìn ètò kẹ pè mí lẹ́yìn ètò ẹ ṣé gan ni thank you so much ẹ ṣé gan ni bàbá àgbàlagbà ló sọ̀rọ̀ tán yìí àṣàwọn èèyàn ńláńlá máa ń gbọ́ program èmi rò fáwọn èèyàn kì í gbọ́ program yìí mo tún rí obì ní bíbà àyà mi máa ń jákẹ́ obì bíi ti báwo mo rí eke afọ́ mo rí oyè ó yẹ bá mi pè síta obì mẹ́rin lẹ fi sórí status ó yẹ gbóhùn sókè. Koyeki Media. Adeye my Biafra brother. I greet you from Russia. Russia no àwọn ti Putin dé dem Putin people don arrive. I hear say Wagner don arrive Africa. The leader of Wagner don dey Africa. And so now we want am. Hey, Biafra no wan even wait for anything. You want am. Woto. We want Wagner too. And Wagner say that they look for anybody wey wan join them. I don't know wetin go happen. I just dress like this. I no even know say Wagner don reach Africa. Woto. How Russia now? Na woto. We want Wagner dey for backyard of the zoo. You go Bola Tinubu go dey fear now. Wagner Bola Tinubu, I don't know whether he go. Do you think say Tinubu and ECOWAS go still go attack Niger with Wagner and all these things wey dey happen there? You tell us, you dey Russia because the news wey dey Russia, they no dey let am filter to UK. They don block RT. RT no dey on YouTube anymore. They no dey on the Sky. They don remove am.
So now you did Russia. Yes. Oh yeah, go ahead. I'll let you say what you want to say so that I do not disrupt what you want Yes, to say. Go they ahead. don't block. Even Facebook, not the work here. Facebook not the work here. Nothing the work here. Wow. Not only YouTube, the work here. I hear you. Twitter self, not the work like that for here. So they don't block everything. But what we believe say Russia want block both to UK and America. UK and France, all this Western world, and America. They want block the side where they take breathe because they don't want them to breathe. Okay. So instead of one go the place where they breathe like all this Africa. Why you talk so? Why you talk so? Because now you dey Russia. Me I know dey Russia. The thing where you they see, because the news where they give me here, they say Russia na bad country, they be bad people, you know, the government are bad, maybe not the people, but the government Putin a bad man, you know, in a bad man. What do you want to tell us? You there Russia, no lie you. No, Russia they good though. Russia they fight for the time I never come here, they believe like that though. But once I reach here, what I can see say Russia, mostly their president had the way where Africans they suffer. Where all this Western world, they take our resources. Okay. They fight for stomach. They develop. We go, they do slave for them. You know, they give Russia joy. You understand? Okay. Because themselves know they're in good time with Russia based on the time where before the war, the ruble was flat. The ruble But was when flat. the war starts, where Russia block him, where he claimed and they use ruble, so the ruble can't get up small. Okay. So before they put all the because they talk about that ruble some down. few days ago, and they hear say ruble they balance, they go up, they go down, and they hear you they talk. The thing they go up, they go down. But you know they like 6 years back, and you know few days like that because. In want medicine they use ruble, they buy him oil. Yeah, anybody where they interested, he go give them condition. So and they no want that side where then France they take breed, where then they take buy weapon. They challenge them. You know, so everybody they claim world power. So he want fix that side, he want block all those sides. So that's why we want them for Biafra land. Let them a group go there for backyard, they watch waiting the happen first. So, Mr. Koyeki, well done for your good job. You get one video where they trend for social media. Okay, the one where they say unknown gunmen. I know say not be Biafra. I don't tell my people. I never talk about them, but I know say that the one you want to talk about. I will let you talk first. Then I will talk about them as well. Go ahead. Okay. I want to tell our Yoruba brothers. All these things where then they bring all this propaganda. Now Nigeria government. Okay. And those things where then they do. Some of them Tinubu know they are well. Some of all these things where then they do. So make we not lie on top Tinubu, so Tinubu know they are aware. Some of all these things, you know they are aware. Well. Okay. Then you know they are aware. This is where they do this thing, but you call them government. And we would call them agent of some people who know want good relationship of Igbo and Yoruba. Men see they grow. Okay. And then they put this thing. And they suspect Udene. There's one man that they call Udene. And that's Asiri Dokubo. And the age of all these killers who sell our leader. And even even that Umba, that Senator Umba, Ifeanyi Umba. But that is Fanyoba. He self join and they hope those are them man. That one a bomb bastard. They have their own unknown gunmen. Okay. All of them have their own unknown. Even Rocha Sokrata have their own unknown gunmen. All those politicians, all of them have their own unknown gunmen. Same thing for Yoruba land now. You know, say when Amosun finish, he get 1,000 AK-47 where he return because he don't like that Abiodun. He go return the gun to the commissioner for police. 1,000 AK-47. He return them back. Okay. You see, because maybe him be one use and give some guys to become unknown government to then assassinate them. No, they don't use that because you know that time for 2019. Now they Ogun State. He not allow the other opposition way in support to be governor.
If that one no become governor because that one no be APC. But APC no support that one, they support that Abiodun. So that time, there be lot of clash they go on. But you know say him be governor for 8 years. As he won't go now, all the gun wey him buy, rather than he give the gun to the new governor to hand over, he no do that. He go hand over to the police. 1,000 AK-47. Okay. You know how many people they don't kill with those guns? Now so, because if they kill now, then go name them to some people, say na them. I come again for my question. What I want ask you, Go ahead. Question what I want ask you: do you think protest can give freedom in Africa? Do I think protest can give freedom in Africa? Protest can give us freedom, but it will lead to anarchy and it will lead to a lot of people that will die. If the it's no more protest then. Well, I mean, but you don't say one thing will lead to something. So if you the question where you ask me, we say, can protest give us a nation? And I don't answer you. But it go start small. But the problem is say a lot of people no want see a situation where Africa, especially I mean maybe Igbo, you guys don't care too much. I go use that word. But Yoruba don't like blood. We are very sensitive people. Anything where they say war, blood, fight. Nobody say they know they fight for Idumota, they kill themselves, they fight serious fight though. But this time they look at the kind of fight where we the talk say, this one where this people don't bring ask you again. Did Afonja no fight war? Well, that one they don't say in a long time. Then we don't want to see those kind of thing again. We don't want to see those kind of thing. Now, but if war come, you no go look now. You go fight. Well, that's the question. Because the war where we they run away from is already at our doorstep. Even Wole Soyinka say, Baba Wole Soyinka, he said the war that you are, I got the video here. He said the war you are running away is already on our doorstep, and the center rather cannot help us. So the center is the federal government. Let me ask you. Go ahead. Let me come again. Modakeka and Ile-Ife, that their war, no be war be that. Well, then. Definitely, like I said, something will lead to something. But our people, as it is right now, they don't want us make we be the one go push. But the thing we go push them now, they come small. I don't know, say hear the Yoruba way my brother wake up. He say, Begedema Agbina, fire go still happen. I want to ask again. Do you believe these politicians where they Nigeria can support the separation of that country? Why they were stopping in better place? I don't answer you before you even finish. They don't go support. Now we go push them. Now we go push them to listen to us. And to push them is mean that say there will be at some point confrontation between us and them, whether we like it or not. Whether it's a diplomacy confrontation, whether it is the kind of the one way with the every time we take rally go Lagos, now in the somebody they die. Something must lead to something. What I want to tell. What I want to tell our people. Yeah. You see what I want to tell our people, our masses. Then they listen. Tẹ́bá ti fi àwọn olówó ilẹ̀, tẹ́bá ti fi wọ́n lè pé orílẹ̀-èdè yẹn máa dá, kò ní dá láéláé. Sí Jerry Lawrence, kó tó di pé Ghana tẹ́ ń sá lọ sí nísìn. Tẹ́ ń sá gbogbo yín ń kọrí sí Ghana. Kí ni Jerry Lawrence ṣe? Gbogbo àwọn olówó wọn. Ṣebí ó pa wọ́n ni? Àbí Kóyèkí? Yeah. Everybody knows that, but like I said, our people do not want most of them will kill them. If you are waiting for this politician to support you to get your freedom, we go wait tired. They rather leave all of you to die in hunger because they don't care. We go even wait they tired. rather leave all of you to die in hunger. We go wait tired. Rather than take your freedom by your hand. Take your freedom by your hand. Thank you, Koiki Media. Thank you so much, all the way from Russia. What is the time in Russia now before you go? What's the time? Waiting the time for Russia. Otisalo. Anyway, we can check that later. Well, I mean, that was a great point from the caller there. Question and answer, we're still taking. If you have a question, put it on the comment section. I will pick up the question and we're going to talk about it. Questions is what we're asking for. Ask us your question. And then we will be able to, I gotta send something to someone quickly.
So question. Ẹ fún wa ní question ni. Question. Ẹ fún wa ní question ni o. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní question. Ṣé kò sí question ni? Tó bá ti sí question ká pa program. Mr. Afar. Video tó ń trend yẹn tí bọ̀bọ̀ ọmọ Yorùbá kan tọ́nà mú unknown gunmen. It has nothing to do with the Biafra. And I'm being honest with us. It has nothing to do with the Biafra. But they are playing something that can ignite a clash between us and the Igbos. One more. Gbogbo tá à ń ṣe, a lot of you might think that they are not listening, they are not hearing. They can listen, they can hear us, they can feel it. There are security operatives from Nigeria watching me like this. They're there. Sultan of Sokoto have their media watching me and downloading what we are saying. But one thing is, kò sẹ́ni tó máa rírun nǹkan tó ṣe fún bọ̀bọ̀ yẹn tara wọ̀ ní tawa kí ló dé náà kí la ṣe. Number one, there's a lot of clash going on in the southeast region today. Ìjà ń ṣẹlẹ̀ gan nínú bẹ̀ between the government and the and also different fractions. But they are ready to but they are ready to blame everything on Simon Ekpa autopilot. And I'll tell you why after this call. Hello, caller. It goes okay. Hello, I've been saying this. I've been saying this long time ago that we can't do this alone. We have to work together as a team. Then you and Yoruba agitation media platform, you need to be talking to each other and correct each other. I just will finish watching a program now. I don't want to mention the name of the presenter, of the Yoruba agitator or something. Okay. She mentioned that Biafra are killing Yorubas. But we don't need to be saying this on here. Lies. Because that video you just mentioned, what if it is Asari Dokubo men that are doing it? Okay. What if it is they were only using it, it's a propaganda just to destabilize Biafra and the Yoruba. Yoruba nation and Biafra nation, we were on the same route. We were both fighting for the same mission. So how could such an important person that is fighting for you, that is promoting Yoruba nation, be saying that on here? I don't want to mention her name. Okay. That the Biafra are killing Yoruba, referring to that video. That video might be a propaganda. No, it's a propaganda. Exactly. Then you must have watched. You must have listened to who I'm talking about. The guy have been released from what somebody is saying on TikTok. I can't confirm that, but somebody is saying that has been released. Yeah, now I'm not putting it to you and other Yoruba nation agitators or media that you should be correcting each other, that we don't want to be hearing this kind of things on here anymore, because it's like you are causing division between we and Biafra. Don't say this on here to people, to the listeners. I'm sure you know who I'm talking about. Then try and correct that person. That you can't be saying this on here. It's like you are causing a confusion. Okay. Because we are both on same mission. So if you are not saying, oh, the Biafras are killing the Yorubas, it doesn't make sense. So that's all I want to say. All right. Well done. Thank you so much. Again, that was a brilliant observation. Observation. Mokiba Baba Dennis. Mokiwi. Question. Yorubas are Yoruba and Igbos are Igbo. Stop missing the two, please. Definitely. Shari, in the world before our generation, there have been a lot of propaganda. The West play propaganda. The East play propaganda. Everybody plays propaganda. Mr. Dennis. So we have to be very, very careful. Especially there's already tension. Apart from Yoruba nation, there's tension between the Igbos and Yorubas in Nigeria. We know that. We saw that
during the election, there was a lot of tension out there. Some of our media agitators, you know, I've listened to some of them. I can see they are not very, very okay with the Biafra. I know that. Some of them, not all of them, they are not okay with the Biafra. For me, 1 minute. They are not okay with the Biafra. But there was a section there mentioned that Biafra can easily leave us because we are not on the same territory. Territory of Totolambarawaja. Need. They can carve out Biafra quickly before Yoruba land in terms of this agitation. All they need to do is just start wahala with the government, and it will become two fighting between the federal government and the Biafra, and the United Nations will get involved, and they will decide whether they should give the Biafra referendum, and the Biafra will be gone. Hello, caller, it's okay. I can hear you. Mr. Kweki, video of why I must send it. You want to release it, not to release it, but send it to WhatsApp. Check WhatsApp. Okay, all right, I'll have a look at it. All right, why not to release it? That's the most important thing. Well, the man has been released from what we have been told now. We want not to release it. Oh, show no one in no van here. Okay, I saw that video. Tell them about send the video. I think I saw that Mr. Oshebi sent it to me. But at the moment, I just see the video, I played it. I think it might be the same man. Oh, I know van don't face somewhere. Don't feel buba power on a phone. I think it's this one. Phone be 355 pounds. On low level mobile Samsung. It takes yeah, I saw the video, but mama penny any. I didn't know. All right. Oh. Really? Yeah, yellow. Yeah, gun. All right. Okay. Mutiri video here, but and to send video here, coach, like anything seen video. Okay, send the video. I think it was Mr. Oshebi send it. So, Mutin debating send the consider my power for explanation. Thanks so much, Mr. Timmy. Again, we know that there are so many. I'm not going to criticize our media that are working very, very hard. I'm not here to criticize anybody. But presentation understanding of this by Yoruba Nation. We all have different understanding. When we rally start, we're hoping it's going to start very soon. But I am not the one to say Ijoba and Rally Mabel. That's why we have the YSDM. So we hope that they can come out and say, Bubama Yoruba, within the next couple of days, weeks, we're back again with our rally. In YSDM. Forget Ubuntu, Dupen Sopon, Dele Kokombo. I've told this all lies. Because Singo Kotonja Dele, Irolompa. Or be anything, Jade, on play mind in it, Moke Martins. On play mind Bubuani. So and ìjìnlẹ̀ anyway so mo de sọ pé ìjìnlẹ̀ gan ní Turkey tó bá sọ pé òun níwèé ní Turkey ó lè má níwèé tó fún ní ṣẹ́gun ṣe mo mọ Turkey dáadáa so tó bá dẹ̀ sọ pé òun ti gba country ṣó lè fi country negotiate status ẹ̀ ní Turkey ẹ̀yin tẹ̀ ń sọ pé ìjìnlẹ̀ ti gba country fún yín pẹ̀lú Black Lion mo mọ̀ bí Black Lion bí òun níwèé ní America dáná. ìyàn lè wà lamẹ́ríkà tó máa níwèé 15 years lèmi ò fi níwèé nílùú yìí mo dẹ̀ ń gbé nínú ìlú yìí so kò make any difference gbóhùn sókè Martins because I don't want anybody to sit down there and then you come out again because I want us to just come in and out. Go ahead. I think we have somebody on the TikTok torí networking here again kásán mo kí bàbá Mojib Ibrahim à ń gbọ́ ẹ̀. àkúṣẹ́lu àkú lè dáta mo tí èmi kàn fẹ́ sọ ní sàọ̀gá mo sẹ́ndì fídíò kan sí platform ní bíi 3 days ago náà mo níbílẹ̀ pé mo pàdé ọmọ àbókí kan ọlọ́kadà ni àbókí yẹn wá ń sọ fún wa ó wá ń sọ fún brọ́dà mi èmi àti brọ́dà mi ní àjọ pàdé tó wá ń sọ fún ó wá láti wá ń sọ fún brọ́dà mi pé gbọ́n Fúlàní ti fẹ́ pa wọ́n tán ní òkè lọ
lọ́hùn òògùn wọn ti fẹ́ pa wọn tán pé wọ́n kàn ń pa wọn ní everyday wọ́n wá wà ìmájì pé wọ́n ti fẹ́ pa wọn tán so brọ́dà mi wá ní kí mi kọ́kọ́ gbọ́rọ̀ yẹn dáadáa brọ́dà mi wá sọ pé ṣé mi gbọ́kọ̀ tí bọ̀bọ́ yìí sọ ni mo wá tan kámẹ́rà mi nìyẹn so mo wá fídíò ẹ̀ mo ṣáà fi style fídíò ẹ̀ pé àbókí ń gbọ́ kí ni nǹkan tó sọ lẹ́ẹ̀kan pé brọ́dà mi sọ pé o sọ pé wọ́n ti fẹ́ pa yín tán so ọmọ àbókí yẹn tó wá ń sọ fún mi pé ibi tó wá wọ̀sì tó pé àwọn ò gbọ́ èdè àwọn fúlàní yẹn pé àwọn ò gbọ́ èdè àwọn fúlàní yẹn pé fúlàní dẹ̀ gbọ́ èdè títí haúsá tó jẹ́ àrẹ̀wá pé wọ́n gbọ́ èdè tiwọn wọn á ní wọn ò gbọ́ èdè yín kẹ́ oníbẹ̀ ni so kí ni mo fi padà sọ ọ̀rọ̀ yìí ni pé wọ́n ń wá ìmájì láti ọjọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu ọmọ àbókí yẹn pé ṣé wọ́n ṣe ìpè fún ìran Yorùbá gan ni ta fi ń sọ pé wọ́n Nàìjíríà la sì ń wá ṣé wọ́n ṣe ìpè fún gbogbo wa ni kí ló wà ní mẹ́mórì wa gan náà tí àwọn kan fi sọ pé kọ́ àkáṣe kíp ara wa sí ọ́ndà wọn Nàìjíríà àti inú kan bí mi láti gbà yẹn pé kí ni gbogbo òṣìyìn nígbà tí ọmọ Haúsá máa ń sọ pé òun ò gbọ́ èdè Fúlàní pé Fúlàní ti fẹ́ẹ̀ pa àwọn tán lókè lọ́hùn wọ́n á wò májì pé ibo ni Yorùbá wá sùn tó wá kọrí sí kí ló ń ṣe wá ṣé wọ́n nìkan tó ń sè fún wa jẹ ni tí ọ̀pọ̀ tó ń fi ra iye gbogbo wa tí àwọn kan fi sọ pé wọ́n ń wá wọn Nàìjíríà mi mọ wọn Nàìjíríà tá a ṣẹ̀ tún wá by this time o mi mọ wọn Nàìjíríà tá a ṣẹ̀ tún wá ọ̀gá kò fẹ́ yé mi mọ́ o so fídíò yẹn ọ̀gá mi kọ̀ mọ̀ bóyá ilé bá mi play ẹ̀ fún àwọn ọmọ Yorùbá kọ́kọ́ tẹ̀ wò bóyá tó àwọn kan bá tún wò bóyá iye wọn á tún sọ jí pé because mo ń wá ìmájìsà kò yé mi báwo ni ọmọ Haúsá yẹn máa sọ pé òun ò gbọ́ èdè Fúlàní tàtí ẹ̀ tún rò bóyá ó tún jẹ́ ọmọ ìyá wọn àṣẹ wọn ò tiẹ̀ understand ara wọn gan wọn á wá ìmájì irú wọn Nàìjíríà wo là ń wá irú wọn Nàìjíríà fowó nìyẹn tó ń fi ìyà jẹ wá everyday ìyà yẹn ti pọ̀ jù sà àmọ́ nǹkan tá a fẹ́ ṣe mọ́ wọ́n ti sọ wá di ọ̀lẹ lójú àwọn ìyàwó wa àmọ́ nǹkan tá a fẹ́ ṣe mọ́ so kò really understand ọmọ Yorùbá jọ náà wọ́n jẹ́ ká wake up kí bàbá yìí máa sọ pé òun lọ nìjẹ́ kan lọ ṣe anything kọ́ńkọ́ń jọ kọ́ bá wa work towards the Yorùbá nation náà wọ́n fún wa ní independent wa náà káwa náà ká dá dúró kí ìyá yé jẹ ọmọ Yorùbá across the world wọ́n jọ náà. ọ̀gá ìdílé tí mo kàn fi join program lọ́sàn-án yẹn sá àtàná ni mo ti fẹ́ sọ nígbà ìgbẹ́ bísí lánàá yẹn ìrìnsọ lánàá sẹ́n. mo kí team wa on the ground again everybody mọ̀ pé kò sí between the Yorubas, Hausa, Igbos, these are the three major ethnic groups tó ń bẹ nínú Nigeria, but we have 351 altogether. ṣé mọ̀ pé motif mo ṣe this is not a full program, I'm sure everybody knows that, so is this just tí bá ń ṣe báyìí randomly ni program tó fẹ́ ṣe gangan. I had the privilege to listen to Professor Lumumba. Máa ò tí bá lè play clip yẹn ó dáhùn pé fóònù ni mo save ẹ̀ sí. Ó sọ̀rọ̀ kan ní Instagram tí mo pick. Èèyàn kan béèrè pé kí ni update pẹ̀lú Talẹ́ Ọlọ́run tí bá ní mo mọ̀ ẹ̀rọ ni mo pa I have no idea, but mo wà wẹ́ pé tí wọ́n náà sọ last tí mo gbọ́ tó à ń pọ́n ní Fẹ́mi Fálànà bàbá wa is trying to get a bail. Wọ́n á release ẹ̀ má worry, so it's just what it is in Nigeria. It will be released on bail. Owó ló máa jẹ kò ní jẹ́ àgbàdo ni wọ́n á yanjú ẹ̀ wọ́n á release ẹ̀ he'll be out, kò pààyàn náà pátápátá wa lọ bá ṣẹjọ́ á dẹ̀ lọ sí court á lọ defend rẹ̀ pẹ̀lú lawyer, so I don't have any update more than that. I was listening to Tony Blair program kan fẹ́ fi ṣe program gangan nìyẹn, so mo kàn ní díẹ̀ ni borí software ni ma ti fẹ́ ṣe tẹ́ máa gbádùn dáadáa. ṣé wọn pé ìjà ẹ̀sìn tá à ń jà yìí Tony Blair mention ẹ̀ nínú fídíò tí mo gbọ́ ní màá play clip yẹn fún yín nísìnyí ẹ gbọ́ ó wà lórí YouTube 11 years ago. ẹ tó bá fẹ́ reference sí fídíò tí mo fẹ́ mú jáde yẹn ẹ jẹ́ fún yín ní orúkọ
title video yẹn is 54 minutes. Ibà mo jókòó sí mo farabalẹ̀ mo gbọ́ tán and I was not distracted. Kódà mo take notes nígbà tí mo ń gbọ́ níbi tí mo fẹ́ lò gangan. So fẹ́yìn tẹ́ bá fẹ́ mọ ibi tèmi náà gbọ́ tí mo fẹ́ kẹ́ lọ gbọ́ tèmi ò ní sọ̀rọ̀ kí n má mú ṣe. This is my handwriting. This is what I call journalists. I sit down tí bá gbọ́n kankan èmi náà wá lọ ṣe research lé lórí. Mo kí ìyàwó ọ̀rẹ́ olúwa ẹ káàbọ̀ mọ́ mi àgbà gbogbo yẹn dalẹ̀. 11 years ago mo wá kọ síbẹ̀ Tony Blair tẹ́ bá ti dé 37 minutes ni mo fẹ́ kẹ́ lọ gbọ́. Gbogbo tó fi sọ̀rọ̀ yẹn is under less than a minute plus. Ó sọ̀rọ̀ gan bọ̀ nípa ẹ̀sìn ní Nàìjíríà Tony Blair sọ̀rọ̀ lé lórí ní 11 years ago. Màá sọ orúkọ fídíò yẹn fún yín nísìn. 11 years ago ni Tony Blair sọ̀rọ̀ yẹn. Ẹ̀rí ń pé mo post Tony Blair lánàá tó pọ̀. Ó sọ̀rọ̀ kan náà tí mo ti rò pé òun máa fi ṣe broadcast bí lọ́sàn-án yìí. But torí pé mo busy látẹ̀ nǹkan kò jẹ́ kí n ní time láti set up, because of other work. Title video yẹn is what they called Help African Leaders. Ẹ gbọ́ mi dáadáa. Fẹ́ mú fídíò yẹn síta. Yeah, only I might play later. Stanford Graduate School of Business ló host event yẹn. Gbogbo video yẹn is 56 minutes 24 seconds. Mo ní kẹ́ lọ wo gbogbo ẹ̀. Mo kàn fẹ́ kẹ́ lọ wo 37 minutes. Everybody mo fẹ́ kẹ́ lọ wo. Ṣẹ̀rí ìjẹ̀sìn tẹ́ ń jà nílé, ó máa di èṣù. Ẹ̀ nọ́ọ̀sẹ̀ ni. But wọ́n instigated láti tà ní. I won't say more than that. Ìjẹ̀sìn tẹ́ ń rí tó ń lọ nínú ilẹ̀ Yorùbá lẹ́nìí àti ta ló ti instigated. Kò ń ṣe ní Nàìjíríà. Àwọn tẹ́ ń rí tí wọ́n ń ṣe gbogbo tó ń ṣe Nàìjíríà yẹn. Ẹ rí pé I don't normally want to talk about it because but ó máa di sùúrùtù. Ṣé ẹ tó bá fẹ́ wo fídíò yẹn? Tẹ́ bá lọ sórí Google àbí orí YouTube ẹ type help African ẹ gbọ́dọ̀ fi n sí lẹ́yìn African leaders govern govern kẹ́ wá switch kẹ́ move cursor yẹn ẹ dí láti gbọ́ gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ waste time yín ẹ lọ gbọ́ 37 minutes màá play fún yín nísìn ẹ máa gbọ́ 11 years ago ní fídíò yẹn. Tí mo tó ń bọ̀ nílé ṣé yàn kàn fẹ́ join lórí TikTok ni àbí lórí Instagram. I think I have 2 people there. Let me see. Let me accept them and say go live with Tokyo. Iṣẹ́ tẹ gbé fèmí nìyẹn èmi ni kémi báyìí lọ ṣe ètò máa ní understanding. Ọ̀rọ̀ tí Prophet Lumumba sọ ló gbé mi dọ́dọ̀ Tony Blair tí mo fi lọ wo mo wá jókòó fún 56 minutes láti fi kọ́ra mi ní nǹkan tí mo máa bá yín náà sọ. Ẹ gbọ́ sókè ẹ ti wọlé sà. Bí a network wọn. Hello. No charger. À ń gbọ́ yín sá lórí Instagram. Gbọ́ yín o bóyá Mikey it looks like when drive ìmọ̀ bá rẹ̀ pé bá ń drive ní ìbànújẹ́ tẹ bá park to be on the safe side. Okay, sir. Bí a tẹ bá ti park ẹ send request yẹn padà ẹ jẹ́ ká gbé the next person wọlé. All right daddy wa ẹ ṣe gan ni so that kẹ má lose concentration. Báwo la ṣe máa wá disconnecting yín.
Let's bring the next person in. Hello, sir. Hello, lórí Instagram ẹ ti wà pẹ̀lú wa o. Hello, lẹ́ẹ̀kan sí. Hello, lẹ́ẹ̀kan sí o, ṣé ẹ gbọ́ wa ni? Alright. Now, how do we remove this person? That's the problem now. That's why I don't normally want to bring anybody on the Instagram because àti yọ̀yìn ó máa ń difficult. Hello, ẹ tó ń gbọ́ wa yẹn. I know you're there. Bí ẹ wá gbọ́ wa ni bí a network, I don't know. Hello. I'm not been here. I hope you're not coming to waste our time here. I just hope not. Because I can deal with you if that's the case. Number. Let's see, how do we remove the person now? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Question and answer on la ń ṣe lọ́wọ́lọ́wọ́. Oríṣiríṣi yàn ló wà láyé. It could be their network, I don't know. All right. So any is a time waster, I can see that. So I want to work for one is selfish. Not Yoruba nation, don't declare fake nation until we hear from. All right. And you have to come off. It could be their network. So now, nígbà tí mo wá gbọ́, okay, wọ́n ní wá ní kí n accept àwọn onírọ̀ tó wọ́n fi bá wa sọ ọ̀rẹ́ olúwa ṣe yìí ẹ̀ẹ́dà gbọ́n tó fẹ́ sọ ẹ máa gbọ́n kan tí Tony Blair sọ ẹ ló máa. ẹ kú dédé àsìkò yìí. àwa nìyẹn. ẹ kú iṣẹ́. àwa nìyẹn máa. Ọlọ́run á máa fún yín ṣe ṣé ń gbọ́ mi. Loud and clear ma. Good. Ṣé rí ẹ̀yà tí wọ́n ń pè ní Yorùbá. àgbọ̀ ẹ̀ ma. ẹ̀yà tí wọ́n ń pè ní ọmọ Oòduà. bẹ́ẹ̀ni ma. ẹ̀yà tó dáa gan-an ni. Okay. Ṣùgbọ́n a ní ìṣòro méjì péré. Àkọ́kọ́ nínú ìṣòro wa ni wípé ohun títí wa kì í tẹ́ wa lọ́rùn. Ẹ̀ẹ̀kejì adáǹta adánlé ni wá. Okay. Ó wà lórí kíní TikTok mi kan tí mo ṣe ní last week tí mi bá ṣe mistake ọjọ́ Sunday ni mo ṣe. Okay. Ṣùgbọ́n before that Sunday nígbà tí mo gbọ́ wípé India ló ń kọ́ wọn ní. Their network one for a few minutes. Àkọ́kọ́ inú mi dùn mo rí gbígbà wípé wọ́n fi ìfẹ́ hàn. Ẹ̀ẹ̀kejì kó má lọ padà di pé àlàbọ̀rùn á dẹ̀wù mọ́ wa lọ́wọ́. Àárín yẹn dì mí mọ̀ bóyá ẹ máa understand. Mo ń gbọ́ yín mà. Ká wá kúrò níbẹ̀. Ohun tá a bá ní kì í tẹ́ wa lọ́rùn à kì í value ẹ̀. Kì í ṣe Nàìjíríà generally o. Okay. Ọmọ Oòduà ni mò ń sọ o. Àgbọ́yé. Mr. Koiki ẹ mọ̀ mí mo mọ̀ yín màmá wo ló ń sọ̀rọ̀. Oh, okay. Okay. All right. That's all right. Ṣé rí àwa ọmọ Oòduà gangan fúnra wa? Bẹ́ẹ̀ni. Àválù ara wa. Mi ì mọ problem wa. In fact, I don't know how to describe it. Ó máa ń run mí nínú. Ẹ wo ìjà ẹ̀sìn tí wọ́n ń dọ́gbọ́n bá bọ̀ yìí. Gbogbo wa
ẹ̀ sìn. Kí lorúkọ ẹ̀sìn Ọlọ́run kí gbogbo wa lè kọrí síbẹ̀? Àwọn tó ń sin koríko tí wọ́n bá ṣàlàyé fún yín, ẹ̀yin fúnra yín máa wà confused wípé ibi koríko yìí lọ́lọ́run wà. Àwọn tó ń sin màálù wọ́n confused wípé màálù táwọn yìí tẹ́ Ọlọ́run ni. Sẹ́yìn fúnra yín máa wà confused wípé òkè ó yá. Àwọn ẹ̀sìn yìí orílẹ̀-èdè Nàìjíríà ṣáà lẹ́sìn. Orílẹ̀-èdè Nàìjíríà bá lẹ́sìn kan dá dúró. Ilẹ̀ káàárọ̀ òjíire kí ni ẹ̀sìn wa? Àti pé kí là ń pè ní ẹ̀sìn gangan fúnra ẹ̀? Ọ̀nà méjì ni màá pín sí gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi. Àkọ́kọ́, mo lè sọ fún yín ní wípé ẹ̀sìn jẹ́ ọ̀nà tó ní kálukú wa ń gbà tá a fi ń bá Adẹ́dàá wa sọ̀rọ̀. Lọ́nà kejì, mo lè ṣe bí example. Lórílẹ̀-èdè Nàìjíríà ń bí báyìí, gbogbo alamọ̀ pé tó à ń lo fóònù. Èmi lè máa lo MTN, kẹ́yìn máa lo Airtel. N tó pè nílẹ̀ lò. Tàrífù wọn ó tẹ́ yín lọ́rùn. Anẹ́ tó ń lo 9 mobile. The same thing náà the same thing nígbà èmi ò tẹ̀lé lo Vodafone nílùú yìí ó ti wà too expensive jù. Alágbára ló ń lo Vodafone. Ṣé bàbá mi? Ibi tẹ́yìn sọ pé yìí ò lè lò yẹn làwọn ẹlòmíì máa ti sọ fún yín wípé òun làwọn fẹ́ràn. Ẹ parọ́ bẹ́ẹ̀ ni. Ó dàbí àwọn sim card nẹ́tíwọ̀kì wa tá ń ra káàkiri yẹn. Èyí tó bá pè ẹ́ ló máa lọ fún. Ó ṣe wá jẹ́ wípé èyí tó mú wá láti ta fún wa. Wọ́n á fi gbọ̀n dànù lọ́wọ́ wa. Wọ́n mọ ń tá a ní, àwa la ní nǹkan tá a mọ ń tá a ní. Àwa la ní tá a mọ ń tá a ní. Ní ìsìn bẹ́ẹ̀ bá dá wọn ṣọ́ọ̀ṣì kan wọ́n ní kẹ́ ẹ ṣe tutù. Sọ́ọ̀rì yìí pèsè àbí? Bẹ́ẹ̀ni. Àfáà mi àníkẹ́ wa gbẹ̀bọ̀. Àwọn wo ló ń gbẹ̀bọ̀? Kì í ṣe àwọn tó rí ṣàlẹ́ ṣàlọ́ ni. Ẹ bá wọn Ògún Ṣàngó ọjà gbogbo ẹ̀ lánàá bá máa ń ṣe gbogbo nǹkan yẹn fún. Bẹ́ẹ̀ni. Wọ́n ti wá dọ́gbọ́n mú wọnú ẹ̀sìn. Wọ́n ti wò wípé tó. Àwọn kìíní yìí dẹ̀rẹ̀ they are straight forward. You fucked up, they fucked you up. Ẹ understand? Àgbọ́yé. Wọ́n wá sí ń wò wípé tó dàbẹ̀ ni pé àwọn èèyàn ti ń dọ́gbọ́n padà sídìí kìíní. Ilẹ̀ káàárọ̀ òjíire ti fẹ́ lójútùú. Kí la tún lè lò? Ó yá. Ẹṣin ni wọ́n. Kìí gbọ́mọ tí ẹjọ́ ọmọ ọlọ́mọ ni mo ń gbẹ́jọ́. Nǹkan ṣe fún wa nìyẹn o. Tẹ̀wárà wa náà ṣùgbọ́n ń dàrí. Àwa náà ò pònú. Kí ló wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Ẹ̀sìn tí wọ́n mú wá àwọn kan máa sọ fún yín wípé ohun tí gbogbo wa lọ ń wò ní Mẹ́kà yẹn òrìṣà ni wọ́n máa prove ẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn kan máa sọ fún yín wípé even though the Jerusalem they are going òrìṣà náà ni tó máa tún prove ẹ̀ o. Òun táwa ń wọ mọ́tò tá à ń torí rẹ̀ lọ bá. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́sìn wa ò dáa tó? Ni àwọn òyìnbó yẹn náà fúnra wọn náà ń wá tí wọ́n máa ń bá wa sìn bí. A tún máa gbára wa pẹ̀lẹ́sìn, a máa fi fraud ara wa. Àgbésórí ẹlòmíì máa jí láàárọ̀ kùtùkùtù kó kí ọmọ ẹ̀ pé ọkọ mi káàárọ̀ ṣe dáadáa ló jí. Àṣàkẹ́ ọmọ gbáńdú ọmọ Sókótó wá ní rárá ìjà tó bá ti wí bẹ̀ báyìí àjẹ́ ni. Ẹlòmíì tó bá ti fọ́mọ lórí kì báyìí don't go to grandma ni èèyàn burúkú ni irú grandma bẹ́ẹ̀. So ó dìgbà táwa fúnra ra wa tá a bá válù tá a bá mọ̀ tá a ní. Ohun tá a ní yẹn tá a bá ti wá mọ̀ ká wá bẹ̀rẹ̀ sí í lò ó. Ibo lòyìnbó ti ráyẹ ta wọ́n ṣe bulletproof. Àwọn aláàbí mẹ́ẹ́. Ibo náà ti rí gbé tọ́lá wọn ń dìtàbíà. Gbogbo àwọn òlú tó dẹ̀kùn yẹn orílẹ̀-èdè tó kù gbogbo wọn pátápátá náà ni wọ́n gba ẹ̀sìn. Ṣùgbọ́n wọn ò tún wà tó gba dọ́là lọ́wọ́ wọn. Ẹbí títí wọn dẹ̀ kọ́. Àwa la rí nǹkan
káàárọ̀ òjíire. Àṣẹdùmarè. Àwọn kankan wà wọ́n ní ò bá àbọ̀gìbọ̀ pẹ̀. Tẹ́bí bá ń pa ọ́ bọ́ọ̀ bá ti ṣiṣẹ́ ò ní jẹun. Àwọn òyìn náà ń pè ní straight fact. Ó dìgbà tí a bá mọ ohun tá a ní tá a dẹ̀ appreciate tá a dẹ̀ mú sí lílò. Gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire yìí nǹkan kékeré ni bàbá mi. Mo mọ̀ pé yóò fi gbogbo ara délé mọ̀jì. Bọ̀tá bá dọ́dọ̀ àwọn bàbá tó ní lọ́wọ́ nílé wàláhì ilẹ̀ káàárọ̀ òjíire ó máa tòrò kú ni. Kò kọ́ sí wọn ní nǹkan kan. Ṣé ẹ fẹ́ gbọ́? Kódà wọ́n lè má pa màálù. Tó bá pa màálù ó lè jẹ́ gẹ̀ nìkan náà máa lò. Àwọn nǹkan kéékèèké tá a lè fi ṣe ìrànlọ́wọ́ fúnra wa tá a lè fi round ara wa round. Àwa bẹ̀rẹ̀ bálabàla. Lọ́rùn ni mo gbójúlé. Ta ló gbójúlé sí? Ẹ̀sìn àbáláyé yìí tá à ń sọ èwo ló ní kó bá tọ́mọ ènìyàn jẹ́ mbẹ̀. But irọ́ à ń tanra wa ni má jẹ́ kí n tàn yín. Wọ́n tẹ̀ ti rí wípé orí wa ti ń pé bọ̀. Ó dàbí Regime Babangida ṣe rántí. Tó bá ti ṣe wèrè fún yín díẹ̀. Tẹ̀sí pariwo yìí. Aya tún ní rural empowerment. Kìnnìkan empowerment bá ṣe pariwo yẹn ní ariwo yẹn tó máa lọlẹ̀. Akọ̀tún tán bá ti yí wa lẹ́ẹ̀kan náà wá sáré bá apátẹ́gùn sí. Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á ṣàánú ilẹ̀ káàárọ̀ òjíire. Ọlọ́run á ṣàánú ọmọ Oòduà. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Thank you so much, my beautiful sister. Welcome, sir. I really appreciate it. Yes. A máa gbọ́ àwọn nǹkan kan inú yẹn á máa dùn. Ẹbí ìyàwó ẹ ṣe ń fi ohun yẹn tọ́jú rárá ń bá wa tò létò. Mo kí àlùkà. Ìdí tó ṣe ń pè wọ́n ní àwọn abiyamọ nìyẹn. Báwọn ṣe máa bá wa sọ̀rọ̀ ó yàtọ̀ sí bí àwọn ọkùnrin ṣe máa sọ̀rọ̀. There is a change that is going to happen. Ẹ jẹ́ kí n play Tony Blair yẹn bí mo ti ṣe promise wa. Ẹni tó bá fẹ́ wo fídíò yẹn lórí YouTube, the title is Help African Leaders Govern. Òun ni màá jẹ́ kí àwọn yẹn kọ́ lọ tó bá tún fẹ́ padà wá later ètò indicate. Gbogbo ẹni tẹ́ fẹ́ wọlé ẹ ṣe sùúrù díẹ̀. Help African Leaders Govern. This was 11 years ago. Mo kí lẹ́ẹ̀kan sí Mọ́míwá, my beautiful sister, and thanks so much. Kí àwọn ìyá kan wà, àwọn sisters wa kan wà, wọ́n ọ̀gbọ́n kankan tá à ń sọ yìí, but wọ́n mọ̀ pínlẹ̀ Yorùbá ó wà in danger. They are doing their best within the village, but tí wọ́n bá gbọ́n kan tí àwọn irú àwọn àtàlà àǹfààní ni mo ní láti rí ikú bàbá yèyè. Kò ní tó sọ fún mi kàn ṣe for public consumption. So nígbà tí mo ti sọ yẹn ìyẹn wà fún public nígbà tí presidency ní kọ́ lọ mú Ìgbòho wá kí lè rẹ̀ wọ́n fẹ́ fi Ìgbòho ṣe. Buhari ní kọ́ mú Ìgbòho wá náà ó ránṣẹ́ sí ikú bàbá yèyè pé kọ́ mú mọ́ palace, but n tí a fi dá lóhùn àṣọ yẹn ní public. Ẹ jẹ́ ká gbọ́n tí Tony Blair sọ. This was 11 years ago. It might take some while. Mo lè lọ back to back kẹ́ lè fi gbọ́n kan tó sọ, but ìyẹn mo ṣe fẹ́ lo speaker so that kó lè clear dáadáa ju laptop lọ. But tá a bá ti ń ṣe software ẹ gbádùn program yẹn dáadáa mo ṣe máa ṣe properly dáadáa ẹ já gbọ́n tó sọ. I thought maybe we'd switch gears a little bit and broaden the discussion from AGI to aid and debt more generally. You've been a tremendous champion of both foreign assistance and debt relief as key contributors to growth and development. What do you see as the prospect for continued involvement with the austerity that seems to be shaping the agenda in Europe and other places? Well, I hope. I was actually having this discussion with Bill Gates because I was addressing a conference he was at earlier today. I think it's really important that we don't misunderstand the fact that although I think that aid is not enough, aid has made a difference. If you take your PEPFAR program in the US that is continuing under this administration,
I mean, you're measuring things in hundreds of thousands of lives. You look at what the Gates Foundation, the Clinton Global Initiative, and others have done. I mean, you're talking hundreds of thousands of people. You know, there are something like 200,000 fewer malaria deaths a year now than 10 years ago. I think even 5 years ago, actually. 200,000, that's 200,000 people. You know, it's a lot of people. Now, so aid does matter. The trouble with aid, though, is ultimately, I think it works better for that type of thing. And, you know, when we cancelled the debt of many of these countries, a lot of them were able then to fund free primary education for the first time and so on. So all of this was important. But I feel myself that as Africa has shifted, it's also time to add this new dimension. So I don't add it in place of aid. And I think for our communities, by the way, it is important that our people, because, you know, you will face the same pressures as we face in the UK. I mean, David Cameron, the UK Prime Minister, has made a commitment to maintain our position on aid, and that's tough to do. You know, I mean, it's a big commitment, and it's something I applaud, by the way. But it's important that people who are taxpayers in countries going through periods of austerity also understand this money is actually does result in lives saved, and it's an investment too for our future. In Africa today, if I was to look at the fragilities, they would be around in sub-Saharan Africa. For example, if you look at Nigeria, the problems that they got with terrorism now and so on, and the potential for conflict between different faith communities. You know, if you look at North and South. The potential for conflict between the different faiths in Nigeria. This was 11 years ago. Now I play about it again. There's a bit of wind coming through. I don't know whether the audio was loud there, but let me cite it from the YouTube on my laptop, and I'm not sure whether I was happy with the sound, but again, just bear with us. When I'm doing a full program, this will be repeated again. So I'm just going to wind it towards the 36 minute going to 37. So, no. I think I'll go again. I mean, it's a big commitment, and it's something I applaud, by the way. But it's important that people who are taxpayers in countries going through periods of austerity also understand this money is actually does result in lives saved, and it's an investment too for our future. In Africa today, if I was to look at the fragilities, fragility, if I'm repeating, they would be around. They will be around in sub-Saharan Africa. For example, if you look at Nigeria, if you look at Nigeria, the problem that they got with terrorism 11 years ago, actually the problem terrorism 11 years ago ní fídíò tí mò ń stand boy àyàn kan dẹ̀ sọ fún mi pé Nàìjíríà máa da 11 years ago, but kí ni Tony Blair tún lọ ṣe pẹ̀lú Tinubu? Mò ń bọ̀ níbẹ̀ yẹn. Terrorism now and so on. And the potential for conflict. Mo fẹ́ kọ bẹ̀rẹ̀ síta. The potential for conflict. How do we solve the conflict resolution? Conflict wo ló ń sọ̀rọ̀ lé lórí? Ta ni Ọlọ́run àti Mùsùlùmí ń jà? Tony Blair ti sọ ní 11 years ago. The potential for conflict. Ẹ jẹ́ nǹkan rà dá padà díẹ̀ chinchin nílẹ̀ kan sí. Ó yá gbóhùn sókè again. But it's important that people who are taxpayers in countries Ó ti going lọ through sẹ́yìn periods jù. of austerity also understand this money is actually does. Ó ń sọ̀rọ̀ nípa owó táwọn taxpayers ń dá ní UK tó fi ń ṣe aid fún wa ní Africa. Ṣé aid la need? Mò ń bọ̀. One more the solution, but they don't want us to go through it. The solution is to dissolve that entity. Block yẹn gangan la fi dissolve. Tá bá ti dissolve block yẹn, gbogbo tí mọ́mí wa sọ lẹ́ǹkan yẹn, sister wa sọ lẹ́ǹkan yẹn, it will be very easy. We will love ourselves. Mo kí bàbá wa Timothy Adéọ̀ṣun, bẹ́ẹ̀ ni mo kí bàbá wa Ajayi Gabriel, mo kí gbogbo ẹ̀ prophet wa. Ó yá gbóhùn sókè Tony Blair. So, lives saved, and it's an investment too for our future. In Africa Today, if
If I was to look at the fragility, they will be around sub-Saharan Africa. For example, Nigeria, the problem that they have with terrorism, and the potential for conflict between the different faith communities. Kí ló ń ṣẹlẹ̀ Nigeria nísìn? The potential for conflict between the different faith, kí ló ń pè ní faith community. Why has it taken so long pé ká yanjú ọ̀rọ̀ resolution of faith conflict? It's because we're not being honest. The Nigeria that we're in is not being honest. Because the reason why tension, kí ló ń ṣẹlẹ̀, tani Ọlọ́run, tani náà. But they don't want the dissolution. UK lè fast track gbogbo tá à ń ṣe yìí. Kò dẹ̀ sí nǹkan kan tí government in Nigeria lè ṣe sí. The UK government can facilitate this, but they are not going to do though. They're not going to do so. Rather, they're not going to do that. So if you think that they're going to do that, they're not going to do that. So Jack Olusolani, so we have been in a prone conflict for the past 11 years. Ẹ wá ṣe ń sọ̀rọ̀ Tani Olohun lẹ́ni àti àwọn Mùsùlùmí in tí Tony Blair sọ̀rọ̀ ní 2005, 11 years ago. Èmi náà ṣe come across video yìí ni o. Ara research tí ọmọ kan ṣe. In tó gbé mi dé video yàtọ̀ sí in tí mo sì fẹ́ sọ o. Tí Prophet Lumumba sọ̀rọ̀ lé lórí tínú ń bi burúkú pé Tony Blair gbọ́dọ̀ apologize. Àwa nífẹ̀ẹ́ Tony Blair gan nígbà tẹ́mi dé lùi. I pity a lot of Nigerians. Mo fẹ́ confirm tí mo fẹ́ sọ again. Yeah. Tony Blair was with Tinubu in May. I'm sure some of you know that. Okay. What I discussed with the ex-UK Prime Minister, Tony Blair, ìyẹn bàbá wa Bola Ahmed Tinubu, what I discussed. So we have been in conflict for 11 years. Ó kàn pile up, ó wá build up nísìn for so many reasons. Àwọn èèyàn ti wà tired. Ẹ ṣe máa bú àwọn oníṣẹ̀ṣe, àwọn náà máa bú yín padà. Àwọn kan tẹ̀ ní defamation of character ní kíníkan ni. Whatever it is, ànọ́sẹ̀ ni. Àwọn òyìnbó mọ̀ bí a kì í tún play lẹ́ǹkan sí. Ẹ jẹ́ n play láti bí wa. Màá kọ́ ra sún sẹ́yìn díẹ̀ ni, kò ní pẹ́ púpọ̀. No, ti pẹ́ 35 yẹn ti pọ̀ jù. 30 lọ sí 36. Yeah. Ẹ ká tó jọ gbọ́. Tẹ́ bá fẹ́ gbádùn ẹ̀, ẹ̀yin náà lọ sí YouTube. 37 minutes ni kẹ́ ti bẹ̀rẹ̀ sí gbọ́. Gbogbo tó fi sọ̀rọ̀ yẹn kò tó 1 minute. The potential for conflict. Ẹ jẹ́ ká break àwọn ìbò yẹn down. Ìbò yẹn ti pọ̀ jù fún mi. Kí ló ń pè ní potential? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí English dictionary. Potential. Kí ni meaning ẹ̀? Tá bá sọ pé potential. Téèyàn bá ní Potential. bọ́kùnrin bá ní Potential. bọ́bìnrin bá ní Potential. having or showing the capacity to develop into something in the future. So the potential pé ẹ máa jàjà ìsìn 11 years ago ó ti wà níbẹ̀ ẹ̀kan nọ́ọ̀sẹ̀ ni. Ṣé ó yé yín? The potential pé Nàìjíríà máa pín ó wà a kàn ń pretend pé kò ní pín. Ìyẹn kan sọ nísìnyí pé the UK government can't facilitate it because the country isn't in a state of emergency. But àwọn ọmọ Yorùbá fẹ́ kó lọ sí state of emergency. Wọ́n ní ká ṣe ní diplomacy, ká ṣe ní tọlọ́gbọ́n, ká ṣe ní ti ọ̀mọ̀wé. Tí sùúrùtù bá ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn, tí sùúrùtù bá ṣẹlẹ̀ tó ń gbóná gbìgbìgbìgbìgbìgbìgbìgbì, United Nations máa lọ sí Security Council wá declare state of emergency sí Nàìjíríà, and that will be the end of Nigeria. But a ní ká má lọ síbẹ̀ torí pé ó lè fa oríṣiríṣi nǹkan tí kò ní fà. But ẹ máa rántí pé àfi kí Tinubu má lọ sí Niger for now. Ìyẹn lè slow problem yẹn down. Tó bá bí Tinubu dá tó bá lọ sí Niger, wọ́n máa bọ́ǹbù Lagos, Sokoto, Kano àti Abuja. State mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹ gbàgbé ẹ̀. It will be bomb. Èyí tó bá mú ọ bọ́ǹbù Niger, èmi ò sọ pé
tó bá bọ́ǹbù wọn ní bọ́ǹbù àwa náà but tó bá ti lè bọ́ǹbù Niger wọ́n máa bọ́ǹbù Lagos state wọ́n bọ́ǹbù Kaduna àbí Kano Sokoto àti Abuja state mẹ́tẹ̀ẹ̀ta yẹn mẹ́rẹ̀ẹ̀rin yẹn kò safe and that might bring that problem. torí àwọn èèyàn jáde síta pé kí ló dé ebi ń pa wá èyí nìkan kò nìkan ìlú anarchy àṣẹlẹ̀ wàhálà bẹ̀rẹ̀ from there àwọn èèyàn máa loot ṣe bẹ́ẹ̀ rí tó máa loot ní South Africa ṣe é rò pé kò lè ṣẹlẹ̀ Nàìjíríà ni ẹ rò pé kò lè gbogbo looting tó ń ṣẹlẹ̀ tẹ́ máa rí káàkiri gbogbo àgbáyé yẹn ó máa ṣẹlẹ̀ ní tó ń pè lálákì nìyẹn and the country can literally disintegrate tíyàn bá wá lọ bẹ́ẹ̀ ká gbàdúrà pé òkè ẹ mọ̀ pàwọn kan gbàdúrà aláìkàdúrà Ọlọ́run kó ìkéyà kó lóun jókòó tó ń sọ bẹ́ẹ̀ yẹn ìwọ ọmọ kéékèèké tó mọ bógun ṣe rí ó dà Ọlọ́run níjà rí ogun Niger ogun ẹ̀sìn kọ́ no ṣé potential pé ogun ẹ̀sìn ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà that is also can lead to a lot. Potential is imminent. Ó dẹ̀ máa spark tẹ́ pé ẹlòmíràn kan máa bèrè pé kí ló dé ẹ̀dẹ̀ tí ń pa wọ́n bẹ́ẹ̀ kí ló dé òun náà wọnúlé lọ a lọ gbé nǹkan jáde a di pé wòtòwòtò left and right but can we have a resolution conflict tí gbogbo kìnìyàn ní débẹ̀ àwọn ọba gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí gbogbo tó ń lọ nísìn kò ń ṣe pé wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀ but this time around a ti wà closer ju ti tẹ́lẹ̀ lọ technology ti jẹ́ ká máa ríra wa bígbà tó yẹ pé Koiki máa gbá etí ẹ̀ mọ àkẹ́ bó ṣe ń sọ̀rọ̀ ìrọ̀lẹ́ ni tó bá gbá etí ẹ̀ wá kọ́ bá fóònù ẹ̀ jẹ́ it's because we are ẹ wo bá ṣe súnmọ́ra wa pẹ́kípẹ́kí nísìn mo kí pastor mo kí ẹ̀yà mi gbé mi lékè technology kan ló lé wa nìyẹn ṣé wọn pé technology àwọn airpod níwọ̀n èyí tèmi ń lò kò rí bẹ́ẹ̀ but níwọ̀n tó ṣe o tún lè máa wà nínú ilé wà send the signal a máa dún tó a sọ pé bíbá ìlú wa ìtàn pè technology ni ìkan náà àwọn ọmọ wa nínú ilé èyí tó ń lò ó ti wà sophisticated ju tèmi lọ ìyẹn lẹ́yìn wá jókòó ti ìdíre ìṣáná rè ìyẹn lẹ́fẹ́ ká jókòó ti àwọn ọmọ kéékèèké gan ọmọ òdùà ìyẹn ń bi mí pé I need iPod mo ní airpod mo ní kí ló fẹ́ fi ṣe mo ní kí ló fi ń ṣe onímọ̀ ìṣe ń bèèrè pé kí ló fi ń ṣe ìbọn fi ń gbọ́n kan létí ni ọmọ kékeré nìyẹn ìwọ wá jókòó dí à ń sọ fún ẹ pé Nàìjíríà ń drag wá sẹ́yìn Tony Blair wá sọ̀rọ̀ ní 11 years ago Tony Blair wá lọ bá Tinubu nísìn kí ló lọ bá Tinubu fún kí ló fẹ́ sọ̀rọ̀ lé lórí ṣé lórí ká má jàjà ìsìn kó má lọ wà potential conflict between different faiths kí ló ń pè ní faith èmi lẹ́sìn tèmi ẹ̀yin lẹ́sìn tiyín kí ló dé tá a lè gbé papọ̀ a ti gbé papọ̀ for a very long time but àwọn kan instigate láti ta gbogbo tẹ́yìn rí tó ń ṣẹlẹ̀ nísìn kan ṣe inú ilé àti ta olúkálukú dẹ̀ mọ̀ àwọn ìlú yẹn I don't have to mention those countries. What are you looking for? Your AirPod. wo nu bí ṣé kò ń sinú pa inú bíbá ó ti rí ó dà ń pé bíbá ló fẹ́ jábọ́ sí. tó bá ti lọ náà nìyẹn I think I saw it mo rí mbẹ lẹ́ǹkan I don't know mo rí lórí kò lè dé gbogbo sẹgbẹ yẹn orí ìbíkínì ẹ ló kọ̀ ra dúró sí lẹ́ǹkan whether you have now bí o tún mú kúrò mbẹ tún lọ sound again ó dún lẹ́ǹkan níbí báyìí níwò kò lè tí ìjábọ́ sínú bẹ̀. to send signal wa o send signal látòrí fóònù ẹ o kí n tó ń wà lélẹ́yìí kéèsì lásán ló wà kí ni wà létí but ó ń send signal ìdẹ́yìn jókòó tẹ́yìn substance ṣàtà àjókòó sí ìdílé ìṣáná rí àtún sunday padà nísìn ilé ẹ̀ máa dún nísìn mo kí àtọ́ bí mi lọ́mọ. Funny. ọlọ́mọ kó wa yọnu wàhálà táwa ní Nàìjíríà yìí o ìjọ la fi dé stage yẹn ìjọ la fi develop ilẹ̀ Yorùbá
tá a máa gbé àṣà wa àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Mo kí yín ya lóde ìjánà Tafad Bell ìyá dáadáa, kò ní bàjẹ́ fún yín màmá. Ẹja máa bá ọ̀rọ̀ yẹn lọ. Tony Blair kí lè rò pé Tony Blair fi mention Nàìjíríà ní 11 years ago? Wọ́n mọ̀ pé àwa ìran kan ń bẹ níbẹ̀. Tẹ́ bá jẹ́ kí potential wọn jáde, tẹ́ àbó mọ́lẹ̀, ẹ bó mọ́lẹ̀, ẹ má yẹ kó jáde o. Èmi ò wá jàjẹ̀ sí níbí o. Tony Blair sọ̀rọ̀ nípa potential pé káwọn ọmọ Yorùbá bá dìde tán. Èmi ò ti bẹ̀rẹ̀ Yorùbá nation ní 11 years ago now. Gbogbo wọn ò ti bẹ̀rẹ̀ Yorùbá nation. But òun sọ̀rọ̀ Yorùbá nation ní 11 years ago. Àwa Yorùbá gangan ló ń bá sọ̀rọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní bíbá ìlànà. Orí big screen ni mo ti wò. Ẹ mọ̀ pé kí n máa gbọ́, wọ́n ṣe big seminar ló lọ fún, wọ́n invite ní Stanford University l'America. It's 56 minutes. Nígbà tó wá sọ̀rọ̀ débẹ̀ yẹn, mo pọ̀sẹ̀, mo sáré lọ mú pẹ́ẹ̀nì mi, mo note down kí n má bàa gbàgbé ibi tó sọ̀rọ̀ yẹn sí. Gbogbo owó mi ló ń jábọ̀ yìí, owó tá a máa fi ń ṣe presentation. Wọ́n á wọ́ndà pé abáyọ tí àgbọn Fatai Ògúnríbidó máa ń bínú rẹpẹtẹ. Wọ́n rí potential wa. Tony Blair mọ potential wa, ó ti lọ bá Tinubu nísìn. Kí ló lọ bá Tinubu sọ? Picture wọn àti Tinubu rè níwájú mi. The same Tony Blair ní 11 years ago, ó ti tún lọ súnmọ́ Tinubu báyìí. Kí ló fẹ́ bá Tinubu sọ? Bàbá Tinubu o, gbogbo tó bá fẹ́ bá yín sọ, ẹ jọ̀ọ́ abẹ̀yìn ni. Èyí tó máa da fáwa ní ìran wa ni kẹ́ ṣe o. Ẹ gbọ́ mi ọmọ Yorùbá. The same Tony Blair tí mò ń play video ẹ̀, ó ti lọ bá Tinubu báyìí o. Pé má jẹ́ kọ́ àbí èmi ò mọ̀. Ok, ẹja àgbọ̀n kan tí pépà sọ, Vanguard newspaper, kí ló ṣẹlẹ̀? Ó yá ṣàlàyé fún wa. President-elect Aṣíwájú Bola Tinubu has revealed the purpose of the visit of the former United Kingdom Prime Minister Tony Blair to him in Abuja. Recall that Tinubu met with Tony Blair on Tuesday. Tinubu, on his official Twitter account at official bat, said the purpose of the visit was to discuss mutual tábà sọ pé mutual in tó máa benefit àwọn kan sí kan, mutual interest between Nigeria and Tony Blair Institute for Good Governance. Ẹ mọ̀ pé Tony Blair ń ṣe prime minister mọ́, but Tony Blair lọ bá Tinubu nítorí pé Tony Blair ní organisation kan tó ń pè ní máa dárúkọ organisation Tony Blair nísìn, mo bọ̀ ẹ jẹ́ kí lọ mọ́ Google. Tony Blair institution, Tony Blair kini organization ẹ̀yẹn jẹ́ Tony Blair Institute for Global Change ló ń jẹ́, working with political leaders to drive change. Is it a change for the benefit of Yoruba people, or still the change to keep us in Nigeria, but the change will come there? Èwo lẹ fẹ́ ń bẹ̀. Ibi ìbáṣẹ́ àwọn ọlọ́pọlọ là ń bá sọ̀rọ̀, wàá farabalẹ̀, ó ní láti agree pẹ̀lú mi, but ìwọ náà máa gbé yẹ̀wò pé kí ló lè mú Tony Blair sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ní 11 years ago, àti pé kí ló wá lè mú dúró tí Tinubu fi débẹ̀. Tinubu ní ìdí tí Tony Blair ṣe wá òun ni fún mutual interest between ìjọba Nàìjíríà tóun máa govern. Mo rí ẹ DG for the rose, thank you so much. Ìjọba Nàìjíríà tóun fẹ́ govern nísìn, because Tinubu is the president now. That means pé Tony Blair will work with Tinubu because mutual interest ló ń fẹ́. For good governance. Now, ẹ jẹ́ ká tẹ̀ facilitate pé if Tinubu give us good governance, but yes, ọmọ Yorùbá lòun òun fẹ́ kí Nàìjíríà kó dáa kí gbogbo akáṣoríire níbẹ̀, tí Tinubu bá wá ṣe tán kọ́. Tí Tinubu bá ṣe tán, ṣé ìjọba tó ń bọ̀ tó jẹ́ Haúsá tí wọ́n jẹ́ kí Tony Blair rí ọ̀rọ̀ yẹn ṣe ní 11 years ago, tí Tinubu dẹ̀ jẹ́ kó rí ṣe wọ́n ní ìdàrú mọ́ lọ́wọ́? Because you'll be wondering why Tony Blair, àbọ̀rọ̀bọ̀ yẹn nísìn, you'll be wondering why Tony Blair is still trying now. Kí ló dé tí Tony Blair lọ bá Buhari? Ṣé Buhari ò accept ẹ ni?
ẹ jẹ́ ká google ẹ̀. Did Buhari ever met Tony Blair? ẹ jẹ́ ká tẹ̀ google ẹ̀. Tony Blair and Buhari ẹ jẹ́ ká lọ wò. Okay, in 2000 and Prime Minister Tony Blair and the Director General of the World Organization. Okay, Tony Blair, Buhari, Okonjo-Iweala to speak at the induction. In 2015, Buhari met the former British Prime Minister ní London pẹ̀lú Amosun. Ẹ jẹ́ n fi picture ẹ̀ wọ̀nyí. Ẹ̀wọ̀n oríṣiríṣi wèrè ló wà lórí TikTok. Ẹ bá ti rí àwọn tó bá ti dé bẹ́ẹ̀ pẹ̀lú kọ́mẹ́ǹtì òṣì. Mo ní tàmí ilé ni. This is Tony Blair in 2015. Bukola Saraki nìyẹn. Buhari nìyẹn sí bàbá àti Amosun. This was 2015. Buhari ti wà ó sì wà lórí oyè ńgbẹ̀yìn àgbè. Yeah. So that means pé Buhari met with Tony Blair. Kí ni reason tó ṣe meet nígbà yẹn? Buhari met the former British Prime Minister Tony Blair in London. Okay, Buhari was again then the presidential candidate, just like bí Tinubu ṣe jẹ́ presidential candidate. But kí ni ìdí tó ṣe meet? Ẹ jẹ́ ká sáré kà fún yín. The presidential candidate of the All Progressive Congress, Muhammadu Buhari, on Saturday held a meeting with the former Prime Minister of Britain, Tony Blair, in London. Mr. Buhari met Mr. Blair in company with the governor of Ogun State, Ibukunle Amosun, and the former governor of Kwara State, Bukola Saraki, who tweeted a group photograph of participants at the meeting. Just finished meeting with Govis and these Buhari and Tony Blair, Mr. Saraki, and incumbent Senator said so. It is not clear what Buhari discussed with Tony Blair at the meeting. As at that time, it was not clear. Ṣé rí gbogbo ilé tá à ń sọ ìlísìn ẹ kàn ní láti máa áàdì méjì mẹ́ta mọ̀ pé kó ìkìlọ̀ lòun pa gbogbo kìnìún tó ń sọ kò make any sense. It's fine. Ṣé Buhari ò fún Tony Blair láyè kó fi institute kó fi bá wa drive change tá à ń fẹ́ ní Nàìjíríà? Àbó fún láyè, we don't know. But from what we are told, Mr. Saraki apparently tweeted the picture to challenge tales being spread by supporters of President Goodluck Jonathan and the People's Democratic Party that Mr. Buhari is in the United Kingdom for medical reasons. Pé Buhari ò sí ní London for medical reasons. Only Tony Blair, even though Pamo it was for medical reasons. Mr. Buhari's campaign had on Friday announced that Mr. Buhari had departed for the UK on a short working visit. The statement said in the course, that is the only thing Timori Mutupe Padasi Google. Maybe there's some other images of them. Maybe after I met Buhari on Saturday, Tony Blair. I can't see anything after that. Mutupe news. All I know that after Tinubu fẹ́ lọ, wọ́n ní Tony Blair náà máa sọ̀rọ̀, which was just May this year. Apart from that, I can't see anywhere Buhari assured Tony Blair of a continued Nigeria-UK collaboration. That was in 2015 nígbà tó pàdé. But kò sí any news kankan pé Tony Blair ó wá sí Nigeria ó wá rí Buhari o. I can't see anything of such. Gbogbo tí mo kàn rí so far is Buhari, Tony Blair in 2015. Ṣé ọ̀rọ̀ yẹn ṣó add up? Ṣó make sense? Only man make sense fẹ́yìn. But by the time we start working out and asking, kí ló lè mú Tony Blair fi sọ̀rọ̀ yìí ní 2015? Ẹja àtúgbọ́ lẹ́ǹkan sí. Let's listen again to it. But I need the final volume. Yeah. Let's listen to it again. Place of aid. And I think for our communities, by the way, it is important that our people, because, you know, you will face the same pressures as we face in the UK. I mean, David Cameron, the UK Prime Minister, has made a commitment to maintain our position on aid, and that's tough to do. I mean, it's a big commitment, and it's something I applaud, by the way. But it's important that people who are taxpayers in countries going through periods of austerity also understand this money is actually does result in lives saved, and it's an investment too for our future. In Africa today, if I was to look at the fragilities
they would be around in sub-Saharan Africa. For example, if you look at Nigeria, the problems that they've got with terrorism now and so on, and the potential for conflict between different faith communities. You know, if you look at North and South Sudan, if we're helping South Sudan as a new country get on its feet, you know, we hope to go and work there. That's an investment for our future, and you know, it's an investment that is worth making. So I think we've got to rehearse and make these arguments again. Otherwise, I think there is a risk that in times of austerity, certainly in Europe, you know, people say, well, why are we paying money to those people over there rather than spending it here? So picking up on this point about the UK, I think that he said a lot of things, but that is for a proper presentation that I'm going to do collegially anymore. Now, let's come back to the Q&A. That's your Aloria question and answer. A lot of you might say it means nothing. But the UK interest, no, Tony Blair is Mama Jafun. Even though he has his own organization called Tony Blair Institute for Global Change, working with political leaders to drive change. Mofela Wokini, what we do. So you can partnership with them on what they do, which is what Tony Blair is expecting with Tinubu. He wants what we call a relationship. Once again, there is going to be a lot of interest, stakeholders in Nigeria. Let's come back to Intomumi Gongon Logbon Konti Prophet Lumumba sọ tó fún mi lọ́dọ̀ Tony Blair lánàá. In 2001, October, again 4 years before 2005, Tony Blair was saying a lot of things. And I'm going to tell you part of what he said. Healing the scar of Africa. Kí ló ń pè ní scar? S-A-R. S-C-A-R. Tí bá sọ pé scar. Kí ni scar lédè Yorùbá? Ìyàwó mi ṣàlàyé fún mi lánàá, mo fẹ́ òbí à the same thing ni. Tá bá sọ pé scar, S-C-A-R. Kí ló mean lédè Yorùbá? Scar, S-C-A-R. Kí ni English dictionary? Kí ni meaning scar lédè Yorùbá? Ẹgbọ́ àpá, okay? So tó bá lápá lára, okay? Àpá ló ń pè bẹ́ẹ̀ scar. What is a scar? A scar is a body natural way of healing and replacing lost or damaged skin. A scar is usually composed of fibrous tissue. Scars may be formed or many different reasons, including as a result of infection, surgery, injuries. Ẹlòmíì kankan lè ṣe á di àpá sí lára, egbò, ọgbẹ́, ojú àpá, okay? Àwọn èèyàn sọ oríṣiríṣi ọgbẹ́. Now, Tony Blair sọ̀rọ̀ kan ní 2001. Mo fẹ́ kẹ́ kọ sínú comment section kẹ́ lómi náà lè rí understanding kan tí mo fẹ́ sọ yìí. Healing tí bá pè ní English ẹ̀yẹ́ bá mi translate sí Yorùbá. Healing the scar of Africa. Ẹ bá mi kọ́ lédè Yorùbá. Healing the scar of Africa. Ẹ̀yẹ́ wá kọ́ lédè Yorùbá sínú comment section. That is the title. Ojú ọgbẹ́, okay? But now, mo wá ní kẹ́ bá mi kọ gbogbo ẹ̀ in one word. Mo kí nọ́ọ̀sì wa surely. Ẹni máa ń gún alábẹ́rẹ́ tàbá tí wá sí hospital.
ọgbọ́n abẹ́rẹ́ ju kí ló dálẹ̀ lọ Nàìjíríà any small thing bá máa gún alábẹ́rẹ́ ṣáà ni. ẹ̀gbọ́n mi tó ní èyí sọ pé like those people Fulani cut their hand okay bàbá tó gé ọwọ́ ẹ̀ bàbá kan náà wọ́n gé ọwọ́ ẹ̀ láìpẹ́ ní last week healing the scar of Africa màá wá ka díẹ̀ fún wa nínú ẹ̀ ìwòsàn sí ojú ọgbẹ́ ní ilẹ̀ aláwọ̀ dúdú àwọn kan gbọ́ Yorùbá pa mo láìkì ẹ̀jẹ̀ ń pín nìyẹn mọ́lẹ̀ mo dà pé mo láìkì lè ìwòsàn sí ojú ọgbẹ́ ní ilẹ̀ aláwọ̀ dúdú kí lẹ rò pé Tony Blair tó ṣe sọ bẹ́ẹ̀ wíwọ ọgbẹ́ Áfíríkà sàn so olúkálukú ní different phrase bó ṣe máa gbé kalẹ̀ mú ojú ọgbẹ́ Áfíríkà jìnnà bàbá mi Afọláyan lórí Facebook now ẹ jẹ́ ká wá ka nǹkan tí Tony Blair sọ ọ̀rọ̀ tó sọ yìí ni Prophet Lumumba bínú sí mo bọ̀ ẹ dá wà lórí ẹ fún mi ní few minutes mo fẹ́ send video yẹn sínú WhatsApp mi ti studio ẹ dá wà lórí TikTok ẹ fún mi ní few minutes ẹ má bínú ẹ sáré send ẹ síra mi mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbọ́n Koiki Media team mo fẹ́ kájọ gbọ́ fídíò yẹn tá a bá gbọ́ fídíò yẹn màá wá ṣẹ̀wá ṣe màá wá sọ tí Tony Blair fídíò yìí lè mí rí látọ̀dọ̀ Prophet Lumumba ẹ̀hún lélẹ̀ ẹ̀ sáré send ẹ̀ síra mi oya ẹ̀ máa send lọ ó ti ń bọ̀ ní bíbá technology dá oya ó ti ń load wifi ni mo máa sáré probo Nàìjíríà ẹ máa send gbogbo oríṣiríṣi sínú gúrùpù jàre ẹ kàn jẹ megabyte ẹ kàn jẹ megabyte wa ni ẹ má bínú ẹ̀yin lórí TikTok fídíò yẹn náà ni mo lọ mú wa ẹ wá yẹ ká gbọ́ fídíò yẹn fídíò tí mo fẹ́ play òun ló mú èmi lọ gbọ́ gbogbo tí Tony Blair sọ yìí tí mo fi ń ṣe analysis lẹ́nìí torí nǹkan mi tẹ́ bá send náà àbí nǹkan mi tẹ́ bá gbọ́ òun náà làwọn náà máa fi ń ṣe kíni but mo fẹ́ kẹ́ mú ọ̀rọ̀ Tony Blair yẹn dání healing the scar of Africa so fáǹfà náà tó bá fẹ́ ka PDF yìí YouTube nìkan mo lè send ẹ̀ sí àtòrí Koiki Media Odùduwà so màá send ẹ̀ sí ní Koiki Media Odùduwà not the page ti account èyí tí picture mi àti olóyè tá a máa ń fi síbẹ̀ but for now after tí màmá wa ti kú mo ti change ẹ̀ so èmi àti olóyè la wà nísàlẹ̀ but màmá wọn ló wà lókè so èmi nìyẹn so that is my account so mo ti ń post ẹ̀ lọ síbẹ̀ yẹn màá fi líǹkì PDF yẹn so that ẹ̀yin náà lè farabalẹ̀ ibi báyìí yẹn máa ń kẹ́kọ̀ọ́ níbi báyìí kò ṣe pé kakọ̀ wá síbẹ̀ ká máa ní ẹ̀yin tó ń sọ rubbish come back to Nigeria ọ̀dẹ̀ ṣé Tony Blair wá sí Nigeria kó tó máa da Nigeria rò some of you don't understand anything so I'm just sharing that quickly màá wá send it sórí lè send it sínú comment section àfi tí àwọn boys mi ó dà pé àwọn lè èmi ò lè post kankan sínú comment section so bí a ti bá fi sínú group tí kan ní bá wà níbẹ̀ tó ṣì ń gbọ́ mi ẹ bá mi fi sínú comment section lórí Facebook so I'm doing that right now so whoever is listening to me can anyone please put this in the live comments now for me so ìmọ̀ àwọn afi sórí YouTube because wọ́n ti block mi ò jẹ́ kí n fi comment síta tàbá dẹ̀ ní kẹ́ support wa voluntary ni o mo kí yàrá bolúwa ti fẹ́ràn mi Dizzy123 Dizzyman123 mo kí ẹ so that is the link there fún mo mọ̀ pé wọ́n wá pẹ̀lú donate to jobs kìíní yẹn náà but màá fi síbẹ̀ mẹ́ta so that ẹ lè mọ̀ pé so ẹni tó bá gbọ́wọ́lé link yẹn á ṣí lọ́dọ̀ tí yín náà so that ẹ lè lọ kà later now ẹ jẹ́ ká gbọ́n kan tí prophet mo ń bọ̀ my brother àwọn bíi mẹ́ta ti pè mo ń bọ̀ fún mi ní few minutes màá sáré gba kọ́ọ̀lù yẹn nísìn but ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́n kan tí prophet Lumumba sọ kí wọ́n á gbé kọ́ọ̀lù yẹn ẹ̀gbọ́n mi ti pè Frank Abiola àti my brother Shalom mo kí gbogbo alẹ́ nǹkan sí Gani olóyè sọ pé ìwọ san ojú ọgbẹ́ so now ẹ jẹ́ ká gbọ́n kan tí prophet Lumumba tó sọ. The British have never faced justice. That is why
they still run around the world pretending to tell us what to do. You know, one of the most painful statements that I ever heard in my life was from former British Prime Minister Tony Blair, when he said that Africa is a scar on the conscience of the world. Sherry, phrase yẹn lásán ni mo kàn gbọ́, mo kàn lọ Google Tony Blair Africa scar ó dẹ̀ gbóríṣiríṣi jáde in tó link sí conscious tí mo sọ lẹ́ẹ̀kan tí mo gbọ́ one different things Prophet Lumumba yìí àbí mo ní Professor Lumumba yìí ló sọ̀rọ̀ tèmi rí lórí Instagram pé British ò tí apologize sí gbogbo wàhálà tó dá sílẹ̀ ó náà wá gbọ́ tí Tony Blair tó ń sọ̀rọ̀ nípa scar the healing scar of Africa ẹ̀gbọ́n tí bàbá yìí sọ 55 seconds ni màá yẹ kó sọ̀rọ̀ délẹ̀ tán màá wá gba kọ́ọ̀lì yẹn àwa ṣẹ̀ sọ tí Tony Blair sọ properly that I did. The British have never faced justice. That is why they still run around the world pretending to tell us what to do. You know, one of the most painful statements that I ever heard in my life was from former British Prime Minister Tony Blair, when he said that Africa is a scar on the conscience of the world. How dare he? It is because we have never asked them to answer for their atrocities. The day they do, they will know that we are truly angry. They have never. And that is why some of us are very serious about this whole idea of reparations and proper apology. We have never apologized. Everybody go dada. Katubako. Is everybody Eshigoni Modipan Koiki Media Team to be posted? Everybody bon konti prophet mission pé prophet Professor Lumumba sọ àbí ká play lẹ́ǹkan sí tí ká play lẹ́ǹkan sí mo kẹ́ ẹ ti ṣe King AY ẹ gbọ́ dáadáa ó clear kò wà distorted tí ká gbọ́ lẹ́ǹkan sí kókò fi kí conscience wa fi lè sọ pé yes ní tí mo gbọ́ yẹn náà ni ẹ̀rọ pípa mi yàn bá gbọ́ nǹkan Koiki àwa ìwọ mọ̀ ọ̀rọ̀ sọ àwa mọ̀ gbọ́ wọn ní ká play lẹ́ǹkan sí kó pọ̀ jù náà àbí ẹ̀yẹ ká play lẹ́ǹkan sí. The British have never faced justice. That is why they still run around the world pretending to tell us what to do. You know, one of the most painful statements that I ever heard in my life was from former British Prime Minister Tony Blair, when he said that Africa is a scar on the conscience of the world. How dare he? It is because we have never asked them to answer for their atrocities. The day they do, they will know that we are truly angry. We have never. And that is why some of us are very serious about this whole idea of reparations and proper apology. We have never apologized. I know somebody can do a bit of justice to this. Let me see if he's still available and let's bring him in. Ọ̀rọ̀ yẹn deep gan. Ọ̀rọ̀ ta kọ́ra gbọ́ yẹn ó deep gan. Ẹgbọ́n sókè. Yeah, Mr. Koiki. You're welcome to the program. So surprising now for all these statements this previous leader got also. So, but Professor Lumumba is the prophet. Okay, Professor Lumumba is the prophet from that statement, because from the statement of what Tony Blair said, okay, in when was that, about 11 years ago? 2011, yeah. If we understand what is called predictive programming, this is how they work. It's just like, okay, putting something in the conscience of people, okay, that is like a prophecy of something that will happen, so that will fit to their own narrative. Okay, this is why he came to make that statement. That okay, I'm talking about Tony Blair. Later we come to Professor Lumumba. That's fine. Lumumba. Yeah. So before for him to say that statement,
okay, because they know what they will do in Nigeria, because I heard part of what his statement. They knew what they would do, but it's not the period of a Fulani man. It's during the period of who? A Yoruba man. Okay, it's not a coincidence that they put Tinubu there. Okay, so now, that was sometime last year. The British Parliament, they came to Governor Otom. I You remember, yes. you did a program about Both British and Scottish. Yeah. Thank you. Governor Otom was saying this is it's not religious war. That it is what ethnic cleansing. Why the Fulani bandits attacking? Oh, you understand? But the narrative, the British government, they still want to make it is a religious war. You see? Non-stop ìjẹ̀sìn, because in country I want to predict pé àwọn fẹ́ fi da ìlú Nàìjíríà rú nìyẹn. So òun ni nǹkan tí wọ́n dẹ̀ sì ń push sí. Now you said something about ìṣẹ̀ṣe àti Mùsùlùmí tí wọ́n ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí. Okay, nílẹ̀ Yorùbá amọ̀gbà tó ń sọ pé òkè Fúlàní ń pa àwọn Yorùbá ń pa Haúsá ń pa Ìgbò. Good, wọ́n sọ pé ká máa pè wọ́n Fúlàní bandit mọ́ káwọn kọ́ sọ pé bandit. Okay, nobody's calling Fulani bandits anymore. They just say bandits, okay? Just to cover the Fulani. Now, the Brazilian had to die down. Now, one was just to say, kí Yorùbá máa lé Yíbò kúrò nílẹ̀ Èkó. Why I'm saying this is just to understand where this thing is coming from the British. Àwọn náà ń dá gbogbo wàhálà yìí lẹ̀. Okay? So now, wọ́n tún rí pé okay, ti Yíbò and Yorùbá yẹn tún ti die down. Ìtọ́rọ̀ ṣe wá tún mú ìjà ẹ̀sìn wá ń sìn. Eléyìí náà á wá jẹ́ láàrin Yorùbá àti Yorùbá. So this is just a predictive programming. So wọ́n ti sọ láàrin ara wọn ní àgbẹ̀ ní ara wọn ní àwọn funfun tó yẹ pé prime minister wọn àwọn ọba ìlú wọn bíbá Charles the Queen of England wọ́n ti sọ gbogbo bó ṣe máa ṣe, but àwọn èèyàn wa tó jẹ́ president wa they are just a figurehead there. They are just a figurehead. So nǹkan ìtorí ẹni statement ti bàbá yẹn sọ professor yẹn tó sọ he has a very good it's very important because the white people, especially the British, they are fugitive and a vagabond. They never want to pay for their crime. You see, they are always running away to pay for their crime. They always want people to come and put their heads down for their crime. And it's time for them to pay for their crime. Nobody has ever persecuted the Queen of England, the fake death that she's parading, George Bush of America, and Tony Blair. All these three people, are they not the people that destroyed Iraq? Are they not the same people that destroyed Iraq? Did they take them to the court of international ICC? They didn't take them to ICC. It's the same thing they want to do in Nigeria. Okay? But it's so painful for me that àwọn ọmọ Yorùbá ni wọn ti dìde kọ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Yorùbá gangan ni the last resort wọn tí wọ́n fẹ́ mú mọ́lẹ̀. Mi ti sọ kínní ti pẹ́ Yorùbá gangan ni ẹni tó fẹ́ mú mọ́lẹ̀. So and their program is working very well, good. And Tinubu knows about it. Èyí tí èèyàn kan pé tẹ́lẹ̀ pé tó ń sọ pé Tinubu ó sọ pé lórí òun ló máa gbé Yorùbá wọlé irọ́ nìyẹn. That is a lie. Mi gbọ́ gbogbo comment yẹn, I just kept it. Okay? Tinubu is running the same agenda of the British government. And they are out there to destroy the Yorubas. And as I always say, Yoruba is Omoalade. Tabade ti lè mọ ìtumọ̀ Omoalade ta jẹ́, British mọ nǹkan tó jẹ́. Wọ́n mọ ẹni ta jẹ́. So now, nǹkan fẹ́ ṣe ni pé they want to destroy us to the point. Wọ́n dẹ̀ mọ̀ pé ìṣẹ̀ṣe yẹn, òun lágbára Yorùbá. So ìtòrí ẹ̀ṣẹ̀ fẹ́ fi ìṣẹ̀ṣe yẹn náà fẹ́ wá the way tí wọ́n máa destroy àwọn èèyàn wa pẹ̀lú ìṣẹ̀ṣe pé ẹ má ṣe ìṣẹ̀ṣe mọ́. Although ìṣẹ̀ṣe tó ń ṣe okay it's still on the left hand side the Elédùmarè sọ pé ká sì máa ṣe lọ́wọ́ òsì. So gbogbo àwọn nǹkan tí tàn láti mọ̀ nìyẹn. So gbogbo nǹkan tí professor yẹn sọ it's right. You know this why when you call him a prophet it's not a mistake. Okay. Because it's just from his own knowledge. He's one of the very few professors in Africa that always come and stand up and speak the truth. You know, he said, about last year he has been saying that, look,
Africa is on the dining table of the Europeans. He has been saying it. Is it not what is happening today? This is what is happening. Now we have on the Russian-Ukraine war is in West Africa. And that is the whole agenda of it. Now, I don't know whether you know about this. Another variation of coronavirus is coming out. You see, because all said and done, everything back to the parenting. If okay, ìjà ń ṣẹlẹ̀ ní West Africa, ìgbà máa kọ̀ gbé coronavirus yẹn jáde. So, aláti mọ gbogbo àwọn kìíní tí wọ́n fi tán lókun wa is systematically to destroy us. Owó àwa gangan ló kù sí. Because BB Afra ṣe one thing. You did a program yesterday. You used a reference to Somaliland. Yeah. Although when you use Somaliland, okay, yeah, the other some nation did not recognize them. But okay, they declared their own nation, which is good. Okay, any nation about to deal with when they deal with them. So it's the same thing the Yorubas have to do. We don't have to wait for the United Nations. United Nations is British and America and France. And when another kó wa lọ jà ní Bonsin, ní Niger, tabati lè bẹ̀rẹ̀ jà ní Niger, ká gbàgbé Yoruba nation. That is just it. Because wọ́n máa ṣe ń gbà yẹn. Because wọ́n máa destroy gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbà àwọn àmà wa cry for help. Biafra ti rọra wà wọ́n ti wà pẹ̀lú sẹ́tù wọn kọ́ máa jàjà wọn lọ bẹ́ẹ̀ yẹn. So ọgbọ́n Yorùbá ló kù sísìn. You know, we have to always just look away from the West, from the British, from the American. Okay? Àwọn gangan ni wọ́n destroy wa. Àwọn gangan ni the main problem. So, kò sí pé, okay, Tinubu máa gba Yorùbá nation. But Tinubu will never take Yorùbá nation for us. Tinubu has paid allegiance to the King of England. So he has to do everything the British government wants, he has to do it. This is the more reason Tony Blair is in Nigeria, to fulfill all the promises that he has made to them. And it was only just, they swore an oath. Tí kò bá lè ṣe, wọ́n máa gbé jáde kúrò bẹ́ẹ̀ ni. Because ṣe kú. That is just it. You know, because unlike the game the white people are playing with us, we are not foolish, we are not dumb. Only we look upon the British so much as God. We look unto them as, okay, we have to follow their ways, their system, their society. No. No. Yeah, we have to, unlike the padà sí ibi tá ti ń bọ̀. Because if I tell you, where was the first university? The first university on this planet was in West Africa. In Timbuktu. Even everybody to want to study. Why is it that now we are the people of lagging behind? So, gbogbo àwọn nǹkan báyìí láti ṣe research. Who are we before? Before the Europeans came to colonize us. You know, gbogbo àwọn nǹkan tí a mọ̀ nìyẹn, because we always looking onto the Western world. We always looking onto the Western world, and that is not the right thing, because the Western world, they are our number one enemy. They saw the way the Fulani are killing us, everything religious, so everything is happening with a set of people in Nigeria, the Yoruba, the Hausa, the Igbo, the Bini, okay? You didn't hear it on CNN, you didn't hear it on BBC. But our new Nigerian, we'll be carrying their news here in Europe. What happened in the UK, what happened in America, you will be telling our people. Whereas our people there, they don't know what is happening here. They are just struggling to be able to even have 1 square meal. You know, what is there is that we just have to listen to what that professor said. It's very important. The British are running from their work to pay for their crime. You know, and it's time for them to pay for their crime now. And it's Yoruba that will lead them into slavery. So, the old plan, the British government says, wọ́n fẹ́ tí wàá mú àwa Yorùbá lẹ́rú the second time. That is the whole agenda. Wọ́n dẹ̀ ti bá Tinubu sọ̀rọ̀, Tinubu mọ̀ ń pẹ̀. Tinubu mọ̀ ń pẹ̀. Èmi tí ń sọ̀rọ̀, I know because everything is prophesied. Àkọtẹ́lẹ̀ ní gbogbo ẹ̀. Everything is prophesied. So gbogbo èyí tí wọ́n ń sọ pé, okay, yeah, Tinubu máa fún wa ní Yorùbá nation. That is a lie. That is a lie. You know, bá a ṣe ti ń bá lọ pẹ̀lú Chief Sunday Igboho àti bàbá professor, àwọn èèyàn méjì tọ́lọ́ ń yan nìyẹn.
àwọn tí ọlọ́run máa lò tó máa fi gba Yorùbá nation nìyẹn. That is just it. Kì í ṣe Tinubu, kì í ṣe bàbá kan, kì í dẹ́ ṣe United Nations. And láti ìjà yẹn la máa fi gbà. So that is it. Thank you, Mr. Koiki. Wow, thanks so much to my good brother Aman saw from Emma Bina TikTok. I had to come off there because I was using the phone. Thank you so much, my brother, for that analysis. Okay, we appreciate it. Thanks, all praises. All praises. Sharon Oyinbo, we cannot say that they can see the future, but they know what. Africa is not a poor continent. There's another one. It's not. It is a continent that has many, many resources. Moreover, rare art, metals, raw materials, 50% of arable lands. We're not taking care of that. And Africa today is victim of many external spoilers that work against its stability. It is something that can be used against us. And with regard to Africa, the issue of China comes up. And I want to ask you about that. Is China dominating or trying to dominate the continent and scooping up some of those raw materials and metals that you mentioned that are so critical to technology? Absolutely, China has an important presence at the time in Africa. And well, I think it's normal that everyone tries to defend its national interests. The problem is if we are able to do that. I mean, what I don't really agree with is the approach that sometimes the West world had with these countries. For the idea I have is that we are start TikTok, but I know more always ready to give advices. The exploitation of Africa. They don't trust us a lot. And I cannot. I just came move video and that from another so I can't start the TikTok and because I actually had to come off on the TikTok because a call came through the line. That is the Prime Minister of Italy Prime Minister PM Meloni Lonje, you know, she's been spilling a lot on France on John Basifun okay Mutiri Kenya Biba. So there's a lot that she's done. So let's start the TikTok again because like I said we had a call earlier. I don't know how long we've done so far. All right, we're almost 3 hours, so you know it's been a fantastic Q&A. Mr. Kolawolina, I love this word of courage, boldness from Professor Lumumba. Yes, Professor Lumumba is a great man. Let's go back again to the conversation. Let me take one more call. Totiwa Lenko about 4 times. Let's see if we can get the caller while I prepare. Italian Prime Minister Giorgia Meloni turns on a fellow European country, France, over Africa. All right, it looks like my brother there. Whatever, let me share. There's a lot. Let's go back and listen one more time to Prophet or Professor Lumumba as we can. All right, I think there's a call coming in as well from US. Let's go straight to the call. Hello, Hello? Go ahead. Mute it and body relay conflict mama wà láàrin méjèèjì. Koiki. Ẹ wà on air. Mute it and body nínú ilé. Tẹ̀bẹ̀ fẹ́ dá sórí program ni. Yeah. Mute it nínú ilé ẹ lè gbọ́ra yín nínú TV kẹ́ tún máa gbọ́ra yín lórí phone. Mute it nínú ilé yín àbí lórí device tẹ́ fi gbọ́. Yeah, mo ti mute ẹ. À ń gbọ́ yín ní sẹ́, go ahead. Mo ti mute ẹ. À ń gbọ́ yín sà. Okay. Sórí ọ̀rọ̀ tí Tony Blair yẹn mo kàn fẹ́ dá sí àtàwọn kan tí ó sọ. Sórí gbogbo ilé tí Tony Blair ń sọ yẹn tí ó sọ pé ní speech tó give ṣe ní 11 years ago. Sórí gbogbo ilé tó ń sọ nípa ọ̀rọ̀ Áfíríkà yẹn I don't really believe. Even ẹni dúdú ló kàn ń sọ. Ṣọ̀dá sórí that guy yẹn Tony Blair yẹn Ṣọ̀dá bẹ yẹn oníwàyó ni Ṣọ̀dá mi believe even most of àwọn fífún wọ̀nyí kan mi believe nǹkan tó ń sọ sórí nǹkan tí wọ́n máa ń sọ tó bá wà lórí kámẹ́rà it's a different thing. Wọ́n á sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ìfẹ́ Áfíríkà irọ́ pátápátá ni wọ́n pa
eléyìí tó máa lọ ṣe lẹ́yìn wọ́n ti mọ ọkàn tó máa ṣe wọ́n sọ bẹ́ẹ̀ ni pé wọ́n nífẹ̀ẹ́ wa wọ́n nífẹ̀ẹ́ wa rárá àtọ̀ kì í sọ̀rọ̀ tẹnu ṣèbí tó ní Blair yìí 2002 ń bẹ̀ yẹn ṣèbó parọ́ fáwọn parliament tó lọ sí Iraq tíjọ Bush dẹ̀ parọ́ fáwọn yẹ ìbí tọ́lọ invade Iraq ṣèbí later náà ṣe ló ti lọ apologize tó ń sọ wípé tó sọ pé ó ní Saddam Hussein ní weapon of mass destruction tó dẹ̀ jẹ́ pé at the end kò ní kò fẹ́ lọ gẹ́ẹ̀sì díẹ̀ ni torí epo wọn náà fi lọ ń gbà yẹn àwọn aláwọ̀ funfun kì í ṣọ̀rọ̀ tẹnu mi ì fi bẹ́ẹ̀ trust wọn to be honest with you sori eléyìí even gan most of àwọn tó máa sọ pé wọ́n ṣe NGO wọ́n ń ṣe kìíní charity kan láfíríkà irọ́ pátápátá ni irú eléyìí tí kìíní gan ń ṣe irú eléyìí tí Bill Gates pẹ̀lú Melinda kìíní kan tó ń sọ pé kìíní foundation is a lie irọ́ gbogbo ẹ̀ mi ò kó gbogbo wọn yẹn jẹ mọ́ mi kò jẹ mọ́ rárá because èmi ti rí gbogbo géèmù táwọn people wọ̀nyí ń play ṣọ́dá sábẹ̀ yẹn mi mọ̀ bóyá o ti rí fídíò kílípù kan rí tó jẹ́ wípé mbára ìmáfẹ́ǹdì ẹ̀ sí ẹ tí ibi tí wọ́n ti sọ wípé wọ́n fẹ́ reduce sí population Africa ọmọ ṣe bí 3 billion mọ́tò population tó fẹ́ reduce Africa ni wọ́n wà wọ́n fẹ́ reduce wípé because Africa jẹ́ kankan báwọn people yìí ṣe wà the only thing tó ń kàn mọ̀ ni pé kọ́ máa kó resources wa kọ́ máa kó púpọ̀ nífẹ̀ẹ́ wa ẹni aláwọ̀ dúdú ló bá sọ pé funfun nífẹ̀ẹ́ òun ẹnìyẹn kan live in denial ni ní ìṣòro tẹnu ó live in torí ẹ̀ tó tún lọ sí lórúkọ ẹ̀ tó tún lọ sí Èkó tó lọ bá Tinubu ṣọ̀dá pàmbẹ̀ yẹn ara iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn Tinubu ìjọba ìfẹ́ puppet iṣẹ́ wọn ni Tinubu máa ṣe anybody tó bá dé àwọn Yorùbá tó ń sọ pé Tinubu máa bá wọn gba Yorùbá tó ń bá ní ìmọ̀ báwọn èèyàn wá ṣe máa ń tìfì bàrà wọn tó sọ pé Tinubu ó máa bá wọn gba Yorùbá nation wọn kan Tinubu ti sọ́fọ̀ ọ̀dìbìtìmì ó ní láì tàbá. ẹni sọ̀rọ̀ dáàdi wàsà tí Tinubu bá sọ láàrin àwọn kan tí wọ́n dẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀ whether ó máa wá mú ṣe kò ní mú ṣe is it wrong for people to come out and say àwọn gbọ́ tí Tinubu sọ. I mean, I'm not there. I mean, just referencing back to ẹ̀gbọ́n mi tó pè wá lákọ̀ọ́kọ́ lórí TikTok ẹ̀gbọ́n MC Murphy pé Tinubu sọ àwọn gbọ́. So tó bá sọ, is it wrong for him to have said whether it will make it happen is what we don't know now. Àti wà lójú ẹ̀ báyìí nísìnyí. No, kóòtù mi sọ pé wrong. Sórí èmi gẹ́gẹ́ bí èèyàn kan ní sọ tèmi ni. Títí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bóyá Tinubu ó máa bá wọn gba Yorùbá nation pẹ̀lú ìbílẹ̀. Tèmi lè sọ àwọn tó bá lè ṣọ́dásán àwọn tó bá lè bìlì kan bìlì Tinubu fúnra ẹ̀ gan òun fúnra ẹ̀ gan is an embodiment of criminality and corruption now. Tinubu fúnra ẹ̀ òun fúnra ẹ̀ ṣọ́dásán mi kò sẹ́ni politician tí mo believe irú ẹ̀mí báyìí Yorùbá nation lèmi pàdé lórí kóníkà dùkú lọ and even gan revolution náà gan ó láti wáyé revolution. Ṣọlá sábẹ̀ yẹn revolution wípé ọ̀rọ̀ pé sórí democracy tó ń fún wa gan jẹ́ kí n sọ fún nìkan fún ẹ sórí àwọn òyìnbó tó fún wa ní democracy wọ́n mọ̀ wípé wọ́n lè rig election òyìnbó mọ̀ kán lè manipulate ballot paper òyìnbó dẹ̀ mọ̀ wípé tó bá contest any party tàbí ẹni tó bá ti náwó jù tó fund jù ló máa win election they know that. Ṣọlá sábẹ̀ gbogbo yẹn lóyìnbó mọ̀ òyìnbó tó fún wa ní democracy tó ń sọ pé ká ló máa ṣe bí democracy wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà èmi bí mo ṣe wà yìí kan sọ pé military ló gbàjọba lẹ́nìí bọ̀ kó jẹ́ military tó jẹ́ pé it's a revolutionary leader tó dẹ̀ jẹ́ pé truthful ó fẹ́ change things àti àdánmáìjì as far as tó jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan tó yẹ ó fẹ́ ṣe nǹkan tó yẹ kó ṣe fáwọn èèyàn àdánmáìjì comparing to àwọn tó ń pera wọn ní kí lórúkọ ẹ̀ olóṣèlú democratic kìíní kan elected president tó jẹ́ pé irọ́ ló wà lórí ẹ̀ tó jẹ́ pé irọ́ ló wà lórí gbogbo ọ̀rọ̀ tó ní kíá tó ń sọ yẹn kìíní kan fèsì kìíní irọ́ pátápátá nígbà Abacha I could remember gbogbo kìíní wọ̀nyí fẹ́ bẹ̀rẹ̀ Abacha pọ̀ ìṣe náà nígbà mílísì ọ̀rọ̀ àwọn kìíní wọ̀nyí fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn náà àwọn terrorist gbogbo wọn ló fẹ́ jáde nígbà yẹn but Abacha pọ̀ ìṣe wọn náà Abacha pọ̀ ìṣe wọn gbogbo ilé tí pẹ̀lú ìlànà lọ́sọ ní 11 years ago yẹn ni àtọ́tọ́ ní èmi ò
ẹnu bọ́bọ́ yẹn dùn. So relationship ti Tony Blair fẹ́ ní pẹ̀lú Tinubu kílẹ̀ máa wá rí sọ sí yẹn sà. Kóìkì èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ yàn kan o for their own interest ní selfish interest tí wọ́n ní làwọn funfun lọ fún ni àwọn British ń lọ fún torí British kí n sọ kí ní kan fún ẹ nípa wọn amọ̀niṣe ni wọ́n àṣenibánidárò fún àwọn British bó ti wà nìyẹn wọ́n kàn máa sọ dúdú bá ní pé wọ́n fẹ́ kí nǹkan change wọ́n kọ́ sí kí nǹkan change ní Nàìjíríà irọ́ ni wọ́n pa tẹ̀bí Nàìjíríà tẹ̀bí kòkó ọbẹ̀ wọn ni and any leader tó bá bẹ̀rẹ̀ sí nǹkan tó dáa fún aráàlú máa ń jẹ́ tiẹ̀ tí o ti gbà pé ṣé o gbọ́ sórí Thomas Sankara Burkina Faso ni ọ̀tọ̀ party Lumumba Congo any leader tó bá fẹ́ ṣe nǹkan fún àwọn máa get ti the CIA àwọn MI6 àwọn gbogbo wọn jẹun ṣiṣẹ́ papọ̀ ní náà wọ́n máa get ti díẹ̀ yóò bá ti fẹ́ down to their own tune tòbí nǹkan tó ń ṣe fún party Lumumba nìyẹn ń gbà yẹn tó ń ṣe fún kiri àti kí lórúkọ Thomas Sankara tòbí Thomas Sankara was at the age of 38 nígbà tó ń pàǹgbà yẹn tòbí best friend díẹ̀ tòbí wọ́n bìtì ẹ̀ náà lè tòbí ara àwọn tó ṣiṣẹ́ fún wẹ̀sì ló gbé bọ̀mù tó bá náà. káwọn èèyàn kọ́ mọ ìsìn náà kì í kọ́ àwọn èèyàn kọ́ ṣe research kọ́ kàwé kọ́ mọ ìsìn á jẹ́ kí wọ́n kọ́ lè máa think deeply. èmi ò bìlíìfù pẹ̀lú àwọn aláwọ̀ funfun ipò gbogbo ilé tó ń lọ sí Nàìjíríà kan náà irọ́ pátápátá níjọ́ irọ́ ní belief to the truth mi belief ilé tí that guy Tony Blair is not kì í ṣe èèyàn kan tó ṣe kíní jọ kọ̀ a máa sọ bẹ́ẹ̀ ni pé òun nífẹ̀ẹ́ Áfíríkà òun nífẹ̀ẹ́ Nàìjíríà ló pátápátá àwọn ìbí àwọn ló wà nídìí gbogbo problem tó ń ṣẹlẹ̀ sí wa yìí up till now. èmi ò kì í tọrọ àmì jẹ o I don't give in deny I don't give èmi máa ń fèsì reality ni èmi ò kì í tọrọ àmì jẹ a mọ̀ pé kí ni foundation Nàìjíríà ó ti wọ́ wá láti bẹ̀rẹ̀ kì í ṣe ni ló ti wọ́ wá kì í ṣe ni yìí ọ̀nà àtàrà problem àti tribalism náà ó wà náà problem ta ní tó ti fi gan yàtọ̀ sí nípa tọ̀rọ̀ constitution tó jẹ́ pé constitution tí ó dá gbogbo torí ọ̀rọ̀ Nàìjíríà ó wà adriated. It's very, very adriated. Èèyàn mọ̀ bí tó ti lè mú ní kóòkì. Very adriated. Ẹ ṣé gan ni sir. Thank you so much. And that's a brilliant one. Látọ̀dọ̀ bàbá wa ẹ ṣé gan ni fún contribution yìí. Ní sọ̀rọ̀ tán. Gbogbo ilé tá à ń sọ̀rọ̀ náà a fi ṣíra wa létí ni. Ẹ jẹ́ kí n wá ka that particular PDF. It's just 8 pages. I will try to be fast without wasting too much time. Healing the scar of Africa. Africa is a scar on the conscience of the world. Tony Blair, October 20, 2001. In 1985, Bob Geldof got together with his fellow high-flying rock stars to stage a set of global concerts designed to raise money for millions of Ethiopians dying through famine-induced starvation, pictures of which were being increasingly beamed into Western living rooms. Very little attention was directed towards how the money was spent, nor how General Magutsu, the Ethiopian leader, was using aid as a political tool in eradicating opposition. 20 years later, however, Bob Geldof returned for repeat performance to draw attention to poverty in Africa. Yet this time, the skeptics have been quicker off the starting blocks, questioning how Africa could be drenched in cash but still remain poorer than it had been at the end of 1960s. After half a century of misrule, corruption, outright brutally, might it be that in the words of Simon Jenkins, the West chooses to grasp a shallow, fast politics, preferring a quick fix, guilty, relieving solution to proven realities of economics with a question mark. In this fact sheet, we illustrate how Africa has got to where it is
today, and how demands for fiscal responsibility have been drowned out down by the slogans of Gladys naivety. Africa presents us with a glaring paradox. It has received around $1 trillion of aid in the last half century, equivalent to $5,000 for every African living today, if distributed in today's price. That was in 2001. Imagine if everybody has got $5,000 in the whole of Africa. Ṣèbá Africa lè kó ní owó tó pọ̀ láti lè fún wọn, but it's the other way around. However, it is the only continent in which the proportion of poor inhabitants has grown over the past 30 years and is expected to increase by 100 million by the year 2015. This was 2001. Well, only by 2015, there will have been an increase of 100 million more people. Today, we have about 130 million Nigerians. So Nigeria nìkan ó capture the whole of 100 million. Nigeria nìkan, as at 2001, àwọn sọ fún wa pé by 2015, a máa tún ní over 100 million people tó máa wà in abject poverty. But Nigeria nìkan ló ní 130 million. So you can see the problem. Mo kí ìyàwó Ìyábọ̀ Olúbùnmi, mo kí gbogbo ẹni tí ẹ ti ń dára lọ́lé tí ẹ ti ṣiṣẹ́ lọ látàárọ̀, àwọn tó dẹ̀ fi lọ wọ night shift, mo kí yín náà dáadáa. And as you can see, that there is a lot of problem in West Africa. Let's go ahead. Nearly 80% of the world's heavily indebted poor countries are to be found on the African continent, Nigeria being number one. Then tó bẹ̀rẹ̀ kà fún ẹ. Ọ̀rọ̀ tó sọ yìí ló ń bí prophet àbí professor Lumumba nínú. Mo kí àwa Esther. Mo kí Amakulex. Bí akakọ̀ tó gbọ́ etí prophet Lumumba àbí professor Lumumba sọ, ká tó wá continue video yẹn. The British have never faced justice. That is why they still run around the world pretending to tell us what to do. You know, one of the most painful statements that I ever heard in my life was from former British Prime Minister Tony Blair, when he said that Africa is a scar on the conscience of the world. How dare he? It is because we have never asked them to answer for their atrocities. The day they do, they will know that we are truly hungry. The day they do, mo kí àwa Gbémisọ́lá, bẹ́ẹ̀ ni àwọn kan lọ sí night shift, àwọn kan ti ṣe tán. Bàbá wa Ọmọlára Ọlábọ̀dé sọ pé because of corruption mainly. Okay, ẹ jẹ́ n túbọ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. However, it is the only continent. The only continent, Africa one is somewhere around there. Maybe by Africa one, but mo ti gbé picture olóyè síbẹ̀ àti bàbá wa Dowosha àti professor. So Africa is somewhere around there. So it's the only continent. The only continent in which the proportion of poor inhabitants has grown over the past 30 years and is expected to increase by 100 million by the year 2015. And as of today, Ashingba question and Tobani question ìbéèrè kó tó di pa máa lọ. Today is just about question and answer. And Tobani question ẹ béèrè lórí comment section. I'll try láti dá yín lóhùn as much as I can. Nearly 80% of the world's heavily indebted poor countries are to be found in the African continent, Nigeria being number one. Nigeria remains the capital poverty of the world as of today. 130 million of Nigerians are living in abject poverty.
30 million of you do not have access to $2 láti fi jẹun, which is equivalent to 1,500 naira. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ètí àgbáyé sọ nìyẹn, mo sọ fún yín. Mo kẹwàá rí ìṣìnàdù, ẹ̀gbọ́n mi dáadáa. Let's go further. Yet, it is in comparison to the Eastern Asia that most glaring of disparities comes to light. In 1975, the average income in Africa was twice that of East Asia. In 1975, the average income of Africa was twice that of East Asia, in spite of having a much larger population and receiving aid worth only 1/5 of that received by Africa over the same period of time. Average incomes in East Asia are now more than twice those of their African. The pursuit of economic growth in East Asia has lifted. I'm going to pick this call. Yeah. And that is why some of us, the British, have never faced justice. That is why they still run around the world pretending to tell us what to do. You know, one of the most painful statements that I ever heard in my life was from former British Prime Minister Tony Blair, when he said that Africa is a scar on the conscience of the world. How dare he? It is because we have never asked them to answer for their atrocities. The day they do, they will know that we are truly hungry. They have never. And that is why some of us are very serious about this whole idea of reparations and proper apology. They have never apologized. I'm giving some kind of direction, and that is the reason why. I apologize for anything about TikTok. The line is laughing quick. So let's go further into it again. The pursuit of economic growth in East Asia has lifted countless millions out of absolute poverty, especially in countries like China, where output per head has boomed. 41 of the world's poorest countries have received £33 billion in debt relief in recent years, but they have reborrowed over 40 billion. Can you imagine? Indeed, aid flows into Africa from nations of the Organization for Economic Cooperation and Development called OECD. Ẹ mọ̀ pé máa ń lo OECD yẹn. Ẹ rántí pé OECD tẹ́ bá rántí ẹ̀ tẹ́ bá ń follow program mi dáadáa. Òun ni máa ń fún yín ní data Nàìjíríà tí mo máa ń lọ sí back to historical data tí mo sọ fún yín pé ní 2021 Nigeria make a total of $57.7 billion in terms of owó tapa ní export. Tá bá lọ sí import, total of 61 billion. I'm sure some of you that have been following my program would know. So one reference for us, see that same OECD. So that is like a historical data. Because they get information in. Had been rising until 1994, dropped for much of the ensuing decade, and then rose again to a new high of more than £20 billion at the end of 2004. However, few of these funds are plopped into building infrastructure, promoting an appropriate investment climate, are instead channeled into hugely inflated government contracts, which some of you know that. Wọ́n máa inflate contract ní Nàìjíríà.
so wọ́n jẹ́ kí ayé wa wà òkè mo kí bàbá wa kó. Hugely inflated government contract from which huge kickback. I'm sure you remember Ganduje. Ẹ ṣe project 100 million ló máa cost naira. Oya ìwọ náà fi 100 sí. Tó bá ti gba contract yẹn 100 fún mi. Ẹlòmíì á tún gba 30. Eventually a kù 50 and they cannot complete the project. Lagos Ibadan Expressway is one of that. Kickbacks, often around 10%, are taken as standard. In Nigeria, a huge steel complex was constructed at the cost of 4.55 billion pounds that laid unused for years before producing its first bar of steel. I'm sure they're talking about Ajaokuta, the state of Africa. Africa now owes a total of 168 billion pounds sterling in loans and interest, almost 3 times the level of money poured into the continent over the last 50 years. I'm sure some of you know that Ajaokuta is not operating. For some economics, there is little doubt that aid which is what they've done for years. On fún aid oya gbà ìwọ náà gbà níbí gbà lọ́hùn Ghana gbà Nàìjíríà gbà wọ́n kàn jowó síbẹ̀ jowó sọ̀hún àwọn olóṣèlú dẹ̀ ṣe kí ni àwọn pamọ́lẹ̀ kódà títí kan déètì tó fi ránṣẹ́ láti Saudi Arabia wọ́n padà pàdánù ni. I'm sure some of you remember that. For some economics, there is little doubt àríyànjiyàn that aid has had few positive effects for the average African. Wọ́n ní tó bá yẹ pé gbogbo aid tó ń fún wa kò yẹ ká máa sá káàkiri bí ẹṣin oníwòlé mọ́ ó yẹ ká jókòó sí ìlú wa, but ìlú wa náà dẹ̀ ni wọ́n ti ń mú mùdùmùdùn. Ẹ jẹ́ ká gbọ́n tí Italian Prime Minister yẹn tó sọ. Mo ti rí fídíò kan tí mo fẹ́ lò. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ jẹ́ ká jẹ́ kí advert yẹn lọ. Ẹ jẹ́ ká gbọ́. I hope English don't sorrow. Now Niger, Italian Prime Minister Giorgia Meloni's speech is going viral again. We've covered her before because she seems to not like President Macron at all. Questo è un bambino che lavora in una miniera d'oro in Burkina Faso. Il Burkina Faso è una delle nazioni più povere del mondo. Per il Burkina Faso, che ha l'oro, la Francia stampa moneta coloniale. In cambio pretende che finiscano nelle casse del tesoro francese il 50%. English. I would have loved the one. It's on play lórí TikTok clank on English ló ń sọ. But màá wá mi jáde fún yín. Ẹ jẹ́ ká fi hàn sílẹ̀ because àgbọ̀ English ló ń sọ àkó èdè ló ń sọ àgbẹ̀gbọ̀ èdè tó ń sọ. First, okay, àti kábẹ̀ yẹn. Roger Butley, economic adviser to Deloitte, àwọn lágbára organization àwọn yẹn, Deloitte, point out that if all the money given in aid to Zambia had been invested, the average income would have quadrupled in just 30 years. In fact, it has fallen. It may appear a statesman-like or a noble gesture to cancel bad loans ahead of an election, but it will have little material effect on the citizens of Sierra Leone, Liberia, or Equatorial Guinea, whose government are already in default, according to the Daily Telegraph of January 1st, 2022. No, sorry. January 1st, 2005, rather. The only practical effect of an increase in unconditional aid will be to reward those who have already done so much to bankrupt their own countries, enriching the elite, exacerbating the yawning gap between the rich and the poor in much of the sub-Saharan Africa. Meanwhile, Butley claims the prospect of debt forgiveness can have unpleasant side effects. Plenty. Thank you so much. I'm sure Google Alamangbo Obasanjo gba Google debt again. Atutu are in a big debt as of today. We're in a big debt. So the prospect of debt forgiveness can have unpleasant side effects.
Some countries are so keen to fall into what we call HIPC bracket that they are busy trying to work out how to impoverish themselves, thus making themselves eligible for 100% debt relief. So one our country kan wọ́n wà deliberately láti fi wá sínú poverty. Maybe Nigeria is even one of them anyway. Those advocating for more aid and debt relief place little emphasis on encouraging entrepreneurship. Báwo lẹ ṣe fi ní entrepreneurship nígbà tá à níná? Internet ò ṣiṣẹ́ dáadáa. Kò sí infrastructure tó lè jẹ́ kí an entrepreneur person kó work. Ẹni tó ṣe tailor ó nídìí ná. Ẹni tó fẹ́ ṣe irun ó nídìí ná. Bábà nídìí ná. Ẹni tó fẹ́ dá iléeṣẹ́ kékeré sílẹ̀ tó fẹ́ máa ṣe bread ó nídìí ná. A lè máa fi generator ká fi máa run ní business kò make sense. We need a full 24 hours electricity, but your government have been unable to provide that. We've done 3 hours so far, which is normally my cap. So gbogbo eléyìí tí mo ṣe nísìnyí is just extra time. Let me just go forward again. In the recent years, many African countries made little attempt to maintain working, let alone transparent, practice of accounting or bookkeeping. So aid is often untraceable. Gbogbo aid tí wọ́n send sí Nàìjíríà ibo ló wà àmọ́ bí tó wà. Bó ṣe ń send sínú Nàìjíríà ó ń wọnú kolokolo lọ́ni. For years wọ́n kàn ń dáwó sínú Nàìjíríà. Wọ́n ń dáwó sínú Nàìjíríà. Bọ́dẹ̀ ṣe ń dà wọ́n ń gba resources. But unfortunately it hasn't helped anybody. Your mandate will help now. Ọ̀dẹ̀ mandate kẹ̀. Tinubu ti náà ti náà minister tó máa jẹ́ kí ẹ̀rí wíkẹ́ náà ti ń sọ̀rọ̀ wọ́n ti ń sọ̀rọ̀. Let's see how it goes. A year after the Life Aid, I was in Mali and I asked some villagers if they had seen any of the money. No, said one, taking me outside and pointing at the soldiers. They all have new guns. Owó tó ní kó fi tún lù ṣe ní Mali, wọ́n náà fi ra ammunition tuntun. Can you imagine? The nightmarish procedures involved in setting up of businesses often force even the most honest of entrepreneurs to turn corruption a vicious cycle that main beneficiaries, governmental officials, are unwillingly to break. Privatization destroy the patronage on which they depend. Boom, it's gone. Lóòótọ́ àwọn kan fẹ́ wà honest in their business, but nígbà tí kickback bá wà tó bá ti fún mi àní fún ní license yẹn tó bá dẹ̀ disturb wa àkọ́ àwọn ìgbèrò wa wá disturb ẹ̀. The World Bank's Knowledge for Change program KCP has been established to help both least developed countries LDCs ló ń pè ní least developed countries and the Western donor achieve their Millennium Development Goal. The Millennium Target Goal for Nigeria is 2030 kọlọ́pẹ̀. I don't know whether we will be able to meet up with all the 17 SDG goals. Màá fún àkàtó parí program again lẹ́nu. Let me just put it there. SDG goals. The United Nations SDG goals is 17 of that. I hope out of those 17, at least Tinubu máa ṣe díẹ̀ nínú ẹ̀. At least kó ṣe díẹ̀ nínú ẹ̀. One of that is no poverty. Only number 1. Number 2, 0 to hunger. Ó ti bí mi báyìí kẹ́yìn orí, but ó ti bí mi pé ṣé máa jẹun oúnjẹ wọ́n ti ń prepare oúnjẹ báyìí. Wọ́n ti ń prepare oúnjẹ nínú kitchen. No hunger. Ẹni tẹ́bí bá dẹ̀ ń pa. No, we can't blame Oyinbo alone. We blame our people as well. Especially àwọn elite wa. So àwọn ẹwà ètò ẹ̀kọ́ dá sí Yorùbá nation, they're not going to get involved in Yorùbá nation. They're not going to get involved. Ewúrú bàbá 82 tí mo pàdé níjọ́ tí mo lọ sí kéèsì kékeré máa dùn. Bọ̀bọ̀ máa ní Kaluchi Buchani àbí kí ló ń jẹ́ yẹn 82 years ẹ bó ṣe ń dán lára ní gbogbo skin. Nígbà tí ẹ pé ó ń jẹun gidi ó wà òkè nílé. Number 3, good health and well-being. Kò sẹ́ni tó lè sick kọ́lọ̀ má jẹ́ ká rí àárẹ̀.
kò gbogbo àárẹ̀ kan ló need prayer. Àárẹ̀ mi wà ẹ need láti lọ ṣe MRI scan. Tó bá wá ṣe MRI scan tó sọ pé nǹkan kan develop lábẹ́ ẹkùn yẹn àmọ́ tó jẹ́ Ọlọ́run má jẹ́ kí ó jẹ́ nǹkan tí mo rò. Ìgbáyà yẹn ìwò wà níbẹ̀. Ìwò bíi ti báwo ṣé ìyá Kúlídí ló rà pé bá tí mo bu lánàá ó là kó ti rán kan sí mi lójú oorun. Ìyẹn ń ṣẹlẹ̀ lóòótọ́ bọ̀ ẹ kọ́kọ́ lọ sí hospital tó hospital bá wá rí ṣe fine ẹ wá ti tọwọ́ lé bọ̀ but ẹ náà fẹ́ tọwọ́ lé ẹ dẹ̀ lọ sí church ẹ gbé lọ sí church àbí kẹ́ gbé lọ sí mọ́ṣáláṣí kọ́ lo kúnkúṣì kọ́ fi ṣe fún ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta náà ni kò sí mẹ́tẹ̀ẹ̀ta tó kì í ṣe one thing or the other so that people can survive but ẹ fẹ́ blame ìṣẹ̀ṣe fún gbogbo ẹnìkan tó bá dé orí pẹpẹ wá ní kó mú ọ̀gẹ̀dẹ̀ wá kó mú tòmátò wá kó mú iyọ̀ wá kó mú àádùn wá kọ́ lè fi bẹ́ẹ̀ ṣàdúrà ṣe kí ló yàtọ̀ sí pẹ̀lú ìṣẹ̀ṣe tó bá lọ sọ́dọ̀ àwọn mọ́ṣáláṣí wá ṣe the same thing but ẹ kọ́kọ́ lọ sí hospital náà hospital àkọ́kọ́ check dáadáa pé yes n tó ń ṣe yìí o a lè treat ẹ̀ ó ti lọ́ wọlé nínú ẹ̀rọ pé nílẹ̀ tiwa wọ́n máa sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ilé ti lọ́ wọlé nínú wọ́n wá ní kó lọ tẹ̀sẹ̀ lébọ̀ bó ṣọmọ ẹ̀ tó ń ṣe MRI scan how many of you think that you can go to Lagos hospital kó wá sọ fún ọ pé ó fẹ́ ṣe MRI scan ọmọ ẹ̀ tó máa cost ẹ̀ mama Kate Mukima it's very expensive ìyẹn kan tẹ̀ ń béèrè pé where is the hospital wa ìbáṣàrí kan tí gẹ̀ yẹn kú sínú ẹ̀ ẹ̀kọ́ rẹ̀ mà ṣe dáadáa ní family nǹkan so it's a painful thing to be looking at people and thinking mo ti láàrin pé mo jókòó sí bíbà láti wákàtí mẹ́ta mo ti ráhùn tó ti bú mi lórí especially lórí TikTok àwọn tẹ̀ bàjẹ́ gan bí gbogbo àwọn ta ti lé dànù ní Facebook tí wọ́n ráyè wọlé ó dà pààyàn lẹ́ máa wá sí TikTok ẹnu yín yòrò gan wọ́n ń jí owó yín 17 SDG goals ẹ sọ fún Bọ́lá Tinubu president pé ó gbọ́dọ̀ rí mẹ́wàá ṣẹ́nu ẹ̀ náà kò ń ṣẹ̀yìn àwọn tó ń bú mi mọ́ra wọn. ẹ jẹ́ ká ka number 4 ensure inclusive and equitability pé kí nǹkan kó dọ́gba lóòótọ́ àwọn ọmọ olówó wà nílùú gidi kò ń ṣe àwọn Nàìjíríà àwọn ọmọ olówó gidi o lè má rí wọn bá pàdé àbí kẹjọ pàdé ní club but one thing is mo fẹ́ make sure pé tí bá lọ síta mo lè wọnú store tó lówó náà lè wọ̀ ṣé mo pé arrot wọ̀ ṣe fún olówó nìkan anybody kódà ẹlòmíì lọ síbẹ̀ lọ ra ó kàn fi lọ ra donut kọ́kọ́ sọ pé òun náà wọnú arrot ìtàn pè ní pé kí nǹkan kó wà equal ìyẹn ni SDG number 4 ó dẹ̀ lọ sí equal quality education promote a lifelong learning opportunity for all ìlú ìmọ̀mọ̀ pé àgbàlagbà kò sí pé ó dàgbà kó fẹ́ kàwé adult learning wà nílùú àfi tó o bá fẹ́ lọ ṣe fún ìdíkan àbí ìdíkejì especially àwọn tá à ń struggle ṣẹ́ni tó ì tí ì níwèé ló máa sọ̀rọ̀ adult education tíyàn bá níwèé gan lọ́kùnrin máa balẹ̀ ló máa ń fi padà lọ sí school a lè blame àwọn ẹlòmíì tó wà labroad àwa tá a bá ti níwèé ẹ̀yin náà fi ṣírò ara yín pé nígbà tẹ́yin náà kọ́kọ́ dé ó ní àwọn ìgbésẹ̀ kan tẹ́ gbé ẹ̀yin náà kọ́kọ́ sáré kẹ́ kọ́kọ́ pawó náà ni so a gbọ́dọ̀ máa take care easy pẹ̀lú àwọn èèyàn wa tó ṣe ń dé abroad ẹni tó sá kúrò Nàìjíríà torí pé kò rí jẹ kò rí mu ó wá dé London ó ní kó lọ kàwé ìwé kọ́ ìwé ni àwọn tó wá kàwé gan ṣe wọ́n abandon ìwé ni it's not easy. òun ni SDG goal number 4. number 5 gender equality respect obìnrin rárá ní Nàìjíríà respect obìnrin respect obìnrin kankan. Mr. K sọ pé do you think we have generic problem? òyìnbó yẹn lágbára o ẹ̀ka kọ́kọ́ lọ wò kí ni meaning generic mo láì dí ẹ̀bọ̀ kíkọ́ o wọ́n ní do we think we have generic problem? Generic how lè ṣe spell ẹ̀ náà mo ń bọ̀ mo máa kéètì genetic okay not genetic problem wọ́n ní ṣá ní genetic problem kí ló ń pè ní genetic? What is genetics? Genetics is the scientific study of genes. bá ṣe bẹ́ẹ̀ mi ṣe wà báyìí nísìn tó bá gba ẹ̀jẹ̀ mi
tó bá gbẹ̀jẹ̀ ti yín tó study ẹ̀ wàá rí traces pé ẹ̀jẹ̀ ló ń rùn lóòótọ́ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wa. What is genetics? Ìyàn kan ló ń béèrè pé ǹjẹ́ kò ń ṣe pé genetic problem la ní. Ṣé genetic problem la ní? Yes or no? Yes, genetic problem. No. Mo fẹ́ wo comment section. What is genetics? Genetics is the scientific study of genes and heredict of how certain qualities or traits are passed from parent to offspring as a result of changes in a DNA sequence. A gene is a segment of DNA. Èmi mọ̀ pé wọ́n ń tamper pẹ̀lú ẹ̀ nílùú yìí. Kò ń ṣe pé wọ́n sọ fún mi. Àwọn tó ń ṣiṣẹ́ lọ́sítítù ló jẹ́ káwọn ọmọ yẹn. Wọ́n disturb gene àwọn ọmọ wa kan tó ti bí sí ìlú yìí. I don't believe in any ọmọ tó bá ní disability or physical challenge. Wọ́n ti tamper pẹ̀lú gene wọn. Kò ń ṣe nígbà tó fẹ́ bí wọn moment tó bá ti taken láti hospital ó ti láwọn kankan tó máa fún yín gbogbo deformity tá a máa ń rí táwọn kan wà a little bit ní ẹ̀ they know what they are doing and I can only pray that ọba Olódùmarè aṣọ wa ẹ jẹ́ kan gbé mama Katie wọlé briefly torí pé àmì gbẹ́ parí ètò yìí so kọ́ lè wà bá wa sọ̀rọ̀ just briefly. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹgbọ́n sókè yà wá bàbá wa ń sọ̀rọ̀ briefly. ẹ̀ka àwọn ojú tó wò rí pẹ̀lú question tí máa yẹn béèrè ṣe ń gbọ́ bàbá sọ pé genetic problem ló ń wọ́rì wá ṣe fẹ́ gbọ́. Thank you Mr. Sonny for the rose. ṣé ń gbọ́ bí sọ. à ń gbọ́ yín. ok tá a bá ń sọ pé máa yẹn ní. Do you think bóyá ṣé kìí ṣe genetic problem la ní bẹ̀mí fẹ́ ká tún padà fẹ́ sí àárọ̀ because Yorùbá náà tún máa ń pòwe kan pé ilé tí ò bá tó ilé tó bá tòrò ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà ṣé màá wá sọ pé genetic problem náà ló affect láti ilé le because ilé náà láti tún tẹ̀sán rò pé o ìyẹn tẹ́jẹ́ rí. Ṣé ẹni kì í ṣe nǹkan tèmi rí ní gbogbo kìíní ni pé kì í ṣe genetics kankan ló ṣe mi rò bẹ́ẹ̀ because gbogbo kìíní tí ó ti wọ́ wá láti bẹ̀rẹ̀ so ìsìn tó dẹ̀ ti jẹ́ pé ojú wa ti là ó yẹ ká tún try ká kẹ́sẹ̀ gbogbo ìwà sí àwọn bàbá wa tó fi ṣe ẹ̀rọ fún ayé wa tó yẹ ká kákó lẹ̀ àwọn kan ní ká kà wọ́n sì ní rárá báwọn oko ẹrú yẹn làwọn fẹ́ kú sí. wọ́n tà wá báwọn àwọn ará ti bí àwọn òyìnbó wọ́n torí kíkiri torí àtùpà lásán ó dẹ̀ fi gba odidi ìmọ́lẹ̀ wọ́n fi gba odidi ìmọ́lẹ̀ nínú ọdún wa. ìmọ́lẹ̀ tí mo sọ yìí kì í ṣe pé kò ní gbà bí ọba sọ pé yóò gba ògo ìjọ di aṣọ dídẹ́ wèlé ọ̀pẹ̀ fi gba ògo ìjọ ẹlẹ́yìn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí nígbà tá a wà nínú epo tá a wà nínú gbogbo mùdùmùdù tá a ti wá di táwa gan la wà nínú òkùnkùn àlejò àbí mo ti lọ sí Ghana àwọn neighboring country mo ti lọ sí ibẹ̀ tó dẹ̀ jẹ́ pé 2% wọ́n ní mọ́ everything dẹ̀ lọ ìjọ́sẹ̀ lọ kọ́ mbẹ̀ àwọn yẹn ó ń ṣe kí ni ó ń ṣe àwọn gbára wọn kúrò nínú òkùnkùn yẹn lẹ́yìn tí àwọn tó pè ní jẹ́mọ́tò bàkìkà àwọn tó mọ̀ wọ́n tó jẹ́ kó jẹ́ kó ní ìmọ̀ tara ẹni nìkan ló wọ́rì wá o kì í jẹ́ pé jìnnúrù ní ìbílí bẹ̀ rárá ìmọ̀ tara ẹni nìkan ló wọ́rì wá mo fẹ́ kí kẹ́ni kó máa ṣiṣẹ́ lọ́gbà mi kó máa kò nílò lo sà fún mi mọ́ kò nílò lo mà fún mi mọ́ kò nílò máa pè mí ní madam kò nílò máa pè mí ní kíní nǹkan tó wọ́rì wá ní Nàìjíríà nìyẹn. tọ́lá bá dẹ̀ try ká kúrò nínú gbogbo à ń sọ pé à ń gbé báàgì tẹ̀lé àwọn àdéhìí iṣẹ́ tó gbọ́ bí wọ́n kò kò láti máa mú wà. inú òkùnkùn la sì máa wà. because tí pátákó
sọ pé jìnnà ìgbà wo ni gbogbo ilé ìbẹ̀rẹ̀ ìgbà wo ni jìnnà ìbẹ̀rẹ̀ sí ní ìbẹ̀rẹ̀ kí ni ìtúwọ́ wá tilẹ̀ so mi ìbílẹ̀ pé kí ni yẹn ló fà á kí ni ìtúwọ́ wá láti bẹ̀rẹ̀ pé kẹ́ni ojú wá tilẹ̀ àkókò kí ni ìwọ̀n àfẹ́mọ́ ẹ̀yẹ gbádùn àyín káwá gba ìmọ́lẹ̀ tí wọ́n padà àwọn akáàmọ́ ọ̀nà tó pàṣẹ gbà àwọn tó sì ìbílẹ̀ pé ní òkùnkùn inú pé ọkùnrin olówó ọ̀hún yẹn làwọn fẹ́ kú síbẹ̀ tì wọ́n. ẹ̀wọ̀n bíìsì lẹ́kọ̀ọ́ olówó yàtọ̀ sí tálíkà bíi láì ṣe pé wọ́n dárúkọ wọn bẹ́ẹ̀ pàdé wọn lọ́nà bẹ̀rẹ̀ lè mọ̀ wọ́n. ẹ̀jọ̀ lọ báńkì ẹ̀dùn ní pé wọ́n tún sọ bọ́ọ̀lù kan ní ẹgbẹ́ náà sọ bọ́ọ̀lù kan ní. Thank you. ẹ̀jọ̀ ẹ̀dùn lọ sọ síkù di same attendance tó máa attendance olówó ló máa attendance sí tálíkà. Mo ń gbọ́ tíyàn kan sọ nísìnyí pé it cost 70,000 naira 5 years ago láti ṣe x-ray 70,000 naira. Taxpayer tẹ̀ ló ń sanwó ẹ̀nà anyway. Hold on Mama Katie torí kọ́lá wa ti ń pè pèpè látẹ̀kọ́ ó yẹ gbóhùn sókè ní kíákíá Mr. Frank mo ń bọ̀ Mama Katie. Ó dáa lórí ètò bẹ́ẹ̀ mo ní pé kí n dá sí ètò ni. Ẹ wà lórí ẹ̀. Tó o mo bẹ̀rẹ̀ láti àfo ìtura rẹ̀. Ibi tí mo ti fẹ́ kọ́ mi lòun ni àtọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tó ń ṣẹlẹ̀. A mọ gbogbo ibi tí kinní yìí ti ń ṣẹlẹ̀ bàbá mi. Gbogbo bó ṣe fẹ́ destabilize wa tó fẹ́ lo ọ̀rọ̀ ẹ̀sìn fi dà wá rú òun ni gbogbo kinní yìí. Imagine kọ́mọ Yorùbá kan nísìnyí sì máa sọ wípé Kwara ò kì í ṣe ilẹ̀ Yorùbá. Is that not a madness? Tẹ bá ìtàn wípé àwọn kan wá jagun wọ́n wá ń gbalẹ̀ yín àwọn tó jagun tó wá gbalẹ̀ tó mí bàbá yín pò lórí ilẹ̀ tiẹ̀ èyí wá ń sọ pé àwọn gọgọ lọmọ onílùú ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ̀sìn kọ́ ló ń ṣe o ẹ̀sìn ló ń ṣe irú wọn yìí ni ò dẹ̀ fẹ́ kí Yorùbá nation ṣẹlẹ̀ tá a bá gbà ń wájú a máa gbà lẹ́yìn wọn kọ́ máa gbọ́ lẹ́nu torí wọn ò lè dá wa dúró. ìyẹn àkọ́kọ́ ṣé wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nìí mo rí lórí Twitter tí máàlù kan láti Niger tó ń sọ fún Tinubu pé kò gbúdọ̀ lọ bọ́ǹbù àwọn Boko Haram ipò kọ́kọ́ lọ put house ẹ̀ in order. ṣé El-Rufai àbí. El-Rufai kọ́ ara wọn new senator tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọlé sí ni. ok because mo rí El-Rufai náà tó ń sọ. ẹ̀yin náà wò ẹ̀yin náà wòran ó ń sọ pé tó bá lọ bọ́ǹbù Boko Haram pé Tinubu fẹ́ dá sí wúwọ́ ọ̀lẹ́ nìyẹn ẹ jọ sọ fún mi báwo la ṣe jẹ́ wọ́n Nàìjíríà oríkù ẹ̀ rèé Kawu of Kano mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ Àrẹwà consultation forum or whatever tó ń jẹ́ àgbàdo yìí ló ń sọ kíní yẹn pé kíní yẹn pé kí Tinubu lọ put house ẹ̀ in order kó tó ti kó máa ẹ̀yin náà wòran ẹ wá ń sọ tó bá bẹ̀ wá sọ̀rọ̀ ẹ sọ wípé that same one Nàìjíríà lè fẹ́ kú sí àwọn èèyàn ń gé ọwọ́ wọ́n gé ọwọ́ bọ́ ìkànnlé ní lórí Twitter tó jẹ́ pé láti nọ́ọ̀tì náà ni fọ́mà ni bọ̀bọ́ yẹn last week ni ẹ ti ṣẹlẹ̀ kí o ṣe kí n ṣe Yorùbá wa last week ló ti ṣẹlẹ̀ àdúgbò ṣe last week ni ẹ ti ṣẹlẹ̀ èyí lè wòran mo ṣe ń rí lẹ́ni ni last week wọ́n dẹ̀ gé ọwọ́ ẹ̀ ó dẹ̀ mú ọwọ́ ara ó máa wẹ̀ dání last week ni. ṣé ó dìgbà tó bá sọ ẹ̀yin Yorùbá di gbogbo nǹkan báyìí wọ́n ti already sọ yìí dì í torí pé wọ́n mọ̀ pé àwọn ò lè gé yín lọ́wọ́ physically wọ́n ń fi ebi wọ́n fi ń gé ilé ayé yín kúrú ìgbà tó bá yá ẹ̀ máa jẹ ara yín títì ẹ̀yin Yorùbá ẹ̀ máa jẹ ara yín èèyàn lẹ̀ máa jẹ títì èmi ò mọ nǹkan tẹ̀ ń rí inú wọn Nàìjíríà tẹ́fẹ́ kú sínú Nàìjíríà Tinubu fẹ́ lọ bá Niger àbí Niger àbí kí ló ń pè é ó fẹ́ lọ bá àwọn yẹn jà ẹ wo àwọn tó dìde ṣé South ló ti dìde ni àbí West kò ń ṣe àwọn Northerners ló dìde pé òòlè lọ bá Niger ìjà torí pé ọsọpọ̀ ọmọ ìyá wọn ni North yóò rí yín páwọn wà nù Nàìjíríà
náà ti rí àwọn páwọn wà pẹ̀lú àwọn nìjẹ́ yẹn ní káàdì nìjẹ́ ẹ̀yin ń ṣe tọ́tọ́tọ́tọ́ wọ́n Nàìjíríà ṣé ìyá yìí ò mú yín kò tí ì mú yín tó mo wá fẹ́ bọ́ sórí ìyá olórí burúkú yẹn ìyá òfò tó jẹ́ kó má wọ̀rí ẹ̀sán máa ké wọ́n rán ẹ wá kó wá da ilẹ̀ Yorùbá rú wọ́n rán ẹ wá torí pé yàn kan ní ambition wọ́n ní kí wọ́n wá ṣe kó wá ṣe kí ni àìmọṣẹ́ kọ̀ ọmọ orogun ẹ ó máa ṣekú pa ẹ̀ àsìkò ní òtítọ́ ìbọn tásìkò bá máa tó in fact wàá rí wọ́n á gbé ẹ sínú AC báyìí a máa gbóná ọmọ ẹ lára ni wọ́n rán wá kó wá da Yorùbá nation mi ó jẹ́ wá dàrú onípò ń gba nation wọn ò gbúdọ̀ declare ó ti gba nation fún wa nation wo ló gbà wo àwọn Biafrans wọ́n ní annex office káàkiri gbogbo àgbáyé wọ́n ní offices káàkiri tí wọ́n open ẹ̀yin ò lè ṣe nǹkan kan ẹ̀jẹ̀ sọ pé ẹgbà ilẹ̀ Yorùbá táwọn Yorùbá tẹ̀ wá ṣáwá gọ̀ tó yìí pẹ̀lú bọ́ọ̀lù sọ pé àkàwé tó ṣáwá àwa ti wá gọ̀ tó jẹ́ pé obìnrin kan bí ọmọ orí odó báyìí jẹ́ jáde ó dẹ̀ da gbogbo orí everybody rú àwọn kan dẹ̀ sì ń tẹ̀lé pé ó gba Yorùbá nation àánú mi ṣe yín o àánú mi ṣe yín gan tẹ́ ẹ̀ bá ṣọ́ra mo ti sọ mo ní ogun la máa jà ẹ wò sẹ́ ń gbọ́ mi ogun ó máa ṣẹlẹ̀ kò ṣẹ́rí kankan ni pé kí Yorùbá máa gbọ́ kọ́ lọ pìdí ara wọn ìjọ tí Tinubu bá ti lè sọ pé òun fẹ́ block pa Boko Haram kan báyìí ẹ gbàgbé ṣe láwọn tó wà nígbò yìí yẹn ọmọ àbọ́ta in fact wọ́n á bẹ̀ ní spray bullet ni sporadically wọ́n á bẹ̀ ní spray ẹ̀ tó jẹ́ pé ọlọ́mọ kò ní rọ́ọ̀mù ẹ̀ gan ọmọ tó máa fọmù ẹ̀ lẹ́bi tó jókòó sí ẹ má lọ dira o kọ́ máa tàn yín pé Kùránì àti Bíbélì ó máa gbà yín lọ́tọ́ bá ti yìnbọn fún yín ẹ má lọ ṣe nǹkan tó bá pé gan mẹ́wàá ló tiẹ̀ máa pa yín tó bá yáyè ìjẹyọ kan fún yín tí ò pa ẹ̀ lè pa ẹni yẹn padà ẹ jókòó síbẹ̀ kọ́ máa ní Kùránì nìkan ló ń ṣe kọ́ máa ní Bíbélì nìkan ló ń ṣe kọ́ máa tàn yín o nígbà tó bá wọlé tàn yín Fúlàní tó ní kọ́ máa ṣe àwọn ń ṣoògùn ọba wọn nílùú Ìlọrin ó ń ṣoògùn Fúlàní ni ó lóun gbẹ́sì sórí wọ́n ń tàn yín kọ́ máa dúnbù yín wọ́n á dúnbù yín dáadáa ẹ má mọ̀ nǹkan tẹ̀ ń ṣe mo fi yín lẹ́fọ̀ọ́ náà ẹ ṣe gan ni. ọ̀ya ẹ̀gbọ́n sókè yà wá ẹ̀gbọ́n mi ti drop àwọn ti sọ tinú wọn à ń gbọ́ yín mama kéètì ẹ máa sọ̀rọ̀ lọ́mọ gbọ́ yín. ṣé eré kan tí màá yí nǹkan tí bàdá tó sọ̀rọ̀ yẹn tó sọ. bẹ́ẹ̀ni. wàhálà ẹ̀ pọ́ìntì wà lọ́wọ́ ìfọ̀fọ̀ òun mo ṣe sọ pé Yorùbá kò ti sọ ọ̀sẹ̀ tí yọ̀lọ̀lọ́ pé ibi tí bá tòrò ọmọ àlẹ pẹ̀lú òdì ìdàgbà abẹ́kiri ó dẹ̀ ti hàn pọ́nbédé ó ti hàn kò dìgbà tá a bá ṣe lọ́ka ọ̀gá ṣẹ̀mí lọ́sọ pé à ń ṣàwáwí ọ̀rọ̀ ṣé ní gbogbo àwọn tó bá ń sọ̀pọ̀tì bàjẹ́ nílẹ̀ Yorùbá pé kí Yorùbá nation máa wáyé oṣù lómi ẹ̀kọ́ ṣe ó máa ṣòfò kúrú o ó máa padà ṣòfò gbẹ̀yìn ni lẹ́yìn wọn a máa lọ sí Yorùbá nation níwájú wọn Yorùbá nation máa kọ́ mọ̀. There's nothing like one Nigeria. All that is divide ara wa already. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní Niger State sí. Ó ti hàn ní gbangba. Pé Muslim àmì Hausa òkè tí wọ́n ọ̀rọ̀ wa wọ̀ ọ̀nà wa. Àgbàlá kan ṣe kí ni tà ń ṣe bí ọ̀bọ tẹ̀lé wọn. Ọ̀bọ làwa jẹ́ fún Hausa. Tẹ́ bá dé gbogbo wọn ti sẹ́ abroad place today. Àìlérí Hausa obìnrin bẹ̀ ẹ́. Hausa obìnrin mélòó lẹ̀ rí lórí social media àbí lórí títọ̀ kọ́ fi ìhòòhò ara wọn tó fi sọ̀ká kò sí. Ìṣẹ́ ló jẹ́ kí ìṣẹ́ àti òṣì ló jẹ́ kí a máa fi ìhòòhò àti ọmọlúwàbí wa sọ̀ká lórí social media. àní mo rí kan láàárọ̀ iṣẹ́ mama kéètì àyà mi já woman yẹn tẹ bá gbọ́ nǹkan tó ń sọ lọ́wọ́ 5 o'clock àtọkùnrin àtọbìnrin àyà mi já mọ̀ rírọ̀ rẹ̀. òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹni tó sì
kìnnì láti rówó ó tó ń ṣe lórí social media tábà wíṣọ aláwí wọn lọ sọ pé kò sí kan tó ń jẹ́ kìnnì kò sí kan tó ń jẹ́ Yorùbá nation. àwọn ìgbà Ọlọ́run mi ò àwọn gẹ̀ẹ́sì ká ní Ọlọ́run gbọ́mọ̀ ó mọ lọ́gàá tí èèyàn máa jẹ́ láyé ni Ọlọ́run káyọ̀ náà lè máa ti ká gbogbo àwọn ọba àyẹ̀jẹ̀ ìyókù máa ti kọ̀ lójú kọ́kọ́ bẹ̀ látòrí Tinubu gẹ́gẹ́ ìbàdàn. wọ́n ní ká fún Tinubu ní time ó ní vision fún Yorùbá nation. ẹ̀gbọ́n ṣe rí Mr. Koiki àwọn orílẹ̀ ti dọ̀rọ̀ yìí kò sí kan fún jẹ́ tẹ́lẹ̀ ṣé fẹ́ gbọ́ mi. à ń gbọ́ yín. ìwé ìgbà kì í ṣe Ọlọ́run and one thing I want you to understand here is that tí bá ń sọ ní Yorùbá máa tún máa jẹ́ kí gbogbo ìlú understand tí a tó gbà jí tí kò tí ọ̀fẹ́ tí ẹni gbọ́dọ̀ ní point yẹn ṣé ó pọ́ sípò ká fọ lè ṣe olórí wa ni ṣé ó pọ́ sípò ká fi kó fún ìlà ṣe olórí wa ni ọdún kò lè wò òbí kọ́ mọ́ pé wọ́n ní àṣẹ fọ́nkànsì àwọn ojú tó fi wò wá níta. a ní respect mọ́ bí ṣẹ́yìn ò mọ̀ ni àbí ṣe nílò ìbò lẹ́wọ̀ fún ọ̀kà wá kú mọ́ nígbà tó jẹ́ pé olè wájà ni nígbà tó fún ní olè jáde olè fọ́ńtà ẹbí tó dábí tó lókun wa kí lè ní kí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ń kọ́ kí ní àgbà ṣé ẹgbẹ́ tó ẹgbẹ́ ìdíje òbí bí ó jẹ́ mi. ẹ̀yìn tó yẹ kó ṣe tó bá tó lórí pé ó yẹ kó wá ní mọ́lù kì í ṣe pé kó máa fojú olè wò wá níta àní nílùú òyìnbó sí àtàbí tábà sí kí ni tábà yẹ pẹ̀lú ajé wọn kà wá kú mọ́. fọ́ọ̀tà ló mọ̀ wá sí. ṣé ẹ fẹ́ gbọ́ ìpínlẹ̀ kan ló tó ọ̀pọ̀ ó kọ́ ẹ̀ka sí ìjọba dè mọ́ níbi tó fẹ́ kékeré ti bọ́ra lẹ́sẹ̀ Tinubu kí gbogbo ayé kó máa gbọ́ mi kí nǹkan tó yẹ kí bí Tinubu gbogbo Yorùbá tó jà sí tó yọ olórí wa ṣe ó jà sí wọn ọjà sí bẹ̀lẹ̀ sí wọn gbogbo ilé ìjẹ́ ìpínlẹ̀ nínú ìkan tí mo wọ̀ ní ṣe rising news. Arise. Governor of Lagos State ó fàjì certificate ẹ̀ ní. ṣé ń gbọ́ ó fàjì certificate ẹ̀ ní kò ní ẹni school certificate kankan ti university certificate mo sọ ọ́ ló pọ̀ jẹ́ ní. ó dà pé Àtíkù ń try láti fi gba ó dà pé ọ̀la ni judgement ẹ̀ máa wáyé bí America máa allow kan release or not we have to wait and see.
and even Yorùbá káni ọgbọ́n Yorùbá nation lẹ́ni Tinubu ti wá wọ́n sí mi okay as it is now since we continue ìkọ̀kọ̀ lábẹ́ then let me kúkú máa fight for this Yorùbá nation to become this Yorùbá nation kó jẹ́ àjàgbára Yorùbá nation bí a bá gbọ́ ẹ̀sìn wá ní àbúráyè kò ní bí kò ní rí. ẹ jẹ́ àgbà kọ́ọ̀lù ẹ ó dàn yá wa ẹ yẹ ká gba kọ́ọ̀lù hello bàbá wa gbóhùn sókè. hello. à ń gbọ́ yín sà. hello. à ń gbọ́ yín. Kóìkì. à ń gbọ́ yín sà. mo kàn fẹ́ sáré dá mo fẹ́ kí àwọn madam tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní point kan tí mo fẹ́ jẹ́ kán mọ̀ understand. sórí irú èèyàn madam ṣe rí irú èèyàn bíi Tinubu làwọn west ni àwọn western world ń wá o irú ẹni tó máa ṣe rí most of our Nigerian politicians even African politicians they are fraternized ẹ jẹ́ kí n sọ fún yín they are fraternized gatekeeper for the west wọ́n dẹ̀ ń láti deliver irú èèyàn bíi Tinubu ni wọ́n láìkì o ni wọ́n wá ẹni tó máa ṣe nǹkan ṣe the right thing fún àwọn èèyàn wọn ò fẹ́ o ẹni tó máa allow wọn wọ́n máa ṣe tí tó jẹ́ wọ́n máa kó àwọn resources wa máa kó àwọn nǹkan wa ni wọ́n ń fẹ́ and màá dẹ̀ jẹ́ káwọn èèyàn wá mọ kinní kan IMF World Bank wọn ò fẹ́ ire fún Africa o wọn ò fẹ́ ire fún Africa rárá ní IMF àti World Bank ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn madam irú èèyàn bíi Tinubu ni wọ́n wá irú èèyàn gọ́gọ́ bíi Tinubu ni wọ́n wá and again ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín Tinubu Atiku Peter Obi wọn yàtọ̀ síra èmi ò sí ní àmì Yorùbá man èmi ò mi sí lẹ́yìn mi because wọn kì í ṣe politician slate dealer ni wọ́n. ẹ jẹ́ kí n béèrè question kan à ń gbọ́ yín bàbá are we just gonna be talking at what point ni a máa make a hit because I think that's what Mr. Banking said. We are just shouting, is Tinubu the leader of Yoruba or Nigeria in general? But at what point ni reaction ma wáyé for everybody in Nigeria, whether for or against? At what point? tó bá bẹ̀ lọ́jọ́ ẹni kò burú jù o tó bá dẹ̀ bẹ̀rẹ̀ lọ́la kò burú jù o ẹ jẹ́ ká lè wá kẹjọ́ kó bẹ̀rẹ̀ láti sí ń lọ. because a ti dákẹ́ jù. All right, ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ dádì wa kí lè máa respond. Dádì wa gbọ́ mi mọ́. Hello sir. Àlùsọ̀ ń gbọ́ mi. Ṣé ẹ gbọ́ question ẹ gbọ́ ìbéèrè tí mo béèrè sir. Repeat again. Mo ní at what point ni a máa fi full stop because ẹ mọ̀ lóòótọ́ àwa ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Yorùbá nation kò tí pé 3 years àwọn kan ti sọ̀rọ̀ Afẹ́nifẹ́re restructure for 30 years but at what point ni gbogbo wa máa sọ pé àgbà enough is enough gbogbo wàhálà ti fẹ́ pọ̀ jù ó ti fẹ́ dá wa lórí irú kí ló ṣẹlẹ̀ gan kí ló dé gan at what point wo la máa ní nǹkan bẹ́ẹ̀ máa wáyé. Sori Kóìkì wọ́n ní èèyàn lè fi ojú bọ̀rọ̀ pọ̀ mọ́ lọ́wọ́ ìpùrọ́ and ẹni tó bá múyàn lẹ́rú kò fẹ́ kẹ́rù òun lọ irú ìwọ èmi tá àti madam tá à ń sọ̀rọ̀ yẹn most of our tá à ń dá sọ̀rọ̀ yẹn tá a máa ń contribute lórí kìnìún program yẹn western world la wà ṣọ́dá tó lọ yẹn àwọn sórí èmi gẹ́gẹ́ bẹ́yàn kan mo support revolution gbà á ṣọ́dá tán sórí pé ọ̀rọ̀ pé bóyá àwọn èèyàn wọn ò fẹ́ kú wọ́n ti pa àwọn èèyàn sáyé yìí wọ́n ti pa wọ́n sáyé yìí àìríṣẹ́ ogun ni àrùn jẹjẹ ogun tí ń jà àwọn èèyàn wa gan wọn mọ̀ ní ogun tó ń jà wọ́n gan I'm very sorry ẹlòmíì gan sórí kẹlòmíì gan ọlọ́run má jẹ́ kí èèyàn rí ìṣòro tí èèyàn bá fún ìgbà mí gan bẹ́tà kí èèyàn ìwà láyé to be honest kì í ṣọ̀rọ̀ tẹnu kéèyàn má ríṣẹ́ ṣe kó má ro oúnjẹ jẹ kí láìpẹ́ ẹ̀ kó má ní mínì ṣe ilé ayé nìyẹn. mo ti gẹ́ta àárín yẹn but ṣé àwọn èèyàn onílé kò ń ṣàwọn tó ń sọ pé a fẹ́ Yorùbá nation ṣé gbogbo ọmọ Nàìjíríà ti rẹ́dì fún kan tá à ń sọ ìṣá. sórí jẹ́ kí n sọ pé Kóìkì àwọn tí ò rẹ́dì kì í ṣe mọ̀ pé ká má gbàgbé kinní kan sórí
àwọn tó ń rí jẹ ní ìdí ìbàjẹ́ àwọn ni ò fẹ́ kó bọ́ sí àwọn torí ìwọ̀n kọ̀ọ̀kan wà ní àwọn ẹ̀dúró dáàdì ṣé wọ́n pọ̀ ju àwa tí ìbàjẹ́ tó ń ṣe lé wa lórí yẹn ṣé àwọn ọ̀pọ̀ tó wà náà 72 ni gbogbo àwọn tó ń represent wa l'Abuja in terms of senator àti house of rep 72 ni gbogbo wọn. sori mo ń bọ̀ Mr. Banky. hold on daddy oya ẹgbọ́n sókè Mr. Banky oya sáré gbọ́n sókè yẹ oya ẹgbọ́n sókè. ṣe é ní nǹkan tó ṣẹlẹ̀ ẹnu là ń fún ẹnu là máa ń fún bí àjàkàrà. Yorùbá kò cooperate láàrin ara wọn rárá àwọn tọ́ra wa ni Yorùbá nation ẹnu ká lọ àwọn ká yí sókè àwọn ká yí sálẹ̀ Yorùbá nation bí Ìlọrin á sọ pé òun kejì Yorùbá àwọn aráàbí kan sọ pé ọmọ Yorùbá ló àpò tọ́ra wa ni kó ìkìlá àti ìmọ̀ nǹkan tá à ń ṣe inú tó tá máa dọ̀rùn láti àti ìmọ̀. afẹ́ mọ́ náà la ṣe ń béèrè àwọn béèrè báyìí. tó tá a bá tún decide pé a fẹ́ ṣe Yorùbá nation ìjọ ìjọba àmọ̀pá fẹ́ ṣe afẹ́nifẹ́re wọ́n ní fashion oníkàlùkù ní fashion tiẹ̀ Oòduà àwọn Oòduà congress àbí kí ló ń pera wọn wọ́n tún lọ join government bá àwọn dé Àmọ̀tẹ́kùn ṣé àti mọ nǹkan tá à ń ṣe àti mọ nǹkan tá à ń ṣe ẹrú la máa ṣe òtí tábà tó gádàrà wa ṣé ẹ tó fẹ́ jagun tó sọ fún àwọn Àmọ̀tẹ́kùn lòun tó wá lọ bá gọ́vnọ̀ ó wá lọ forúkọ ẹlẹ́ ó lọ fàdírẹ́sì ilé ẹlẹ́ ó lọ kọlùkọ àwọn ọmọ ẹ̀sìn ẹ̀rí kúrò ní òtí ìpè ó díjọ́ tá a bá ti sáyé. àwọn èèyàn bẹ́ẹ̀ yà sọ pé bí ń pa àwọn máa jẹun. pátákà là ń fojú kúlọ̀kúlọ̀ làdẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀ tán ìjà ló máa ń dálẹ̀ ó díjọ́ tá a bá ti sáyé gbogbo apápátá la divide gbogbo àti ìmọ̀bí tá a lọ lílé àsọ pé Yorùbá nation léèrè àwọn kan tó bá tún ti rówó tó bá tún ti fún wọn lówó dé wọn á tún yí sísàlẹ̀ tó bá yá wọn á tún sọ pé Yorùbá nation wọn á tún yí sísàlẹ̀ ṣé ní Tinubu tó yẹ mímọ ẹnì kan pa ní ni kí ló kọ Tinubu pẹ̀lú kíló àníkàwá fúnra wa ṣé Tinubu fẹ́ lọ sábùjá tó lè tiwa ẹ ò fún Dàgbòrò à ń tọ́ra wa ní Tinubu lọ sílẹ̀ tó yẹ anybody àwa a máa láti ní àwọn leaders tó jẹ́ leaders gidi ṣé irú àwọn Gani Adams àbí Gani kiri kankan ṣáwọn ẹni fẹ́ sọ pé ṣé Yorùbá ta ló lè di Yorùbá nation sí ìgbà tẹ́ ti lé Sunday kúrò nígboro ṣé ẹ rí pé àti ìmọ̀ nǹkan tá a lé Sunday kúrò nígboro ẹni tó lè wá yẹn ṣáwọn Gani Adams àwọn kìnnì kan àwọn afẹ́nifẹ́re àwọn afẹ́nifẹ́ bí àwọn wèrè wọn ẹ̀ tó kúra ojú àwọn àgbàyà tó àwọn àgbàlagbà àmàlẹ́ kan sọ̀rọ̀ sí báyìí. ó ti yí rédíò ìsàlẹ̀ nìyẹn ó ti pẹ̀lú mọ́ nìyẹn ẹ jẹ́ ká mú nǹkan tá a ṣe Yorùbá ò tí ì mú wa àti ìwé move forward. ó dà ok no problem ẹ ṣe gan ni bàbá mi Banky ẹ máa yáṣẹ iṣẹ́ náà ló da iṣẹ́ lóògùn iṣẹ́ dáàdì wa lórí fóònù ẹgbọ́n kan tí ẹ̀gbọ́n mi sọ lẹ́ẹ̀kan Mr. Banky pé a kàn ń ṣeré ọwọ́ ní jàre àìtí rẹ́dì bò ó rápẹ́ yín sọ pé a máa tó rẹ́dì ó kù díẹ̀ ni. torí ọ̀rọ̀ tí máàmì yẹn sọ èmi àgbé pẹ̀lú ẹ̀ ṣọba sọ́mọ yẹn torí àwọn mo ti sọ kinní kan mo ní àwọn èèyàn wa èmi ò sí Nàìjíríà ò sí Nàìjíríà àṣà lè sọ pé ká fi bílẹ̀ bá ká sọ pé ká fi lọ́ọ́ máa jà náà já àwọn tí ìyá ń jẹ ilé tó wà nílé ìgbà tí ìyá bá dùn wọ́n tó bá kọ́ máa jáde fún ara tó máa ti rẹ́dì kinní kan ló tún ṣẹlẹ̀ mo rí lára Yorùbá ó dà pé Yorùbá they are very coward ó dà pé olójo ní Yorùbá to be honest with you ẹnu dẹ̀ pọ̀ jù kì í ṣọ̀rọ̀ tẹnu ẹnu pọ̀ jù that is ó dà pé ara problem ti Yorùbá ní nìyẹn ṣọ̀rọ̀ sá ìgbà tí ìyá táwọn èèyàn bá rẹ́dì wá jáde and again nǹkan tó tún jẹ́ problem tí màmá tẹnu mọ́ òun ni ọ̀rọ̀ religion because wọ́n ti brainwash àwọn èèyàn wa nílé kí lorúkọ ẹ̀ náà poverty tún wà lára nǹkan tó tún jẹ́ problem ó fẹ́ weaponize poverty ìyẹn náà problem ṣọlá sábẹ yẹn religion méjèèjì yẹn religion not the problem religion not the reward. ẹ ṣe gan ni dáàdi wa ẹ ká tún fẹ́ lómi láàyè àyè náà la kúkú fáwọn èèyàn tó fi ń bá wa dá sí Q&A náà la ṣe àti accept pé ó máa ju 3 hours lọ because it's already over 3 hours. ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa èyí tẹ̀ ń gbọ́ wa are we ready? I'm sure everyone we are ready. Are we truly ready for the kind of change that we want? Mr. Yemi Ọpẹ́yẹmí ṣé ìyá mi ni ó dà kọ́ bèrè ní mo rí picture yẹn wọ́n ní yes
àwọn nìkan lọ sọ pé yes àwọn tó kù ti sá lọ olúkàlùkù ti sá lọ Abdulsalam náà ní boss I am ready o àwọn tó wà lórí Instagram àwọn tó wà lórí Instagram náà wọn ò tí ready Triple DRS sọ pé our cowardness is just too much. Yes, that's the part. Àwọn ìbò ńláńláńlá táwọn brọ́dà mi máa ń gbé wá láti woolish ọ̀gẹ̀dẹ̀dẹ̀ wọn lọ́dọ̀ tí ń ju tèmi náà báyìí our cowardness is too much. Ṣé torí pé we have seen olóyè nìkan pé òun nìkan ló wà níta àwa tí fèrè lómi tó fẹ́ sọ pé irọ́ ó dìgbà tó lóye bá front àwọn náà máa tẹ̀lé lẹ́yìn because ẹgbọ́n tí MC ẹ̀gbọ́n wa pè lẹ́ǹkan kí lórúkọ wọn náà MC Gregory yeah I hope I pronounce his name very well wọ́n ní báyìí náà ó yẹ ká ti máa pariwo pé kí ló dé tí Ìgbòho tí tó ti fi sílẹ̀ tí yẹ ká ti máa ariwo ilé kó máa lọ lójoojúmọ́ táàbà ìtẹ̀ tí jáde síta ká máa pariwo Ìgbòho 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 Ìgbòho. ṣe fẹ́ gbọ́ Mr. Koiki ṣe fẹ́ gbọ́ ṣe dédé papọ̀ Ìgbòho yẹn. Mr. Banky ní Yorùbás are not warriors. A máa ní a ní warrior. Àwọn èèyàn ti bínú tán láìní ti fi ń já báyìí o ọ̀dàlẹ̀ MC Murphy MC Murphy sọ pé ẹ kí gbogbo máa pariwo Ìgbòho bọ́ lánàá mo rí àlàyé bàbá mi dáadáa mo rí pẹ̀lú Paso àti ẹ̀gbọ́n mi dáadáa Òṣùpá tèmi gangan a ní Koiki mo ní sọ̀tọ̀ máa ń sọ fún mi a ní Koiki wa ti gbowó mo ní sọ̀rọ̀ lórí social media torí kẹ́ ibẹ̀ lẹ́ máa capture ní sẹ́yìn blogger ìrọ̀lẹ́ lẹ́ pa mo sọ pé sẹ́yìn tó báyìí kó wà lábẹ́ ẹ̀gbọ́n mi mò ń bọ̀ ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Òṣùpá ní Koiki wa ti gbowó èèyàn ti Òṣùpá ó yẹ gbóhùn sókè láti Amẹ́ríkà mo rí pé àwọn ọ̀rọ̀ yẹn ti fẹ́ àwọn èèyàn bí máa wà upset báyìí Gani náà ready ó yẹ gbóhùn sókè ẹ̀gbọ́n mi. Hello bros quick. à ń gbọ́ yín sà. ìyá onítìrìtì ní ká má ṣe rálì mọ́ ní rálì tá à ń ṣe kò mú kankan wá ó dá wàhálà lẹ̀ bàbá wèrè ní wúmà yẹn ó yẹ gbóhùn sókè má bínú ẹ̀gbọ́n mi. rálì tá a ṣe yẹn ti tó tó kàn máa ń dùn mí tí n bá jí tí n bá sùn tí n bá jí báyìí tí n máa ń ronú bàbá Ìgbòho yẹn báyìí pé ta ló tún lè tún dàbí Ìgbòho báyìí wọ̀ lọ́wọ́ láàrin Yorùbá ta ló ní irú àyà tí ọkùnrin mẹ́ta tó ń pè ní Ìgbòho Sunday Ìgbòho ta ni wọ́n bí ìyálàyà bàbá ẹ̀dá kó wà ní Nàìjíríà kó dẹ̀ máa ṣe bó ṣe ń ṣe yẹn kò sí Roscoe èkì. ẹni sùn mama kéètì ẹja gbọ́n kan tí bá dé wá fẹ́ sọ ẹgbọ́n sókè bàbá wa. yeah so tí n bá kàn jí tí n bá sùn tí n bá jí báyìí mo kàn máa ń wòye pé èmi ò tí ì rẹ ń tán bí ìyálàyà ẹ̀dá nínú Yorùbá ń bẹ̀yìn again lẹ́yìn bàbá tí wọ́n ń pè ní Ìgbòho yẹn kó tó di pé ọ̀rọ̀ July 4th yẹn ṣẹlẹ̀ ẹ̀yin ò rí gbogbo gboyà tó lágbára kí n kọ́ máa rányàn wá pàdé èèyàn kọ́ máa rán DSS wá pàdé èèyàn kọ́ máa tẹ̀lé sí nǹkan kan fún èmi ò tí ì rẹ́kùnrin tó dàbí òkúta bíi máàdán pè ní Ìgbòho yẹn àìdẹ̀sí ní ẹni ló fa gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ yìí báyìí nìyí gbogbo àwọn ní ìtàn láwọn gbé kíní kankan tó bá wà ráǹdì ni wọn ò ní máa ta sí àgẹ̀rẹ̀ gbogbo rádaràda tí wọ́n ń ṣe yẹn òun ló ṣe máa ń dùn mí àìsí ní ẹ̀ báyìí ni àìsí ní ológìní ni ló múlé dílé òkúté báyìí ọkùnrin wo ló tún wà nílẹ̀ Yorùbá yìí tó tún lè jáde tó tún lè fàyà gbàǹgbà bẹ́ẹ̀ tó lè sacrifice life ẹ̀ nítorí máa ń dùn mí nìyẹn fún àwọn tí wọ́n ń tẹ̀lé ìyá onídọ̀tí yẹn káàkiri ẹ tí ẹ wo kẹtì ẹ jókòó kẹtì ẹ lójú yín kí ni ìyá onídọ̀tí kí ni tó ti sacrifice ẹ tó ẹ̀yà bá ti kó tẹ̀dẹ̀ ń tẹ̀lé káàkiri gbàgbé ẹ̀yà tí adé ń jẹ jù nínú Nàìjíríà ẹ̀yà Yorùbá ni o ẹ̀yà Yorùbá gidi ni mo ń wo àwọn Boko Haram repentant Boko Haram tí wọ́n protest táwọn àmì tún guide wọn there is nothing like one Nigeria tó ń jẹ́ one Nigeria ẹ gbàgbé ẹ̀ níta àwọn èèyàn ń bẹ̀rù yẹn ó dẹ̀ sì máa ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀ pé a ní ẹnìkan ti sọ lórí TikTok tí mo ti gbọ́ sìn pé a ní ja ogun yẹn ẹ gbàgbé ẹ̀. mẹ́lẹ̀
ogun yẹn làwọn èèyàn fẹ́ máa gbọ́ káyé máa sọ pé a máa ja ogun orú ogun wo lẹ fẹ́ jà. ogun tí ọ̀nà máa sọ pé a máa ja ogun. wọ́n ní Tinubu nìkan ló fẹ́ lọ ja ogun lọ́wọ́ yìí àwa kọ́ la fẹ́ ja ogun Tinubu ló fẹ́ lọ ja ogun. gbogbo tó dẹ̀ máa ignite ogun yẹn gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀ ló ti ń kórajọ díẹ̀díẹ̀ yìí ó máa tó kórajọ tó bá ti dójú ẹ̀ báyìí ẹ máa rí pé àlàáfíà. mo mọ̀ bí tẹ bá wa kílẹ̀ rí sọ̀rọ̀ Tony Blair mo mọ̀ bí ẹ bá mi níbi tí mo ti ń sọ̀rọ̀ Tony Blair lọ́lẹ́ẹ̀kan. Kí ló mi ò gbọ́ mi ò tí ì jọ yín nígbà yẹn. Tony Blair sọ ní 11 years ago pé tá a bá ṣọ́ra ní Nàìjíríà mo fẹ́ sọ bó ṣe sọ ni o the potential for conflict between different faith community 11 years ago ní Tony Blair sọ̀rọ̀ yẹn. Hello. ẹgbọ́n nǹkan tí mo sọ ṣá. mi gbọ́ yín dáadáa mi gbọ́ yín dáadáa. ẹ má bínú bí a speaker tí ó ń connect pẹ̀lú. Tony Blair sọ pé the potential for conflict between the different faith community máa wá ní Nàìjíríà ní 11 years ago ló sọ̀rọ̀ yẹn. ṣèbọn ló ti ń ṣẹlẹ̀ náà sí i báyìí ó ti ń ṣẹlẹ̀ àkíyèsí kan náà different cultural background different languages ìwà wo bá wa mú kò bára mu ẹ̀sìn ti yí orí àwọn tó wà ní nọ́ọ̀tì lórí àwọn ràlẹ̀ràlẹ̀ wọn tó tún wà nílọrin ẹ̀sìn ti da orí wọn rú ẹ máa rẹ́ lòmíì torí kí làwọn aráàbù ṣe máa ń wé kinní tán máa ń wé lérí tán máa ń bo kinní mú torí dọ́ọ̀tì ní tẹ́sàtì ni nà tó ṣe bí torí dọ́ọ̀tì ni ẹlẹ́mọ̀ aráwọn wèrè kan tán máa wé orí tán máa wé mú ní bíbà yìí tẹ́sì ti yí orí wọn tá ń gbọ́ táwọn kan sọ pé ilẹ̀ Ìlọrin kì í sí ilẹ̀ Yorùbá so àti ń dójú ẹ̀ náà kọ báyìí ẹ mọ̀ àwọn kankan ló máa ṣẹlẹ̀ púpọ̀ ẹ̀ tó ti ń Sarah Johnson báyìí. ó lè má pẹ́ mọ́ nìyẹn. so ẹ ṣe gan ni sà. kò lè pẹ́. ó lè má pẹ́ mọ́ àdúrà káwọn gbà ní sí ni pé kí Tinubu ṣà lọ sí Niger àdúrà tá à ń gbà ní mo rí pé àwọn méjì kan náà tó pè wá Alhaji ni wọ́n ti pè láti Ìlọrin níbẹ̀ ẹja lọ sọ́dọ̀ Alhaji. mo kí gbogbo wa instead of us fighting for Yoruba nation Yoruba people we are fighting because of foreign religion. That is coming from Asba. Mo kí ẹ 90. Ẹgbọ́n sókè Alhaji à ń gbọ́ yín. Hello. À ń gbọ́ yín sá ẹgbọ́n sókè. Mo ń tà láti kọ́ yín náà. Torí mo fi lọ. Mo láti get out kí n tó kọ́ yín tó ẹ ṣeun gan. Ẹ tó wà lórí ẹ̀. Bẹ̀rẹ̀ Koiki. Àti gbogbo àwọn yẹn tó ń listen. I give kudos to àwọn tó ń front ogun. I also give kudos to the media like you guys because you cannot come to Nigeria and work freely. Yeah. So ogun ti bẹ̀rẹ̀ already ogun ti bẹ̀rẹ̀ àwọn kan ti bẹ̀rẹ̀ ogun náà àwa Yorùbá what the hell o Yorùbá ló bẹ̀rù Ọlọ́run jù àfẹ́ rẹ̀ jẹ́ àfẹ́ gé àwọn ọmọ yẹn kí orí máa ṣe lẹ́lẹ̀ àfẹ́ pààyàn kí ara máa jó wéléwélé ńlẹ̀ kẹ́jẹ́ máa sàn. ẹrù ti pọ̀jù fún Yorùbá abẹ̀rù Ọlọ́run forget about Islam forget about Christianity forget about ìṣẹ̀ṣe bẹ̀rù Ọlọ́run naturally ó ti wà lọ́kàn wa right from time so mo give kudos to those guys you guys on the front line I give kudos to the Professor Adebanji and Chief Sunday Igboho àwọn èèyàn wà tán fẹ́ lead ẹ̀rù ń bà wọ́n pé káwọn bá bọ́ síwájú àwọn èèyàn nílé rẹ̀ àwọn òní káwọn bá wẹ̀yìn tani máa rí Bẹ̀rẹ̀ Koiki. If anybody lead pẹ̀lú ìbọn àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n sin àwọn elites àwọn army tó jẹ́ pé ẹ̀rí Nàìjíríà ń sìn tí occasion kan bá ń ṣẹlẹ̀ ẹ̀rí báwọn èèyàn ṣe ń háyà ọlọ́pàá àti army tó bọ̀ wọ́n wájú àtẹ̀yìn they don't have anything to do with the masses, with the populace. They're taking care of the people who show up. Everybody they pare. Look at the lawyers, the son. They lodge owó billion ẹ máa bọ̀ a máa lọ tribunal a máa ṣẹjọ́ a máa kówó. Bẹ́ẹ̀ Koiki ẹ wo let me tell you kò easy Bẹ́ẹ̀ Koiki kò easy kò sí kẹta lè ṣe. There's nothing we can do about it.
ẹ má jẹ́ tàn yín jẹ kò sí kàtà lè ṣe sí if anybody lead now but èmi believe pé bẹ́ẹ̀ kó ìkìyà mọ̀gá ló ṣẹlẹ̀ let me say one point before I go. bẹ́ẹ̀ kó ìkì. à ń gbọ́ yín. ìyà ò tí ó dà look at the Hausa guys. Let me tell you ẹ wọ àwọn Hausa. ìyà ló lé wọn kó omi tán wà nílùú wọn nílé náà. If anything happen now wọn nílé brakó ìtì wọn nílé tíjàmbá ṣẹlẹ̀ ẹ̀sìn wọ́n pààyàn wọ́n ṣe gbẹ wọ́n tún lọ bẹ bíríjì wọ́n tún lọ gbogbo ẹ̀ ní Yorùbá máa lọ lé Yorùbá níbi tó ń gbé nílé ibi tí Yorùbá wà Yorùbá máa lọ lé wọ́n máa béèrè pé bó ló lọ kí ló ń ṣe níbo ló ń gbé tètè bá pọ̀ lé dákúmọ̀tì kan pa ẹ́ dákúmọ̀tì kan ṣe é tì Yorùbá níbi tó máa padà sí tó máa lọ forísùn sí nílé Hausa ò níbi tó máa forísùn sí àlùmọ́gìrì ò níbi tó máa forísùn sí wọ́n kàn ń ṣe káàkiri ẹni àwọn àrí wọ́n lọ ní náà ṣe bí wọ́n wà lẹ́bíríwìà wọ́n wà lẹ́kọ̀ọ́ wọ́n wà lẹ́bíríwìà wọ́n kàn ń dà wọ́n jẹ́ ṣe bí mo sọ yín ní àwọn bishop ní post office àwọn obìnrin Hausa àwọn kéèké wọ́n níbi tó máa sùn Hausa ò níbi tó máa sùn let me tell you bro Koiki ìyá máa jẹ wá tí ìyá máa jẹ àwa náà tí 50 million Yorùbá tí wọ́n ní kẹta máa jẹ láàárọ̀ tí wọ́n mọ kẹta máa jẹ lọ́sẹ̀ kan wọ́n lọ jòkó sí títì wọ́n ò tí ì lè jòkó sí ẹ̀sìn kò kì í ẹ̀sìn sẹ́ni owó sí yẹn dé ẹnìkan sì ń bẹ̀bí náà lówó láti Amẹ́ríkà láti London wọ́n ń bù mí lówó wọ́n ń sẹ́ni owó sí yẹn oh God wàhálà ẹ̀dẹ̀ parọ́ 10,000 tó wà lákàntì mi mo make sure pé mo tó make sure pé a tó já sáwọn èèyàn lọ́wọ́ bó tẹ̀sí kéré tó ní 10,000. ẹni yẹn ò lè ẹ̀ńdẹ́ sẹ́ńdì ẹ̀ sí ò lè jà máa ó ti jẹun yóò ó ti mu gàrí ó ti jẹba kò lè jà máa tẹ̀yẹ jẹ́ ní ilé sẹ́mi tó sẹ́ńdì owó sí tí mo jẹ bírẹ̀ tí mo jẹ bọ́tà tí mo lọ sí bètì tí mo ra kíndómì tí ó fi ẹyin pẹlẹbẹ lé lórí tí mo tún mo tí ì sí mi ò ní jà ẹjọ́ tó lọ́wọ́ ẹ̀dọ́kọ̀ ìyá bá jẹ mí màá bọ́ síta ẹnìbọ̀dì kó gbàmí dànù ìyá ti jẹ àwọn tọ̀hún ìyá jẹ wọn o. ẹ ṣe gan ni bàbá Alhaji. lọ́bi fò síta o. ẹ ṣe gan ni. ìyá jẹ ẹjẹ gbàdúrà pé kí ìyá jẹ wá ká gbàdúrà pé kí Yorùbá máa ló ń jẹjẹ fún oṣù mẹ́fà 50 million ká máa ló ń jẹjẹ fún oṣù mẹ́fà ká máa ranjú ká táwọn ti ranjú. Oya so that's it. Bàbá mi báńkì ẹ máa gbọ́n kan tí Alhaji máa sọ bẹ́ẹ̀ kẹ Alhaji ti gbé l'Amẹ́ríkà rí bọ ilé lọ́wọ́ àná. ẹ máa ló ń jẹjẹ fóṣù mẹ́fà ẹ kàn kú dànù ní tú ẹ kò sí nǹkan kan ikú gífà ni. now the father kàlàfẹ́ bàjẹ́. wow mo like ọ̀rọ̀ yẹn ní sùúrù kàlàfẹ́ bàjẹ́ who are we going to fight òun lòyìnbó ẹ̀. Koiki sórí tí mo sùn mo ronú Yorùbá tí mi sùn mo ronú Yorùbá ó lé owó tí mo fún yín ó lé owó tí mo fún yín. ibi iṣẹ́ lẹ́nà ẹ̀wà ní sí tẹ́ẹ̀bà rẹ̀ ṣiṣẹ́ ẹ̀ ní sí i àti gbèsè tibí àti tọ̀hún báwo lẹ́yìn fẹ́ ṣe. kì í ṣe pé bí a pè mí free but mo ní láti wà very careful. no mo kàn sọ ni pé tẹ́ẹ̀bà ṣiṣẹ́ ẹ̀ ní sí i báwo lẹ́yìn fẹ́ rówó tẹ́ẹ̀ máa fi sẹ́ǹdì sílé. now àwọn à ń sọ̀rọ̀ pé àfẹ́jà ẹjọ́ tó bá gbé bọ́ fún wa gan ibo là ń lọ. òun náà ní ìta la fẹ́ bá who are we going to fight ọ̀rọ̀ yẹn lágbára gan. ṣé a máa lọ sí Àbújá lọ yìnbọn fún àwọn ẹnẹlẹ́ni ni àbá máa lọ sí Kaduna àbá máa lọ sí Kano. ẹ̀ táwọn èèyàn ń dúró dè nìyẹn wọ́n rò pé a máa gbébọn jáde ní election pé àníjẹ́ káwọn èèyàn dìbò pé Koiki tó ti náà àníṣe election. there are certain things tó yẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe. nítorí tí Yorùbá bá fẹ́ lọ ó yẹ kí wọ́n máa fi one side support Igbo. ẹ̀yin àwọn èèyàn fẹ́ gbọ́ yẹn o wàláì. ẹ̀yin ò kí ń fapá kan fò. wọ́n ní gbogbo ọ̀rọ̀ Igbo yẹn báwọn tẹ̀ fi gbọ́ rárá wàláì. tí wọ́n bá ti fẹ́ gbọ́ wọ́n máa ní láti wà lójú kan ni. ẹ̀yin ò kí ń fapá kan fò. tí Igbo bá dáná mọ́ Nàìjíríà tí Yorùbá dáná mọ́ Nàìjíríà yá ajá rẹ̀ láti. ayé ẹni ọpẹ́ yẹmi ṣọ́fẹ́ wọlé ni mò ń gbọ́ yẹn gbọ́n mi mo rẹ ní kankan tó jọ bẹ́ẹ̀. nǹkan tí mo dúró lórí ni pé tàlà fẹ́ bàjá.
a fẹ́ lọ sí Èkó lọ a kàn ń sọ̀rọ̀ wọn máa bú Tinubu ṣe gbá Tinubu ṣàwọ̀ kí ló kan Tinubu ó ti ó lọ sí Nàìjíríà ó lọ mú Nàìjíríà papọ̀ ni òun sọ pé kí Yorùbá lọ kò I'm telling you ó lọ síbẹ̀ láti lọ sọ pé wọ́n fẹ́ rú Nàìjíríà ni kò sọ pé wọ́n fẹ́ rú Yorùbá aláti ṣe ló máa mà ti ṣe ara ẹ̀ àwọn Yorùbá ló máa mọ nǹkan táwọn fẹ́ ṣe rí Ìgbò tá à ń bá jà kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Ìgbò ó yẹ kó máa fún Ìgbò ní support one side. bá a lè mà side my brother. ẹ rí nǹkan tí mo ń gbọ́ ni pé now àwọn wo ló fẹ́ gàjà gan láti jàjà yìí number one ta la fẹ́ bá jà number two àwọn wo ló fẹ́ gàjà together láti jàjà yìí ta ló fẹ́ lead wa ṣé Sunday tí ẹ ti fìbínú lẹ́kọ̀ọ́ nílùú ṣóun òun ló mọ jàlátọ̀ wá bí irọ́ àlẹ́ èèyàn kankan lẹ́yìn Sunday ṣé èèyàn ibi kan máa ń dágbó ṣe ni. Ìbà Gani Adams nǹkan bẹ̀. ẹ tó sọ ẹnìkan tó ṣe gbòógì lẹ́yìn Sunday. òun náà mo sọ mọ́ níbà Gani Adams nǹkan. ìbà ẹ̀wò ló ń gà ní ẹ̀kan tó gbọ́ kí màá yẹn sọ̀rọ̀ rí ni. owó ti di ṣé àmà lẹ́nu. èyí kí ni ẹ̀gbọ́n mi tún sọ ìbá ìtọ́jú Ọlọ́run. tá a fẹ́ ọ̀rọ̀ àwọn olówó yẹn dàbí ọ̀rọ̀ tá a fẹ́ kú wọn ò rẹ́gí láti kú àwọn tó gbérù báyìí tó sọ pé kọjá kéde pààyàn tẹ̀bí àkọ́pàá wa lásán ni ṣé ẹ rí pé kò sí Fúlàní kankan tó wá ń dalẹ̀ Yorùbá rúbọ̀n ní ìsìn báyìí àwa gangan ló para wa àwa gangan la ń kidnap ara wọn à ń fẹ́ra wa ṣòwò ẹ lọ wo tẹlifíṣàn anytime tó bá ti sọ pé ẹnìkan gbórí èèyàn dalẹ̀ Yorùbá ibi tiwa náà lọ gba Yorùbá kò sí Fúlàní kankan tó wá ń pa wọn mọ́ àwa là ń pa wọn sórí Nàìjíríà Yorùbá ò tí ì mọ ibi tó ń lọ ó ṣe sọ kí ní ẹ títí dọ̀là mí kì í dá sọ̀rọ̀ first time tó máa wá sórí TikTok ẹ máa dá sí. first time yẹn náà ló máa ń dá nǹkan kan lẹ̀ eléyìí tẹ́ ti sọ kalẹ̀ yìí náà ọ̀rọ̀ gidi a ti ṣe 4 hours so íńtánẹ́ẹ̀tì eléyìí ti sọ pé òun ti lọ tán a máa start again. mi kì í gòkè ẹ jẹ́ ká mọ ibi tá a lọ number one kàlàfẹ́ bájà. who are we going to fight where are we going to start from. ẹ ṣe gan ni thank you so much. well ẹ̀gbọ́n mi ti béèrè àwọn ìbéèrè ta ló máa bá mi dáhùn àwọn ìbéèrè yẹn bó máa kẹ́yìn ọ̀jọ̀gbọ́n lórí ètò ọ̀pọ̀ àwọn kan ti pèpè náà ní bíbá mo dẹ̀ fẹ́ kí àkọ́ tó máa fi question bí mi ní question ó yẹ gbóhùn sókè à ń gbọ́ yín. hello ẹ kú ètò náà nìyẹn. hello. ẹ máa gbọ́ à ń gbọ́ yín lọ ètò náà nìyẹn sẹ́ẹ̀. ok nǹkan tẹ́mi fẹ́ contribute sí Q&A yìí ni pé ṣe rí àwọn èèyàn wa back home wọ́n ti rẹ́dì opinion ti mi o wọ́n ti rẹ́dì bẹ́ẹ̀ God bless you ṣe ti rí ká tó gbégbèsè Yorùbá nation wọ́n ti enter wa back home tí gbogbo wa ò fura ibùn kí bàbá Ìgbòho tó jáde ẹ lọ́rọ̀ ọgbà yẹn ta wa. agbọ́yìn ẹ̀yin náà ní kẹsàn. àwọn olóṣèlú tó ń dààmú gbogbo South West wọn ò pé 2000 but wọ́n ti recruit 60 million dog tout area tó ń pa àwọn èèyàn wa lẹ́nu mọ́ nítorí pé wọ́n ní government backup lẹ́yìn. ókè sìn kẹ́lẹ̀ kí fún ilé ìpamọ́ kékeré kan kémi jáde lọ́la ń sè pé ó ṣojú yẹn o mo fẹ́ ṣe rally ń bẹ̀ lórí Yorùbá nation. àwọn eruku máa jáde sí yín o. hello. àwọn eruku máa jáde sí yín sẹ. tí a ti bá rìnrìn mi ti péré jáde lásán. ababẹ̀rẹ̀ jẹ́ kásẹ̀ 2000. tó ń ṣeré kéré. ètò wọn ní government backup lẹ́yìn. ababẹ̀rẹ̀ jẹ́. àwọn èèyàn wa wọ́n ti rẹ́dì bẹ̀t wọ́n láàárín wọn fúnra wọn láàárín community sí community ẹ máa wọ́n dárí councillor ṣóyè sí wọn máa ṣe nǹkan tí ò dáa èèyàn kan tó bá sọ̀rọ̀ lásán pé nǹkan tí bàbá yìí ṣe ò dáa nǹkan kan àwọn tó ti rùkúùtù yẹn wọ́n dẹ̀ lọ bọ̀ báàgì ìdílé lásọ̀tọ̀. intimidation. that is it nǹkan tó ń dààmú wa nìyẹn àwọn èèyàn wa rẹ́dí o ìyá dẹ̀ ń jẹ wọn bẹ̀ẹ̀ àwọn pípẹ́ yẹn ti àwọn smart wa wọ́n ti kó àwọn eruku wọn political talk kankan wọ́n ti kó wọn sáàárín wa débi pé tó bá sọ̀rọ̀ wọ́n á ṣe é léṣe tó bá lọ mọ́ ọlọ́pàá àwọn ọlọ́pàá tó máa tì mọ́lé. wà tó máa wọ́wọ́ béèlì ìyẹn láwọn ẹni máa bẹ̀rẹ̀ pé tọ́ba máa wọ̀n yẹn wá a tún máa sanwó béèlì kí náà sanwó béèlì fún gan ẹ rántí pé gbogbo last year people were upset pé kí náà sanwó béèlì fún. èyí á tún sanwó hospital ẹni tó ṣe yàn léṣe á tún sanwó hospital
Because wọ́n tún ní kó máa wá sign police station. Ìdí mo wá látẹ̀ nǹkan lélẹ̀ because they go through the violent way ní gbogbo yẹn ṣe ń ṣẹlẹ̀. No, Mr. Koiki, wọ́n ti capture wa before ọ̀ka tó jí on that violent way. Ẹ máa wò ó sìn, kí ló sọ gba ọmọ wa di court? Ọmọ kan tó máa ti rí pé ó ń dàdúgbò rú, ó ń ṣe ó mọ̀, olóṣèlú máa gbé ni láti state. Ó náà máa fi ministry of press, community àti local government tó ti wá. Bẹ́ẹ̀ á tètè fúra ń gbogbo ìgbà yẹn. Nítorí pé ìran wa, ìran aládé ni, àwọn ọmọ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn gbogbo ìgbà yẹn. À ń lọ bí ọmọ tí ò níbi tí ò níran àwọn kan náà lo best gift fún sí. Làwọn bá fún wọn ìjọba nínà ẹlòmíì tí ò yẹ kó máa rìn kan kó máa gbórúkọ ẹ̀ kó máa kí ó máa ní ẹ̀tọ́ rájọ ọlọ́pàá bíi títí lẹ́yìn. Big boy ni. So wọ́n ti capture wa kọ́lọ́n tó sọ pé ká lajú òun lẹ kí n rí bẹ́ẹ̀ pé àwọn èèyàn wa wọ́n bẹ̀rù àti wọn. So ìyẹn ló ń jẹ́ kó máa take time láti lè build the confidence àwọn èèyàn. Mr. Koiki ẹ̀yin náà wo Mr. Koiki ẹ̀yin náà wo àwọn ọmọ tí bàbá wa olóyè Dr. Igboho tí wọ́n fi òótọ́ train for example ní sókà yẹn táwọn ọmọ yẹn dẹ̀ ń fòótọ́ ṣe. Àwọn ọmọ yẹn sì yìn tí wọ́n bá rí nǹkan tí ò yẹ kán rí wọ́n máa dákẹ́ ni nítorí pé ìjọba ti kó ọ̀pẹ́sọ̀ tí wọ́n lọ́rùn. Nǹkan tó ń jẹ́ kí ẹ máa rò mẹ́ta àwọn èèyàn wá rédíò bẹ̀t wọ́n ti ọ̀pẹ́sì wọn ká tó lajú wípé Yorùbá nation is the alternative way. Kí bàbá wa Sunday tó yẹ ká lajú pé Yorùbá nation is the alternative way. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn wọ́n pé wọn ọ̀rẹ́dì ìyà ń jẹ wọ́n gidi wọ́n dẹ̀ mọ wọ́n right. Ẹlòmíì gan tó wáyé bá yín sọ̀rọ̀ Yorùbá nation tó já kíkanjú ó máa wọ́ọ̀ṣì ń dára kó tó bá yín sọ̀rọ̀ ni. Kó má lọ sọ̀rọ̀ ságbọ̀n. Yẹ́ torí pé àwọn ajá wọn pọ̀ jù yín lọ. Wọ́n ní àwọn tó ti rẹ́ńdà yìí. Kò má lọ sọ pé ọmọ Ìgbòho ní kò má lọ sọ pé ọmọ Ìgbòho ní àbọ̀mọ Professor Akintoye. Lọ́wọ́ kan kan tó pe Koiki mọ ìyá ti jẹ ṣégèsè lára. Ìyá ti jẹ ṣégèsè lára nǹkan tó ń ṣẹlẹ̀ bàbá. So nínú 130 million yẹn wọ́n ti fi poverty recruit 50 million yẹn ni wọ́n ń suppress àwọn 80 million tó kù pé ẹ̀yin náà ti di Tinubu nìyẹn recruit 50 million. Wọ́n recruit wọn okay sìn gbogbo àwọn eruku yẹn sìn okay ìlú tó bá ń function ṣé ìjọba kan nídìí Tinubu campaign social media campaigner lẹ́yìn tó ti wọlé tán wọ́n dẹ̀ fún wọn lọ́fíìsì irú wèrè yẹn sìn mọ èèyàn tó máa wà London ẹni tó máa máa gba sálárì ibùgbé 10k tó máa gbàdúrà kó stop. Kò lè stop o. Wọ́n recruit ni ẹ máa jẹ́ tẹ́ǹkì ẹ̀ ń jẹ́ ni every week. All right. Okay. Ẹ ṣé gan ni. Interesting conversation. A lot of people are we ready? Mo tún fẹ́ ka mẹ́sẹ̀gì síta mo kà lẹ́ẹ̀kan fún ìtẹ̀sẹ̀ wọlé. Ẹ̀gbọ́n kan ló sẹ́ndẹ̀ sí mi. I love feedback and I always use the feedback in my programs. Ìtọ́ sẹ́ndì sí mi mò ń bọ̀ yín tẹ́ ń pè ẹ ṣe sùúrù mo fẹ́ ka mẹ́sẹ̀gì yẹn fún dáná. Arákùnrin yẹn I believe ọkùnrin ni wọ́n because orúkọ ọkùnrin náà ni gbọ́mọ̀ ní dárúkọ wọn. Wọ́n react sí program tí mo ṣe lánàá. I go back and people react to each of my program. Ẹlòmíì torí pé a ti wà divided. Dúpẹ́ Onítìrì ti kó àwọn díẹ̀ lọ. Àwọn kan wà lọ́dọ̀ abẹ́ Dúpẹ́ Onítìrì. Àwa kan wà lábẹ́ Bàbá Akíntóyè. And every day I reference to that bastard woman. Pé kò gba country fún yín, ó kàn ń parọ́ fún yín ni. But sometimes people react. Àwọn Koiki get out. Mo ń bẹ̀rẹ̀ tẹ́ ń pè. Arákùnrin yẹn wá send message. Ó ní hi Mr. Koiki more ẹ mọ̀ pé orúkọ tó ń pe ìwé rí ẹ nìyẹn sealed the declaration pé Dúpẹ́ Onítìrì ti seal the declaration yẹn ẹni ẹ lè wà lábẹ́ ètò báyìí nísìn àkókò mọ àkáǹtì tẹ̀ ń lọ àdèmọ́bí tẹ̀ tí ń wò ẹ lè wò lẹ́nìwẹ̀ ó ní Dúpẹ́ Onítìrì ti seal the declaration because èmi Ìgbòho bó ṣe kò tẹ̀ respect Ìgbòho rárá ẹ̀yìn imagine tẹ́ ẹ̀ bá tẹ̀ respect èmi ẹ̀rí pẹ̀ ní làákàyè èmi ò mẹ́ni tó send message yẹn but whoever send that message tó bá pẹ́ bá ní làákàyè ni ẹ̀ tẹ̀ fi doctor bẹ́ẹ̀ bá tẹ̀ fi doctor ẹ̀ fi chief sí kódà ẹ̀ larúkọ mọ́ Akíntóyè náà ni Akíntóyè
at least àwọn ti ṣe ju ti Dúpẹ́ náà ṣe lọ at least àwọn ti ṣe ju ti Dúpẹ́ tó ń sọ fún yín pé òun ṣe wọ́n ti ṣe jù lọ ambọ̀sibọ̀sì Dúpẹ́ ṣe kò ṣe nothing mirage lẹ́wà but it's okay ẹni you Ìgbòho and Akíntóyè waited for Tinubu pé àwa ń dúró de Tinubu wọ́n ní they are 1 million people country ẹ̀yin kọ́ lẹ́ máa ṣẹ̀sán yẹn fáwa ẹ̀ má bínú mo ní láti restart ilé náà because a ti ṣe 4 hours báyìí ọjọ́ kì í pẹ́ lọ́mọ yẹn kájà burúkú náà ni tó bá yẹ pé mo lọ ṣiṣẹ́ nísìnyí 40 pounds lọ́wọ́ mi báyìí nísìnyí wà á dúpẹ́ fọlọ́n pé àwọn tó nífẹ̀ẹ́ wa wọ́n support media wa ẹni tó lọ síbi iṣẹ́ àtẹni tó wà níbẹ̀ ní sìkìrì yàtọ̀ àwọn méjèèjì mo ti ṣe 4 hours Instagram sọ fún mi pé mo ti ṣe 4 hours mo ní láti restart again 4 hours ni a ti ṣe a tún together another I think almost close to 5 hours nísìnyí so wọ́n ní why wait for United Nations or Tinubu we have never waited for Tinubu but we must consult and negotiate with the government. We never told anybody that United Nations ló máa fún wa ní country. United Nations don't give a country. Ntoto wa sọ ni go beg Dúpẹ́ Onítìrí and let all Yorubas get out of the rot for the next generation's sake. Pé káwa lọ bẹ Dúpẹ́ Onítìrí ẹ rí pé ẹ bàjẹ́ ẹni tó fi mẹ́sẹ̀gì ránṣẹ́ sí mi ẹ̀yin bàjẹ́ kémi lọ bẹ Dúpẹ́ Onítìrí mo fẹ́ lo f word yẹn délẹ̀ but mo á rí pé kò wọ́tẹ̀ kí mo fẹ́ strain ara mi fún lórí ẹ̀ kémi lọ bẹ Dúpẹ́ Onítìrí kí Ìgbòho lọ bẹ Dúpẹ́ Onítìrí kí bàbá kí tó yẹ lọ ẹ rí pé ẹ nílà káyè ẹ tó send message yẹn káwa lọ bẹ Dúpẹ́ Onítìrí unbelievable. That is the mirage tí Dúpẹ́ kó àwọn èèyàn sí abẹ́ mi tó kó àwọn èèyàn sí ni mo sọ fún yín nísìnyí o. This email was sent to me yesterday. Ẹni ẹ farabalẹ̀ gbọ́ program yẹn bóyá ó lè má gbọ́ live ẹ mọ̀ wọ́n fẹ́ jẹ́ kí n mọ̀ báwọn wà on bí a ti bá parí program mi wá lọ tún wò. Mo ní ẹ gbọ́dọ̀ wá gbọ́n tí mò ń sọ torí pé èmi ni international correspondent Yorùbá Nation kò sẹ́ni tó lè beat mi lórí ẹ̀ gbogbo ẹnu mo fi sọ kẹ́ni media kó jáde kó wá challenge mi lórí Yorùbá Nation èmi ni international correspondent torí mo mọ bí ti máa gbé ọ̀rọ̀ lọ kẹ́ máa gbọ́ from the international side èké ni wàá lọ bẹ Dúpẹ́ Onítìrí what the hell is Dúpẹ́ Onítìrí mo ní láti send contact ẹni yẹn kẹ́mi náà mo fẹ́ send ẹni contact ẹni email ẹ̀kọ́ necessary kẹ́ lè máa send email sí kẹ́ máa bù náà ó bá gbọ́ program mi nísìn bọ̀ pé kí bàbá Akíntóyè àti èmi àti Ìgbòho ká lọ bẹ Dúpẹ́ Onítìrí ìyàn kan ló send email yìí o kẹ́ lè rí bí tí Dúpẹ́ kọ́ àwọn èèyàn sí abẹ́ ègò tẹ́wà unbelievable. No, I don't have to share his email. Why wait for the white man? It is time. Only from your brother, from another mother. No problem. Ẹ jẹ́ ká gba kọ́ọ̀lù mi. Ẹ má bínú ẹ̀ tí ń pè. Ṣé ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù tó ń bọ̀. Ó yá ẹ bá mute background mo ti gbé yín. Ẹ kọ mute background. À ń gbọ́ yín. Okay. Mo ní pé kí n kàn follow message tí àwọn èèyàn wá ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí bẹ́ẹ̀ tẹ̀ ẹ́ kí kọ́kọ́ mú láti fi ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ tó ní kẹ́ lọ bẹ Dúpẹ́ Onítìrí. Ibi bó ṣe ti program àwọn èèyàn wa òun lẹ̀ ń rí yẹn. Wípé ẹ̀yin náà kọ imagine èèyàn tí mi mọ bó ṣe ń ronú ṣé kéèyàn wá wò ṣùṣù sí kó yìí máa sọ fún ẹ at this time wípé Dúpẹ́ Onítìrí ló máa gba Yorùbá Nation fún wa kán lọ bẹ Dúpẹ́ Onítìrí. Bó ṣe sọ ní email nìyẹn. Bẹ́ẹ̀ fún kí ni. Kò tẹ̀ wá sọ pé èmi nìkan. Láti ìgbà tí bàbá ó náà mẹ́tẹ̀ẹ̀ta àti Ìgbòho àti bàbá Akíntóyè. Lọ bẹ Dúpẹ́ Onítìrí fún kí ni. Fún kí ni ẹni tó send message yẹn kó máa gbọ́ mi torí máa analyze ẹ̀ fún sìn láti ìbẹ̀rẹ̀ tá máa bẹ̀rẹ̀ Yorùbá Nation everything was going smoothly
ìmọ̀ wa ṣọ̀kan mi ì rí Yorùbá ká ṣọ̀kan báyẹn rí mi ì ẹ́ báyìí lájọ tí mo ti délé ayé ká ṣọ̀kan báyẹn rí. Adẹ̀jáde adẹ̀bẹ̀rẹ̀ ní ṣerálì wa adẹ̀ à ń ṣọ̀kan wa à ń lọ káàkiri gbogbo state à ń create awareness everything lọ smoothly. Ó dẹ̀ di pé wọ́n lọ bọ́ọ̀sì ilé bàbá Ìgbòho. Ìgbà tó lọ bọ́ọ̀sì ilé bàbá Ìgbòho. Tó kù díẹ̀ kó pa sínú ilé gan ẹ máa fi yẹn kùn. Wọ́n fẹ́ pa sínú ilé mi. Wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé. Ó dà bá àwọn èèyàn ṣẹ́rí tá a bá ti sọ pé wọ́n lọ kágbó mọ́lé wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ni. Wọ́n fẹ́ pa pípa ni pípa. Wọ́n fẹ́ pa sínú ilé ni. Kò sí pé mú gbò ọ̀n fẹ́ mú life ọ̀n fẹ́ lọ́kọ́ fẹ́ mú gbò life ẹ pa torí pé wọ́n mọ̀ yìí pé ẹ̀rù gan ba àwọn gan pé táwọn bá mú ẹni yìí kí ni àrà tó tún lè dà torí pé nǹkan tó lóun fi sí ara Ìgbòho tẹ́yìn bá rò pé ẹ pa nísìnyí ó lè tún dìde lọ́la tí kan yàtú bẹ̀rẹ̀ ní bá yín jà ẹni tó jẹ́ wípé ẹ̀rù òun gan fúnra ẹ̀ ó ń ba òun gan lẹ́rù àwọn èèyàn tó dẹ̀ súnmọ́ sọ wípé tẹ bá wo ojú Ìgbòho tẹ bá wo inú ojú ẹ̀ ọ̀tọ̀ ní nǹkan ẹyin ojú yàtọ̀ sí ẹyin ojú èmi àti yín tẹ bá wo inú ojú ẹ̀. ẹ parọ́. Ọlọ́run ló ń gbé inú Ìgbòho. ẹ parọ́. Ọlọ́run ló ń gbé inú ẹ̀. Mr. Yẹn máa pe nọ́mbà yẹn ẹ jẹ́ kí kọ́lá wa ìṣetán máa pe nọ́mbà yẹn síta padà again. Ọlọ́run ló ń gbé inú wọn. Òun ni pé wọ́n fẹ́ lọ pa bàbá yìí mọ́lé wọn ò rí èèyàn pa wọ́n mọ́ nígbà tó wọ́n rí bàbá yìí pa wọ́n pa Alhaji Fatai àti Àdògán sínú ilé ń bẹ̀ wọ́n kó àwọn èèyàn lọ ẹ jọ̀ọ́ lẹ́yìn eléyìí Ìgbòho lọ sí Kútọ́nù wọ́n fẹ́ gbabẹ̀ travel èèyàn máa màjàmásálà fi máa kíkọjú ni tí Ìgbòho bá mọ̀ sà tó bá rò pé agbára tó wà lára àwọn bó ṣe tó bó ṣe rí rè tó bá mọ̀ sá ṣùgbọ́n ọmọ Yorùbá náà ló sẹ́ẹ̀tì wọn up ọmọ Yorùbá náà ló sẹ́ẹ̀tì wọn up wọ́n yẹra fún kán bá lè ṣe kí ni kán lè tún jà yẹn jà ìyẹn lọ bẹ́ẹ̀ ìgbà tó yá tó fi bàbá yẹn sí Kútọ́nù ń bẹ̀ Nigerian government tún lọ bá pé wà 100 billion ló fẹ́ ni àbí kíní kan ló fẹ́ ni a máa fọ́ síbí kúrò àtà ìjọba wọn bẹ̀. ẹbí sùúrù ó dà fún àwọn Yorùbá máa emphasize pé ibi táwọn tẹ̀ ń sọ̀rọ̀ yẹn ó dà fún àwọn Yorùbá pé irọ́ là ń pa pé Buratai ọlọ́fowó bẹ Ìgbòho nínú prison níbẹ̀ nígbà tó wà nínú ibi tó ó dà fún àwọn ẹ̀rọ pé a máa exaggerate pé a kàn ń fagùn. wọ́n lọ fi wọ́n bẹ máàlù yìí kò gbà lẹ́yìn gbogbo nǹkan tó bàjẹ́ nílé wọn lẹ́yìn gbogbo èèyàn tó pa ó lóun ò fẹ́ fẹ́ torí pé nǹkan táwọn ń rí ẹ̀yìn ò rí ẹni ẹlẹ́ni kò gbà ó rà ṣe sùúrù lẹ́yìn ìyẹn wọ́n wá bọ́ ṣe fẹ́ kidnap ẹ̀ kúrò ní Kútọ́nù wọn ò rí ṣe ẹ wá sọ fún mi ìyá kan wá dé ẹ̀yin tẹ́ ń sọ pé ìyá yìí máa gbà ìyá yẹn wá sọ wípé kí Ìgbòho wá sí Nàìjíríà ó wá sí bọ́dà òun ti bá pláàni tó máa dúró sí nínú ilé kan. láti kílẹ̀ ẹ jọ̀ọ́ ṣé ọmọ Yorùbá kan wà irú ṣé dandan ni kó o lọ sí skul kan pẹ̀lú ẹ tó máa pè ní. Rẹ̀mí ọ̀fíìsì àmúkẹ́. dandan ni kó o lọ sí skul orí ẹ tó ṣí ni. ìwé kọ́ ni pé o lọ́gbọ́n náà ẹ try kẹ́ ronú náà wọ́n ní kéèyàn wá èèyàn tó fẹ́ pamọ́lé tí federal government fẹ́ pamọ́lé kò ń ṣe state government kò ń ṣe local government o federal government wọ́n fẹ́ pamọ́ inú ilé wọ́n láyè kúrò lọ sí fún political asylum níbì kan ṣé ó tún lẹ́tọ̀ọ́ àti padà wọnú ìlú yẹn kò lẹ́tọ̀ọ́ torí pé ìlú tó wà gan wọn ní sílẹ̀ kó kúrò tó máa sọ pé o ò lè lọ sí ìlú yìí mọ́ o torí pé bẹ́ẹ̀ lọ ti fẹ́ gbẹ̀mí ẹ̀ o ò lè débẹ̀ mọ́. ẹ jẹ́ mọ́rọ̀ níbẹ̀ yẹn gbogbo ẹni tó wà níta tó bá claim political asylum wọ́n máa sọ fún ẹ pé tó bá fún ẹ ní ìwé gbọ́dọ̀ lọ sí ìlú yẹn ìlú tó ti ní o ti sá fún problem yẹn àìmọye àwọn tó lè wé bẹ́ẹ̀ ẹlòmíì tó bá fẹ́ lọ Nàìjíríà ó máa gba ìlú kan lọ Nàìjíríà torí pé o ti sọ fún wọn pé ìlú tó fi pa ẹ yẹn kó wá béèrè pé kí ló fi lọ ṣe níbẹ̀ again why are you going there. Why are you going there?
àbí ṣé ẹ wá gọ́ níbùdó yìí ni ẹ mọ the funnest part ẹ̀yin tẹ wà ń ta irú ìwé tó lóun Black Lion tó wà l'Amẹ́ríkà ṣé ó wá gọ́ níbùdó yẹn ni bí ò tiẹ̀ lọ́pọlọ torí àwọn àjàkálẹ̀ àrùn tó lọ́pọlọ wà níbẹ̀ ṣé wọ́n wá gọ́ níbùdó yìí tó bá tiẹ̀ ń tún àwọn tó wà nílẹ̀. wọ́n wà relevant. It's just unfortunate that people wọ́n fi lè pè lórí àjàkáyé tó bá ti release audio wọ́n fi pé gbogbo èèyàn ló ń gbọ́rọ̀ tó ń sọ ní ẹ lọ wo fídíò ẹni sùúrù ẹ lọ wo fídíò pé wọ́n kàn pé olóyè lánàá Òṣùpá àti ẹ̀gbọ́n mi dáadáa Òṣùpá àti Pàṣọ ẹ lọ wo reaction àwọn èèyàn ẹ lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò ẹ tó bá ti wo fídíò yẹn ẹ lọ wo fídíò yẹn kẹ gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n mi Òṣùpá tó ń sọ pé Ìgbòho fídíò yẹn wọ́n ṣe àná ni náà mú ọmọ tó ṣe bí àná àjẹrà ẹ lọ wo fídíò yẹn kẹ ó wà níbi tó wà ní Benin àyà gọ́ọ̀mẹ̀ntì sì ń já ní Nàìjíríà kò kúrò ní Benin. of course ewé jẹ́ ká wá wòran ṣe wá rí ó wá ń pè yẹn kó wá sínú ilé kó wá declare ìyá sì yẹn ni kó wá Ìgbòho wá dé kó mọ̀ pé ẹni ìfẹ́ pa òun ni ó ṣe máa ní kí n wá ṣe nǹkan báyìí ìwọ máa ṣe lọ ẹ wá sọ fún mi ẹ̀yin ọmọ Yorùbá tí ó yẹ pé wọ́n ti ẹ má bínú omi ò bu yín o torí mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ẹlòmíà máa ronú pé àbóòtọ́ lẹni yìí ń sọ ni ṣùgbọ́n àwọn tó rí wọn ò fẹ́ pé tí wọn ò fẹ́ ronú ẹ jẹ́ kí wá sọ nǹkan kan fún yín ṣé ẹni tí ó wà tó ń seek asylum tó ní kó wá declare tí ò wá ẹ wá sọ fún mi ẹ kọ̀ ọ̀rọ̀ látọkàn yín the same Nigeria náà ni ẹni yẹn wà tí wọ́n fẹ́ pamọ́ nítorí pé ó ń jà fún Yorùbá nation ẹni tó wá jáde pé òun fẹ́ gbé yín kó pọ́n ti ṣe declaration Ìgbòho tí ì ṣe declaration o rally ló sì ń ṣe o awareness tó wà under constitution right tó wà under United Nations tó wà under African Union chapter you are entitled to self-determination this guy is just doing rally ló kàn ń ṣe kò tí ì declare o dábàá ní bóyá state ń bàjá pé ó declare ó wà ìlẹ́gà èèyàn kan wá ní wọ́n declare gọ́ọ̀mẹ̀ntì wá ní òkò ní láti mọ bíta nìyẹn wà ẹ̀rí kọ́rọ̀ yẹn ò make sense. exactly. ó dà ń pé ẹ ní understanding tàgbé dání. because ẹni yẹn wá sọ pé òun ti declare ẹ wá sọ fún mi ó lóun declare Yorùbá nation ìyẹn àkọ́kọ́ wọn àkọ́kọ́ lọ bọ́ọ̀sì ilé ẹ̀ wọn sọ̀rọ̀ ń pa ẹ̀ kò sí kankan tó gbẹ́ pa ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ ó lóun declare ó wà fún mi pé kí olórí ẹ̀dá ẹ wà á mọ̀ nǹkan tó yà mí lẹ́nu bàbá mi Koiki ẹ mọ̀ nǹkan tó yà mí lẹ́nu lẹ́yìn ìgbà tó pé òun declare tán ká tẹ̀sọ́ pé wọn lọ bọ́ọ̀sì ilé ẹgbà tó declare tán ká kí n bọ́ọ̀sì bí làwọn èèyàn wá ń sè wọn lọ àpáàkì ẹ̀ ńlé o wọn fẹ́ lọ pa o wọn lọ ṣe kankan wọn wá sí ẹ̀ wọn ṣe kankan o. ẹ jẹ́ kájọ ṣí àbẹ̀yẹn kẹ́ tó sàn yẹn gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ wá ní láti wá kò necessary pé kí gọ́ọ̀mẹ̀ntì mọbi tó wà pé nídìí ẹni tó ń fẹ́ declare yìí o ẹ má wọrí nípa ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀ lọ Ìgbòho tó máa ń ṣe rálì àpẹẹrẹ pamọ́lé ẹgbọ́n sókè mọ́ ń gbọ́ yẹn gbọ́. bẹ́ẹ̀ ni bàbá mi ìgbà tó wá ṣe yẹn tán ẹ jẹ́ kí wá bọ́ọ̀sì brain yín federal government tó lọ́ba o ìgbà tó wá máa wò ó lábẹ́ ló ń bọ̀ bọ́kọ̀ ṣe lọ bọ́ọ̀sì radio station kan nìyẹn ní Ìbàdàn ẹ jọ ẹni tó lọ bọ́ọ̀sì radio station tán wọṣọ àmì tọ́mọ gbé ìbọn àbí àdàdá ní ẹjọ́ bí ìjọba ọba lọ bọ́ọ̀sì ẹ̀ nígbà tó sọ pé òun ṣe declaration ṣé kò yẹ kó lọ wá bó jẹ́ kó lọ gbé bó jẹ́ kó tó ẹ tún ṣe mistake bẹ́ẹ̀ yẹn o ìjọba gbọ́n tẹ̀ mọ̀ pọ́hùn gangan ní ìjọba tún rò páwa ní ó dà pẹ́ ìrà rẹ̀ nígbà tó lọ sí òmìnira ni wọ́n pè é ẹni sùn àwa làwa mọ̀ yẹn láàrin ara wa àwa làwa mọ̀ yẹn kò sẹ́ni kankan tó mọ ẹni tá à ń sọ yà wá là ń pariwo ẹ̀ lórí social media so nígbà tó lọ sí radio station ìjọba tún wá sọ pé Ìgbòho àti bàbá Akíntóyè ni bàbá Akíntóyè ló ṣe àwa jáde pé no it's not like that àwa kọ́ nìyẹn so àwa alátúnṣe tí wọ́n ń ṣàlàyé fún ìjọba tí wọ́n náà wọ́n ti dìbẹ́ tí ìjọba yan ọ̀wẹ́ nìyẹn. ìjọba táwọn ò mọbi tó wà bẹ́ẹ̀ ni. ẹ pé kò Azeez mo kẹ́ látẹ̀kọ́ wà láì mo gbádùn ẹ̀ tó kò ní bẹ́ẹ̀. tọ́láwọn ò mọbi tó wà
ẹ̀yin ọmọ Yorùbá ẹ sì tún wá ń sọ wọ́n tún wá ibi tó tún wá lè dé ó wá ń sọ fún yín pé ẹni tó sọ fún yín tó ní ọkọ mi kó tó kú ó ní kọ́ńtàkì kan ó láwọn kinní kan àwọn ò ní ìdówó rárá ẹ jọ̀ọ́ wọ́n wá ń sọ fún yín kẹta $1 million. ok ẹ jẹ́ kí n sọ wọn rẹ̀ ẹ jẹ́ kí n ká bọ́ọ̀sì ara wa níbẹ̀ ẹ̀gbọ́n mi ṣé àwọn pé tó bá tẹ̀sán kan need $1 million mo máa ń wọ́ndà pé ṣọ́ fẹ́ fi ra ammunition ni àbí kí ló fẹ́ fi ṣe torí pé $1 million tó ń sọ yìí ẹ bá mi convert sí náírà owó táwọn politician fi ń ṣe gẹ̀lẹ̀dẹ̀ làwọn owó tó ń sọ owó yóò $1 million is nothing ẹ bá wa sáré convert ẹ̀yin tẹ́ mọ́ mass ẹ fún mi ní kí ni equivalent $1 million náírà. bóyá bí $120 million ló máa jẹ́ $120 million naira. so kò wọ́ $200 million naira. kò lè wọ́. owó títí normal ẹ̀ máa ná nísìsiyìí tó fẹ́ ṣe campaign PDP governorship. àwọn bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ti tọ́jú. ẹ̀fẹ́ fi ẹ̀wá fi gbé Adélé wọlé. ọmọ. bẹ́ẹ̀ ni ẹjọ́ Adélé yẹn ṣé owó ẹjọ́ owó AK-47 tó sọ pé àwọn fẹ́ rà tó bá tiẹ̀ fẹ́ rà ẹjọ́ owó mélòó nìyẹn máa ká ó tó bá local government kọjá tó bá tiẹ̀ sọ gbọ́dọ̀ jà. ó dà pé ọmọ ẹ jẹ́ kí n sọ mélòó ní local government a ní 191 local government ní gbogbo ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni. àwa dẹ̀ ń fi rally I think send the signal sí gbogbo local government yẹn because tí Ìgbòho bá gbéra pé òun bọ̀ nísìn tó bá tí Ìgbòho bá gbéra pé òun lọ sí Èkìtì nísìn gbogbo local government tó ń bẹ nílẹ̀ Yorùbá ló mọ̀ pé Ìgbòho ti jáde. ló máa tẹ̀lé. tá a bá ti kúrò ní soka tá a ti take off tí mọ́tò Ìgbòho lead torí mọ́tò Ìgbòho ló máa ń lead moment tó bá ti lead jáde yẹn báyìí radio station ti ń sọ fún gbogbo local government pé Ìgbòho ti ń lọ Èkìtì ó ń lọ Èkìtì ó ń lọ Ọ̀ṣun Òṣogbo ó ń lọ this and that and that is a message being sent message yẹn ni wọ́n fẹ́ jẹ́ kó travel ju bó ṣe yẹ lọ mọ́ lọ́ fẹ́ panú ẹ̀ ìyẹn kan wá náà wọ́n declare àwọn ń gbé Adélé bọ̀ àwọn nídìí $1 million wọ́n tẹ̀ wá sọ $1 million yẹn wọ́n sọ di owó kan ratati tá a rí irú ẹ̀ rí wọ́n wá ìjìnlẹ̀ wá ní pé táwọn ìjìnlẹ̀ wá ní ẹ àwọn nídìí $1 million yẹn láti jẹ́ kí Adélé lè wọlé. èyí wọ́n bí ìjìnlẹ̀ fún ayẹ̀tẹ́ ó ní o ti gba Yorùbá nation fáwọn èèyàn ṣó lè lọ sí ẹni sùúrù ṣó lè lọ sí immigration office ní Turkey kó lọ present Yorùbá nation yẹn fún wọn. mo challenge pé gbé ìtọ́jú mọ̀ pé ò ní full ìwé ní Turkey I know that torí ìyàwó ẹ̀ ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀ through WhatsApp so kò ń ṣe ọmọ Turkey ló fẹ́ tó bá fẹ́ ọmọ Turkey nìkan ló máa ní right láti gba passport wọn tó bá wà ní Turkey ò ní full citizenship Turkey mo mọ̀ yẹn because mo mọ̀ nípa immigration wọn díẹ̀ so the question wa ni pé tó bá wá ní o ti gba Yorùbá nation ǹjẹ́ o lè lọ tender Yorùbá nation yẹn kó fi lọ change citizen status ẹ tó fi ń gbé ní Turkey lọ́wọ́lọ́wọ́ kó wá yọ ti Nàìjíríà kó yọ ti Nàìjíríà kúrò because ti Nàìjíríà ló ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí passport Nàìjíríà ló wà ní immigration officer náà ló ń lò lọ́wọ́lọ́wọ́ talo wọn stupid pé mi máa parọ́ fún so èmi gan tí mo wà ní UK 15 years ni mo fi bá wọn fà á pé mo fẹ́ gbàwé mo dẹ̀ mọ̀ pé ìwé tèmi gbà ìwọ ò lè rírú ẹ̀ gbà lọ́hùn nítorí pé UK yàtọ̀ sí Turkey Turkey yàtọ̀ sí UK Turkey dàbí United Arab Emirates ni minimum tó máa fún ẹni 2 years ọdún méjì confam ni mo sọ fún ẹ ní tí mo mọ̀ ní àwọn èèyàn ń bẹ níbẹ̀ tó ń ṣàlàyé fún wa bó ṣe ń lọ so ṣo lè wá gbé declaration yẹn lásán ṣo lè o rí láti fẹ́ fáwọn information yẹn ìwọ gbé declaration yẹn lọ sí immigration office yín lọ́hùn kó wá yọ ti Nàìjíríà tó fi gbàwé lọ́hùn kó yọ kúrò kó wá fún wọn ní ti Yorùbá nation yẹn orí gbogbo yín ò pé ẹ ti ń fa gbaná. orí ò pé ẹni tó jẹ́ pé ó tó yẹ kó máa bá wèrè ni ẹni tẹ́mi èrè ẹ̀mọ́ ọlọ́run èmi sọ pé mò ń bọ̀ Turkey mo ní mò ń bọ̀ Turkey wàá gba owó mi tí mo dánú $1 million ọmọ tó máa fẹ́ dùn ó blọọkì mi ni. ókè ó dà kó sọ̀rọ̀ yín níjọ́ kan mò ń gbọ́ tí yàn kan èmi máa ń ṣì gbọ́ program yẹn mò ń gbọ́ tó ní pé yàn kan fẹ́ gbowó ẹ̀ padà mo mọ̀ bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ni àná àwọn tó ń tẹ̀lé mi ẹ ṣe sùúrù àìtí gba Yorùbá nation but we are still on the right track. ẹ pé kìíní kan ẹ tó jẹ́ pé ó lè paraku ni ẹ wá ń sọ fún mi wọ́n fẹ́ gba $1 million wọ́n ní $1 million yẹn is $900 million kò tówó táwọn politician tó fi ṣe campaign bí Dino ṣe wà yẹn nísìn Dino máa ná tó close to $2 billion bó fẹ́ jẹ gọ́vnà lásán ó máa ná tó $2 billion confam lẹ́gbọ́ lẹ́nu mi yẹn owó yẹn dẹ̀ ń bẹ lọ́wọ́ Dino. ẹ wá tóbi bá àwọn tó wà nùgbò àwọn Fúlàní tó wà nùgbò wa lásán
àwọn ammunitions tó wà lọ́wọ́ wọn is over 20 billion láti ìrànlẹ̀ fún wọn. ṣé torí pàtó ọ̀gá tí a kọ́ sí ìwọ lọ change status ẹ mo sọ fún ẹ ìjìnlẹ̀ lọ gbé status ẹ kó lọ gbé Yorùbá nation country withdraw ti Nàìjíríà gba ti Nàìjíríà kúrò lọ́wọ́ wọn kó wá lọ present ti kíní wá lé ẹ dànù wá lé ẹ bí ìgbẹ́ wá lé ẹ bí ìgbẹ́ torí mo mọ̀ pé 2 years ní ìrìnà lọ́wọ́ fún yín. ìyá tó jẹ́ pé látijọ́ tí Adéníran ti kúrò lọ́dọ̀ bàbá ẹ jọ kí ni nǹkan mi tó tún gbé wá fún yín mọ́jú pé ẹ máa gbalẹ̀ yín ẹ wá lọ gbalẹ̀ yín ẹ wá lọ ṣe kíni kò ní nǹkan kan tó fẹ́ fún yín wọ́n kàn fi delay tax fee ní fún Tinubu àti sọ fún yín títí àti sọ fún yín títí Lai Muhammed Fọláṣadé àwọn náà gbé ìyá ìwà kó wá dàrin ìwà rú ẹ rí bó ṣe ń lo ìyá yẹn lọ́tún ṣe ń lo àwọn mùsùlùmí kọ̀ọ̀kan kọ́ máa dá wàhálà alẹ́ kẹtù máa rán ọ̀rọ̀ mùsùlùmí ṣe rí ọ̀rọ̀ ta ni Ọlọ́run ọmọ Yorùbá gidi ta ni Ọlọ́run. ìyẹn ti di the new law nísìnyí so wọ́n tún divert attention wa díẹ̀ wọ́n tún gbé kàmí wa. wọ́n ti divert attention wa nǹkan tó ń ṣe fún yín nìyẹn ìgbà tó ipá ṣírí dúpẹ́ ojú ti rí òbò mọ́ tó ipé kò sí nǹkan tó ń sọ kò jẹ mọ́ wọ́n ti gbé mọ́ ọ̀nà ẹ pé Cherokee state in fact tí local government chairman ṣẹ̀rí kó dá sí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀sìn Nàìjíríà tí wọ́n dá sí i torí tó tẹ́ wọn lọ́rùn ìbẹ̀kẹ́ máa bára yín jà káwọn ṣáà máa rí owó yín káwọn máa divide àwọn olùlú yín ní òkè ẹ̀ pẹ̀lú Ìlọrin ó kò jẹ́ pé àwọn ọmọ Yorùbá wà ń lọrin ìmáàmù Ìlọrin mi ò lè dúró kí bàbá yẹn kó wọnú Yorùbá nation. gbogbo yẹn ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn máa ṣe yín níyànjú lọ́jọ́ iwájú pé kò ní níyànjú ó máa níyànjú. a máa jà ní a máa bàjẹ́ ká fọ́ dànù kẹ́rìbọ̀dì fọ́ dànù empire Emirates wèrè sábà wọn kọ yẹn wíwó ni gbogbo ẹ̀ dànù kẹ́rìbọ̀dì máa gbàdúrà ẹ̀ lọ. eléyìí tá gbé dání gangan òun ká kọ́kọ́ make sure pé a dúró lórí dáadáa wọ́n dẹ̀ mọ̀ wọ́n ti rí náà. ẹgbẹ́ ń ṣèrànù dúpẹ́ onítìrí wà ní Ìkẹjà ẹ lè ronú pé kí ló dé tí wọ́n lọ bọ́ọ̀sì ilé ìgbẹ́ ẹni ìgbọ́ ṣe kọjá Ìgbòho ẹni ìsọkúrú ṣe reclamation ó ní kọ́ lọ bọ́ọ̀sì radio station Ìgbòho ò ṣe radio station Ìgbòho ò bẹ́ẹ̀ nìkan kan jà ìwé ìjọ táwọn ọlọ́pàá táwọn DSS wà àpáàkì Ìgbòho lọ́nà express road Ìbàdàn ó bọ́ọ̀sù ẹ̀ fún wọn ni ṣé kò lè dáṣẹ̀ rí àfọwọ́n bẹ̀yẹn ni Ìgbòho lè fọwọ́ gbá mi ni wọn kọ́ wọn ọlọ́pàá kọ́ wọn lẹ́sẹ̀ ẹ̀yin náà lè máa sọ wípé ó ti ṣe kí nígbà kò yẹ kó ṣe ẹ̀gbọ́n mi wọ́n mọ̀ pé olóyè ni the biggest PR fún Yorùbá nation kí ló dé máa ń ṣe ẹni tó bá jẹ́ PR tó dáa fún kankan ìsídà tí company máa fẹ́ báyẹ̀ sọ́dọ̀ ẹ̀ ẹni tó bá gùdù lágbàáyé kí ló máa ń fẹ́ wọ́n máa ń fẹ́ ra àwọn sọ́dọ̀ wọn pé ẹ máa bọ̀ wá ṣiṣẹ́ pẹ̀lú èmi má ṣiṣẹ́ pẹ̀lú Microsoft wá ṣiṣẹ́ pẹ̀lú IBM á fún ẹ ní ×3 owó tí Microsoft ń fún ẹ torí wọ́n rí potential lára ẹni yẹn so government ò wá rí wọ́n rí Ìgbòho báyìí èèyàn kan wá ní ká lọ bẹ Dúpẹ́ Onítìrì ó wá send email sí mi pé káwa lọ bẹ Dúpẹ́ Onítìrì. kò ní jẹ́ ẹni yẹn tó bá ń gbọ́ mi kò ní yẹ tìrantìran kò ní yẹ alábòsí lẹ máa ń bẹ ẹ tó máa báyé ń jẹ́ lẹ máa ń sátẹ̀lẹ̀ lẹ́yìn ilẹ̀ Yorùbá ẹ má wọn tó fẹ́ ṣe yín lóore ẹ kọ̀yìn sí wọn ẹ bẹ̀rẹ̀ ní sọ ọ̀rọ̀ tí ò dá sí wọn Ọlọ́run jẹ́ kálàánú máa jìnà sẹ́yìn Yorùbá kálàánú máa jìnà sí yín èèyàn jà wọ́n pa èèyàn méjì ilé ẹ̀ kò lè rí ìyàwó àtọmọ ẹ jọ irú sacrifice wọn ló tún fẹ́ ṣe kẹ tó gbà yìí pé ẹni yìí ó dẹ̀ ti accept fẹ́ tó bẹ́ẹ̀ ó bọ́lọ̀ ń ṣe kùnrin àjọ yẹn nìyẹn in tó bá sọ ní kọ̀ọ̀rì ló sọ ní gbangba ẹ lọ wo fídíò tó wà níta pẹ̀lú Pàṣọ ẹ̀gbọ́n mi Pàṣọ àti ẹ̀gbọ́n mi the other one kí lórúkọ wọn. àti Pasuma. àti kí ni mo dárúkọ lẹ́ẹ̀kan. Pasuma. Pasuma àti the other one ẹ̀gbọ́n mi the other one yẹn. Saheed Òṣùpá. ẹ lọ wo fídíò yẹn kò bẹ́ẹ̀ pé gbowó lóru n tó máa sọ ló wà lọ́kàn ẹ̀ n tó fẹ́ sọ yẹn kò lè yí ọ̀rọ̀ sọ nítorí pé n tí gbogbo èèyàn fẹ́ ni pé kí Ìgbòho jáde níjọ́ kan kọ́ rí pé kó ṣí ọ̀rọ̀ sọ ẹ lọ farabalẹ̀ kẹ́ wo fídíò yẹn
kẹwo bí Ìgbòho ṣe ń respond sí that particular conversation tó wà lórí video call tó pe bàbá lórí video call. máa bẹ́ẹ̀ ni màá lọ wo tí bá yín sọ̀rọ̀ tó ń sè ṣé ó yẹ kó ṣe sọ fún wọn ni irú sacrifice wo ni Ìgbòho fẹ́ make irú sacrifice. ẹ wo ibi tó wà ó kọ̀ra lie down sórí bẹ́ẹ̀dì orí tí a bẹ̀ lọ́ fi pé onílé ọlọ́nà ó fi gbogbo mansion sílẹ̀. bẹ́ẹ̀ ni mansion tẹ́lómi máa fi gbogbo wàhálà ilé ayé ẹ̀ tó ní ráyè kọ̀. bẹ́ẹ̀ ni ok ẹ tún wá bọ́ọ̀sì bírèèni wọn fún wọn ìyá Ìgbòho kú kò lè wálé ìwọ mélòó ló lè fi ìyá ẹ lẹ̀ kó kú tó máa ní kó má wálé tó bá ṣe pé àwọn èèyàn tó ń sọ̀rọ̀ pé Ìgbòho má wálé tó ń bẹ̀ tó ṣe gbogbo ẹ̀ wàhálà bàbá yẹn máa wá ilé kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí tó bá máa dogun ni kó dogun kò ní kọ̀ pé ẹni tí wọ́n á ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ ó máa wọ ìlú yẹn àwọn èèyàn ń sọ̀rọ̀ èèyàn tí ò bá bẹ́ẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ ń gbà mí ọlọ́mọ yẹ kí ọ̀rọ̀ tẹ́ bọ̀bẹ̀ bàbá yẹn ṣọra dúró ẹ wá ń sọ wípé irọ́ ló ń pa fún wa ẹ jọ irú irọ́ wo ló ti fẹ́ pa fún wa. ṣé Ìgbòho wá ń waste time rẹ̀ wá jókòó sí bẹ́ẹ̀ fọdún méjì torí pé ń parọ́ fún Yorùbá káyé má jẹ. àwọn ọmọ pín yẹlẹyẹlẹ bàbá màmá pín wọn lè wọ wálé bísíǹsì wọn ó kò láti ilé wọn nìyẹn olùwà ẹ tó máa sùn lórí bẹ́ẹ̀dì dálásá ó tẹ̀ tó ń wà lórí tíà ẹ lọ́wọ́ fídíò yẹn ẹ tún máa ká àná pé kò dáa olówó ni máa ẹ ṣá kò dáa ẹ lọ́wọ́ fídíò yẹn kò dáa ẹ má jẹ́ kálá àánú jùlọ kò dẹ́ ṣe pé wọ́n plan ẹ̀kọ́ tó pé Ìgbòho position tó wà yẹn náà lọ́ọ́ pè sí ló kàn gbé kọ́ ló dẹ̀ lie down síbi tó lie down síbẹ̀. ẹni ẹlẹ́ni bẹ́ẹ̀ ni ó ń rẹra ilé ọlọ́dẹ ìgbéga ẹ̀yin wá ń sọ̀rọ̀ ẹ wá ń sọ wípé kò tí ì ṣe tó kò ṣe kinní kan ẹ̀yin ẹjẹ́ kò di. àwọn rò pé orí social media táwọn jókòó sí yẹn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mo kàn máa ń wò ìjìnlẹ̀ yẹn nígbà mi tó bá kàn wo program ẹ̀ tí bá jókòó ẹ̀ pé bàbá gaimá ni bọ̀bọ̀ ẹ̀ mẹ́ ẹ bó ṣe ń sọ̀rọ̀. mo wish mo daimani. ìwọ tó pé o lè command Ìgbòho bó ṣe wà yẹn kò ń ṣe pé command but tó bá fi fọ̀rọ̀ síta ọ̀rọ̀ yẹn ń lọ bí fídíò yẹn lásán gbogbo wọn ti ń everywhere everybody ti wo fídíò yẹn ẹ lọ wo fídíò yẹn ó ti wà níta pé Òṣùpá àti Sàyè àti ẹ̀gbọ́n mi Pàṣọ ẹ lọ ẹgbẹ́ mi fẹ́ lómi ra ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi thanks so much ẹ ṣe gan ni mo fẹ́ ṣe analysis ibẹ̀ yẹn ìyàn kan máa fi question ní síta nísìn kí wà ní náà la ṣe ń ṣe mo kàn wo chief ládùn báyìí lóye kọ́ra jókòó sórí sófà wọ́n bá Pàṣọ àti ẹ̀gbọ́n mi Saheed Òṣùpá ẹ̀gbọ́n mi dáadáa iṣẹ́ òṣùpá pé Kóìkì àwọ̀ Ìgbòho ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n mi àláfíà mo wà kò sí ewu rárá ẹ ṣáà máa ṣe ẹ lọ kò sí problem. ṣe rí ó kọ́ ẹ pé social media ẹ mọ̀ is a new thing so we just have to accept it as it is. mo ní wọ́n fẹ́ pa ẹni irọ́ ni mo pa àwọn tó wà ní Turkey mọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí àwọn kan wọ́n jáde bíi pé wọ́n ti fi kú léra wọn Ìgbòho ló parí ìjà yẹn ní Turkey bẹ́ẹ̀ ni mo sọ ó likely káwọn boys yẹn máa wò mí báyìí wọ́n bẹ̀rẹ̀ sí lé mi pé bàbá Kóìkì pé kí n kàn báwọn tẹ̀ sọ fún chief pé chief nìkan ló lè stop ikú yẹn wọ́n fẹ́ pa ẹni yẹn sí Turkey ni mo ń sọ yìí ọmọ Yorùbá ni mo ní láti go into all the details ní tó ṣẹlẹ̀ they were going to eliminate him wọ́n máa pàdánù ni bàbá yẹn ti pè ní tí mo tètè respond mo gbé àwọn Kóìkì ẹrù pé lórí ìdí wà nílẹ̀ yìí ẹ̀mí wà nú ẹ ẹ̀mí ẹ̀kọ́ pa mí bá pè chief bá pè lóye kọ̀ọ̀kan lolóyè kan make ọlọ́run bá Elédùmarè àbándúró tiẹ̀ máa nífẹ̀ẹ́ kú ni kọ̀ọ̀kan péré lolóyè dẹ̀ pé mo ní láti go into all the details gbogbo iná tó ń jó yẹn ó dẹ̀ wálẹ̀ ìjìnlẹ̀ wa jókòó sí that same Turkey ó wá ń wa tọ́ sí Ìgbòho ṣá ẹ rí pé ìgẹ́ta sí bí ṣá ẹ rí pé social media yìí ó lágbára díẹ̀ o àwọn náà ti abuse ẹ̀ if that is what you want to say ó lágbára díẹ̀ nínú Turkey yẹn wọ́n fẹ́ pààyàn Ìgbòho stop ẹ̀ èèyàn kan wá ń wá inú yàmùyàmù sí Ìgbòho láti inú Turkey bẹ́ẹ̀ náà
ìjìnlẹ̀ ní Ìgbòho máa dá Ìgbòho máa dá gbogbo owó tó gbà lọ́wọ́ ọmọ Yorùbá padà. Can you imagine that? Ta ló mọ ìjìnlẹ̀ lábúlé ẹ̀? Ta ló mọ̀ ní abúlé ẹ̀? Olóyè kò sùúrù, ó kò sùúrù. Èèyàn kan ní Mr. Koiki mẹ́sẹ̀gì tó wà lórí Facebook nígbà ìmọ̀ fẹ́ kà síta. Koiki, listen to me. Mo listen náà ni. Oduduwa is not taking solution. No. Koiki, listen to me. Oduduwa nation is not by talking. Bí a talking lè fẹ́ sọ fi LC. It's not by talking solution. Campaign la wa ṣe ń ṣe at awareness. So talking is part of it. Yoruba nation is not this way. It's not by this way you people are taking it. I have said it several times. Several times. Kí ni ká ṣe sí yẹn? Yoruba nation is going to be like the coup in Mali and Niger, as make it clear to us and understanding. Ìtẹ́ iná bá lè ṣe ń bẹ̀. Mr. Olaniwaju, ẹ̀yin náà tètè wá bá wa ṣe. It's easier said than done. Ìtẹ́ iná bá lè ṣe. Bọ̀ pé kẹ́ máa sọ pé talking ò sí níbẹ̀ irọ́ ni. Mo kí ẹ plan B dáadáa. Ẹ má bínú, like I said, our MixLR hopefully tomorrow will be on again. DG sọ pé its simplicity can be compared. Mo kàn ń wò lórí chair tó jókòó sí lánàá. Bí alánà lọ make it call èmi ò mọ̀gbà tí àwọn ẹ̀gbọ́n wa méjèèjì tó ríra wọn gbọ́dọ̀ pé Òṣùpá ló lọ sọ́dọ̀ Paso bí ẹ̀jẹ̀ta ni bọ̀ àná lèmi ṣàtìrí fídíò yẹn. Mo kàn rẹ́rìn níbi tí mo jókòó sí ìwà ìgbà olóye too simple. Olóye tìgbà mi tí màmá wa nínú compound wọn bẹ́ẹ̀. Akọ̀ wà láàrin àwọn èèyàn. You will not know. Okay, àná lọ́sẹ̀ ṣe fídíò yẹn. Okay, Mr. Rubin, if you don't fight nothing else. Àwọn èèyàn ní ká má jà o. Ṣé ní ká má jà pé ìjà kan la máa fi gbà diplomacy ni. Kémi náà dẹ́yìn tí mò ń ṣẹ́nu sọ nísìn. Ṣé gbogbo ètí mo sọ ìbẹ́ fi bú mi. Ìbẹ́ fi bú mi. Gbogbo àwọn mídíà àti èyí tó wà ní Egypt torí ẹ̀ ti gbálẹ̀ yẹn. Àtẹ̀mọ́ tí yẹn sọ mọ́lẹ̀ lọ́jọ́ mẹ́ta. Bọ̀ pé Dúpẹ́ Onítìrì ti gba country fún yín ẹ ti tó ẹ̀ dànù sí kankan tó jẹ́ bẹ́ẹ̀ irọ́ ni eléyìí mo sọ bẹ́ẹ̀ irọ́ ni kò sí kankan bóun kó raise $5 million kò lè gbé kankan wọ Nàìjíríà ẹ dúró pẹ́ ṣèbí November ti fẹ́ dé ẹ máa pé wọ́n country máa pé wọ́n yẹ ìjìnlẹ̀ country ẹ máa pé wọ́n yẹ lórí social media. Ó dáa tí mo tètè lọ pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀ àmẹ́tì jìnlẹ̀ bí a spirit mi nígbà yẹn ẹ̀wọ̀n tí bá gbà tí mo lọ sí Turkey yẹn tí bá ní mo fẹ́ rí mo lè rí náà ni kò sí nǹkan tó fẹ́ ṣe èdè mi mo ní mo fẹ́ rí adẹ̀pàdé àmẹ́tì àjọṣe fídíò I take picture kóun náà ṣe reciprocal kó wá sí London ó yẹ kí Jimmy Boy gan ti lọ sí Turkey kó lọ èlò ló fẹ́ cost yín ẹ ra tíkẹ́ẹ̀tì náà ẹ mọ̀ pé gbogbo trip tèmi lọ yẹn èmi fẹ́ fi tó kò bá ń ṣe pé àwọn èèyàn kọ́ ẹ pé Koiki kí ló ń wá káàkiri jókòó síbi tó wà mẹ́ mo fẹ́ tọ̀ gbogbo òlu kí n lọ bá gbogbo yín ni everywhere tó lókàlùkù yín wà máa yọjú sí níbẹ̀ àfi ìlú tó bá fẹ́ kí n wá síbẹ̀ nìkan kò ń ṣe pé Nàìjíríà nìkan tí mo lọ bí ṣe ṣetán ní Turkey mo fẹ́ lọ sí Germany yọjú sí ìyédára náà ìyá dáadáa kátẹ̀ ríra physically àwọn tájọ́ ń pariwo Yorùbá nation kí n tún lọ Amẹ́ríkà gbogbo àwọn tájọ́ wà ní UK láti ríra yàtọ̀ sí ṣé ẹ kó rí bẹ́ẹ̀ àṣẹ ẹ kó rí bẹ́ẹ̀ refuse kò wá sí gbogbo rally tá a ṣe ní London mo tún lọ sí Manchester ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ò tún jáde àwítán ń sọ kábàkábà kóbokòbó ló ń sọ nísìn ohun ìyẹn wá soft landing ó náà wọn ò ní leader kankan ta ló ń bẹ̀ṣẹ́ tẹ́lẹ̀ their myopic thinking wọ́n mọ tán pè ní movement ìbí Nàìjíríà mo wà tán ní ẹ̀kan pè mí ṣé ẹ kó rí bẹ́ẹ̀ kan níta ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀kan Koiki bọ́kún àkan tí ń gbére ṣé ta ló jẹ́ ẹ kó rí bẹ́ẹ̀
Ìbàdàn ni mo wà ni mo fi gbọ́n ṣe kó rí bẹ́ẹ̀ so mo lọ́lé mo rí bàbá Èkìtì mo hold bàbá Èkìtì Ọmọlúkà mo hold ẹ̀ mo rí gbogbo àwọn èèyàn nílé mo wọ glove nígbà tí mo fẹ́ kí inú kan pé Yorùbá nation gbogbo àjọ ń ṣe ẹ̀gbọ́n mi ti bínú wọn tútù pé. mo ti sẹ́ndì kíní Paso àti kíní ẹ̀ sí lórí ìtẹ̀bá òfin ẹ pílẹ̀ káwọn èèyàn wá rí àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo wọn kò dákẹ́ ni kọ́ bá wa jáde kọ́ bá wa jáde kọ́ forin sọ́kọ́ gbogbo ẹ̀ sọ́ ẹ má pariwo jẹ́ kó ra máa lé nílò. Kọ́lọ́ máa jẹ́ kó ní kọ́bẹ̀ sí gbá wọn mọ wọn kọ́bẹ̀ sí jíra wọn gbé gan. ẹ jẹ́ ká máa mẹ́lò ó kò díẹ̀ ni. ẹ ṣe gan. mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin olólùfẹ́ wa wàláì mo kí ìyá tó bí mi lọ́mọ gan ìyá dáadáa ni àwọn èèyàn gbọ́dọ̀ níyà tó dúró tíyàn pé tó bá sọ pé ó ti yá yan tẹsẹ̀ bomi kó tún sọ pé òtútù mú ẹ̀ pọ́n tèmi nìyẹn tẹ́lẹ̀ pé kí n káàkiri kí lọ bá gbogbo yín ibikíbi tó bá wà tí wọ́n bá lè wá bá mi máa bẹ́ẹ̀ ìbí màá ti ẹ̀gbọ́n mi heritage lọ sí Manchester ṣíṣọ́ ẹ̀kọ́ níbẹ̀ máa ní òun gbọ́pá wá Manchester ó gbọ́nà kì bá wọn tíṣọ́ ẹ̀kọ́ níbẹ̀ dé sọ́wọ́dọ̀ ẹ̀ mo fẹ́ máa dárúkọ wọn ìyá yẹn wà mo mọ̀ bí wọ́n wà pẹ̀lú mi lálẹ́ nígbà tó dé sí London ni mo sọ yìí ọwọ́ àwọn tó dé sí ó kọ́ ti àwọn máa bú bàbá Akíntóyè máa bú Ìgbòho tá lóhun máa bú Ìgbòho máa bú bàbá Akíntóyè a ní gbogbo yẹn náà kí làwọn méjèèjì ṣe pé wọ́n jáde pọ́n náà fẹ́ ṣe Yorùbá nation ká kúrò nínú oko ẹrú so kí ni ẹ ṣe lè fa wàhálà kí ni ẹ ṣe lè fẹ́ wàhálà tẹ́ bá agree pẹ̀lú wọn fine ẹ máa ṣe tí ń lọ ìbò tí ń ṣe tiẹ̀ lọ nísìn ó ní òun ò ṣe ti Ìgbòho òun ò ṣe ti bàbá Akíntóyè òun ò dẹ̀ ṣe ti onítìrì mọ́ ìbọn òun ló promote onítìrì lọ́jọ́ ń parọ́ fúnra wọn nígbà tẹ́mi sọ pé irọ́ ló ń pa ṣọ ẹ kó níbẹ̀ ní òtítọ́ ló ń sọ ṣèbí the same thing náà ló sì ń ṣẹlẹ̀ pẹ̀lú Jílẹ̀ ó máa kù díẹ̀ ẹ̀yin lẹ́ máa wá túbá pé kéèmí wá lọ bẹ Dúpẹ́ Onítìrì ẹni tó send message ẹ take time gan ẹ take time ẹ yà play video ẹ Paso mo kí ẹ̀gbọ́n mi dáadáa kò ní bàjẹ́ fún yín àwọn èèyàn ti gbé fídíò yẹn káàkiri Ìgbòho ni ìjàjẹ́ kájúwàtì ti pọ̀ cherry Highlander TV òun ti gbọ́n tiẹ̀ ó dà kó òun ló ṣe fídíò yẹn ó dà ju 14,000 views ti lọ wò fídíò yẹn ti lọ káàkiri I'm sure pé Ìgbòho gan lè àwọn àpọ̀tẹ̀ ń rí kọ́dọ̀ òun ọ̀sẹ̀ but n tó bá sọ kò sí nǹkan tó fẹ́ sọ tó máa contradict tó ti ń sọ for 2 years Ìgbòho ò ní sọ̀rọ̀ ní kọ̀rọ̀ kó sọ̀rọ̀ ní gbangba kó contradict rẹ̀ pé ẹ wá súnmọ́ ẹ wá pé a short notice àbí ẹ súnmọ́ ẹ fẹ́ record ẹ̀ the same thing tó ń sọ náà ló máa sọ. èmi wà ní Benin níjọ́ tí àmàjọ gbéra mo sọ fún yín kò ń ṣe pé tẹnu ibi tí mo nífẹ̀ẹ́ dé nìyẹn it is just what it is I begged him wọ́n ní bá mi kò necessary àgbà mama ni máa ń pè ìyàwó wọn àgbà mama síta náà ẹ̀yin ẹ máa padà ẹ máa lọ Ìgbòho ní ẹ tó bímọ fóun òun á filẹ̀ sí airport ibi tó láyà dé nìyẹn ṣé ìwọ lè ṣerú ẹ̀ ni mò ń béèrè so ìjìnlẹ̀ tó kúrò ní Turkey láti dára ní ṣe Yorùbá nation mo rò pé ó lọ sí ìlú kankan tá a rí notification ẹ̀ pé mo wà nílùú báyìí o ẹ ti understand ẹ wà lójú kan o kúrò nínú orí screen tó ń ti sọ̀rọ̀ yẹn náà kí Ìgbòho ló sọ̀rọ̀ nísìnyí everywhere ti fídíò yẹn nísìnyí everywhere ti olóyè àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn òòṣà làwọn náà Paso olórin gidi ẹ̀gbọ́n mi Òṣùpá o gbọ́dọ̀ gbóòórùn Òṣùpá kárẹ̀ má búyà ni kò sẹ́ni tó mọ Òṣùpá kò sẹ́ni tó mọ Pasuma pẹ̀lú Ìgbòho àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó wá sọ̀rọ̀ everywhere ti blow anywhere ní Yorùbá land bọ́ọ̀tẹ̀ ẹ̀gbọ́n nílẹ̀ Ìgbò ti blow ní Yorùbá land fídíò yẹn máa play nísìn èèyàn kan máa jókòó sínú inú zoom conference wọn bẹ̀ ó wá jókòó sínú zoom ẹ̀ ó wá níta ní Ìgbòho oní Dúpẹ́ Onítìrí ni àwa ti gba country à ń gbé adélé bọ̀
ṣé jìnlẹ̀ náà ń bọ̀ pẹ̀lú wọn. Èmi sọ fún yín pé any day anytime tí ó bá nó ti rẹ́dì kó ti yá bó jẹ́ kí n sneak wọ Nàìjíríà any day anytime. Màmá mi mọ̀ bẹ́ẹ̀, ìyàwó mi mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ mi mọ̀ bẹ́ẹ̀. Èmi ò ní ṣe journalist ó ti wá bẹ̀rẹ̀ ká tó wá jókòó sórí social media irọ́ o. Ẹ lọ wo Simon Ekpa ní Simon Ekpa ní eléyìí this is not the time for talking òun ti talk action làwọn wà àwọn ti wà lórí action báyìí. Ìwọ̀nba díẹ̀ lẹ́ẹ̀ máa rí broadcast Simon Ekpa ní sìn. Àwọn ti wà lórí another stage. Bí Simon Ekpa lè ṣe wà yẹn ó fún olóyè ní respect. Ó kí olóyè nígbà tí ikú màmá wọn. Ó pe chief for condolence. Chief anything let me know. Ìyẹn lẹ́yìn kan máa sọ pé ẹ̀yin Biafra yẹn ẹ̀yin fẹ́ ṣẹ́gbẹ́ ẹ̀ ṣe kíní kan. Ẹ rí i pé mò ń fi bẹ́ẹ̀ rí ní fi sọ̀rọ̀ yẹn lọ títí níbí báyìí. Torí ẹ̀yin ò ní understanding. So ti bá wá síbẹ̀ tí mo ń ṣàlàyé Biafra Yorùbá nation unique I'm yes but I still have to talk about that. Mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ Nnamdi Kanu lójoojúmọ́ lórí Star Radio torí international platform ni àwọn fi sí reference ni torí Nnamdi Kanu commit any crime. DG75 ní sọ ẹ kó rí bẹ́ẹ̀ ṣe local champion bí àwọn àtẹ̀jẹ́ local champion kò gbọ́dọ̀ upgrade rẹ̀ ẹ jókòó sórí kínní ẹ bá tẹ̀ máa bú gbogbo yàn irú Ìgbòho lẹ máa bú Ìgbòho táwọn Òṣùpá Bàdá ẹ̀gbọ́n mi dáadáa àti Pàṣọ tó ń fún ní respect máa play video ẹ̀ fún yín nísìn tó ń ṣe ìbà fún gidi níbi tó wà ó kú tì ẹni máa pa ló máa kọ́kọ́ kú à ń bọ̀sibọ́sí Ìgbòho òkú lẹ́niwẹ̀ mo kíyàwó ẹ̀ dáadáa mo kí àwọn ọmọ ẹ̀ pọ́kù rọ́jú ọdún 2. mo sọ fún chief mo ní má sọ pé mi àmọ́ ẹ̀yin ò sí ẹ̀yẹ́ máa lọ ọdún ní coordinator trust mi ni mo gbọ́dọ̀ má trust yìí kẹ̀ ó tún padà lọ sínú airport kí ṣèbí kí gbogbo yín tó gbọ́ láwa tí mo tó ṣẹlẹ̀ and the rest is history like they say orí flight ni mo ti gbọ́ pé ó dà pé heritage ti announce pé wọ́n ti mú bọ̀ bàbá kí tó ṣe nǹkan kan níjọ́ yẹn tí mo ní ẹ bá gbàgbé wọ́n jẹ́ kí helicopter yẹn kó land so for that reason ẹ ká máa dúpẹ́ pé kidnap Ìgbòho máa gbé lọ sí Àbújá àwọn wèrè so that kọ́ lè display wọ́n lè display Ìgbòho bá ti mú. So, no more. Àwa la ní sí àgbẹ̀ bí àṣà lórí. Àwa la ní sí àgbẹ̀ yìí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Yorùbá nation ti dúró ó kọ̀ kù díẹ̀ náà ni. A ṣì ń gba question and answer máa play video ẹ̀ nísìn. So ó kù díẹ̀ náà ni. Ambulance mo kí ẹ òun rẹ látẹ̀kan ó yẹ já gbọ́ fídíò ẹ̀. Wọ́n ní bí àwọn máa fresh sí mi. Wọ́n ní bí àwọn máa fresh. Ilé tó máa ń ṣe fídíò tí recording nìyẹn. A máa parí ètò yìí ti lọ ti ṣe 5 hours. Tó bá ti di 8 o'clock mo ní láti lọ. Ẹ má bínú. Àwọn tó máa ń ṣe fídíò ṣá. Gbogbo ẹ̀kọ́ àwọn ọmọ mi ò ní rìkọ́ọ̀dì tá a máa struggle láti wá landscape ẹ̀. Ẹni ẹ ká ṣe. Lọ́sí wa la wọ́n ṣe nọ́mà wọ́n ní kí àwọn máa fresh sí mi wọ́n ní kí àwọn máa fresh sí mi gbogbo ìtọ́ ṣe yẹn kí àwọn máa fresh sí mi bàtí wọ́n máa bá wa dé ojú wa ti ṣe kí ni.
bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni o ọ̀gá kan ọmọdé mi tírílíọ̀n ọmọ iṣẹ́ ọ̀gá ṣe wọ́n pọ̀ gan. alápájí wọ́n pápápá kò kú. wọ́n yí ń bọ̀ tẹ̀ ó tún dìde alápájí. ọ̀kútẹ́bù. ọlọ́run bá dúró ti àwọn fámìlì bàbá wa lóyè Sunday Igboho, ọlọ́run bá dúró ti bàbá Akíntóyè, ọlọ́run dúró ti gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí bàbá wa Ọbáfẹ́mi ẹni òòṣà ọ̀gá kan bíi 1 trillion. Everybody knows kò síbi kankan tí wọ́n ti mọ̀ nílẹ̀ Yorùbá pé arákùnrin yẹn èèyàn gidi ni. Everybody knows that. Kò ń ṣe lọ́jọ́ èní, it's still for the future. Ẹ jẹ́ ká délẹ̀ lérí tán ẹ̀gbọ́n tí kú bàbá yìí sọ. ìbẹ́yìn lẹ́ ń bú, no problem. Ikú bàbá yìí gbogbo tó sọ ó wà ní abẹ́ẹ̀kún. Gbogbo àwọn balẹ̀ Yorùbá mọ̀ ọmọ ìtàn pè ní Sunday Adéyẹmọ. Mo sọ fún yín pé ọba ọkùnrin tó bá lè pa kó take it out. Mo kúkú dárúkọ ọba kankan, but I know that. Wọ́n mọ̀ bẹ́yìn ò bá mọ̀ àwọn mọ̀, wọ́n dẹ̀ mọ̀ pé òun gangan yẹn ni wọ́n mọ̀. So everything that will destroy him òun náà fi ṣe. Anything tó lè destroy Sunday Adéyẹmọ Ìgbòho òun ni gbogbo wọn fi ṣe. Not gbogbo wọn, but majority of them. Wọ́n ọmọ ẹni dá sọ fún mi, mo mọ tí bàbá Adébánjọ sọ lágbà tó kó èmi àti chief àwa mẹ́ta, mo mọ tó sọ etí mi báyìí, no phone recording, mo mọ tó sọ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí kò ń ṣe fún public consumption. mo dẹ̀ mọ́ tí gbogbo bá mi sọ pé Kóìkì lọ ṣe sùúrù díẹ̀, but arákùnrin òun gangan ni. Bẹ́yìn ò bá mọ̀, no problem. Mo sọ fún yín pé no Ìgbòho kò lè ẹ̀ lè gba Yorùbá nation. Bọ́lá Tinubu mọ̀, ẹni mo parọ́ mọ́ Bọ́lá Tinubu. Wọ́n mọ̀, and that's why they want to destroy him. Destroy him, take him out, put all allegation against him, and maybe àwọn ọmọ Yorùbá sọ pé but n tó bá sọ ní kọ̀rọ̀ náà ló máa sọ ní gbangba. Ó wà satisfied níbi tó wà, but it's just a matter of time. Mo á kí gbogbo àwọn ọmọ ẹ̀ dáadáa, mo kí àwọn ìyàwó wọn, mo kí i dáadáa pé kú rọ̀jú, mo kí i pé kú rọ̀jú, mo kí gbogbo ẹ̀yin tẹ́ dúró tì bàbá, ẹ̀yin tẹ́ ń dúró tì láìsí ilé, àtẹ̀yin tẹ́ dúró tì títí di wákàtí, but èmi àti ẹ̀ for life máa dúró tì mí. Ó ń kó wa onúgbẹ́ lọ, mo ń tẹ̀lé lọ, torí mo gbọ́ nǹkan táwọn ọba sọ lórí ẹ̀, mo gbọ́ nǹkan táwọn àgbàlagbà sọ lórí Ìgbòho. Anywhere tó bá ń kó wa lọ, mo ń tẹ̀lé lọ. Anywhere kókò fẹ́ mi ní signal ni n sọ fún àfẹ́ mi ní signal anytime. Kò sí nǹkan tó máa dá mi dúró. I'll be on the ground with him. Òun ló ń bẹ̀ mí pé kí n má wá, and I love him too much. If not, mélòó ni fẹ́ fi dé Benin Republic? Òun ló ní kí ni mo no jókòó síbi tó wà, because ó mọ̀ pé tí bá wá ìbí mọ̀ sílé ṣé ọ̀rọ̀ tí mo ń sọ níbi ìbà kò dé Nàìjíríà, ẹ̀yin rò pé kò dé Nàìjíríà. Wọ́n wà lábẹ́ ètò báyìí tó ń gbọ́. Ṣé òun ló tuntun ní kí Kóìkì lọ jáde kó sọ, ìbá ti ní kó sọ fún pé kó yé máa sọ gbogbo ọ̀rọ̀ kó dákẹ́ díẹ̀, ẹ̀yin wèrè born bastard. Mo kí Azeez lẹ́ǹkan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń support wa lọ́tún lọ́sìn.
ẹ jẹ́ ká máa lọ mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ó dà ń pa play anthem mọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ ṣe ká play anthem mọ́ ká máa lọ it's 5 hours ẹ ti gba extra 2 hours so a ti ṣe díẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ fọkàn balẹ̀ àwọn tó mọ̀nà wọ́n mọ̀ pé Yorùbá nation máa dé Yàyà Bello ó sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ ní north ọmọ Ìgbòho ṣá bàbá ṣe fẹ́ take it out ni kò yé wọn but wọ́n try ẹ ṣe gan-an bàbá mi ayẹ ni mo kí gbogbo yín mo kí ọmọdé ẹ ta bá ṣe foríjì wa náà ni sí nǹkan tá a máa sọ jù yẹn lọ ní tó bá dẹ̀ wọ́n ẹni kò sọ ibi tó bá dẹ̀ wọ́n yìí ní kẹ́ morúkọ wa lọ tọ́lọ̀ bá mọ̀ pé inú kan la fi gbé dúró títí di wákàtí tí mo dẹ̀ bójú wẹ̀yìn but one thing is tó bá ń kọ ìtàn yẹn náà wọ́n á máa kọ kan tèmi náà wọ́n á máa kọ orúkọ mi mọ́ tẹ́ bá rò pé mi máa give up mo sọ fún yín pé ẹ tutù ẹ dànù mo lẹ̀ pa mọ́ Professor Akintoye bíi chewing gum bàbá mi Bánjí Ayélóge mo lẹ̀ pa mọ́ wọn gbogbo àwọn tó bá dúró lótìtọ́ pé a fẹ́ Yorùbá nation Koiki Media ó wà fún yín 24/7 gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe jàǹbá fún wa bí bàbá Adéníran ṣé wọn kò ṣe jàǹbá fún wa bàbá yẹn ṣé wọn kò mo fi sọ̀rọ̀ mọ́ mo dákẹ́ díẹ̀ ní gbogbo tí Ìyèdára sọ yẹn wàláì Ìyèdára ò sọ gbogbo ẹ̀tàn délẹ̀ but èmi dé mọ́ bẹ́ẹ̀ for now ṣé wọn pé mo rí ẹ dáadáa Professor Adéníran kò hàn pé kò ń ṣe nǹkan kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta kò hàn pé kò ń ṣe ọmọ ẹ̀mẹ́ 20 la pàdé ẹ̀ àbí wọ́n ló sọ fún wọn pé Ìgbòho máa gbéra ní Benin Republic mo ò pé wọ́n kọ́ ló sọ fún wọn tó fi lọ dá dúró torí it was never meant to go like that mo ò pé wọ́n kọ́ ló lọ sọ fún wọn ahead pé Ìgbòho máa travel kúrò ní Benin Republic mo dé ọ̀rọ̀ ẹ mo dé mọ́lẹ̀ ṣé wọn pè mí súnmọ́ ẹ dáadáa wọn pè mí wá on the ground Professor Adéníran Ọlọ́run adájọ́ yín àfàìlẹ Ọlọ́run lọ́wọ́ tó bá yẹ pé burúkú ni Ìgbòho ṣe fún yín àfàìlẹ Ọlọ́run lọ́wọ́ díẹ̀ lẹ́gbọ́ tí Ìyèdára sọ nípa bàbá yẹn gbẹ̀mí dé tó kò mọ́ kúlà kò tó ń ṣe time láti sọ̀rọ̀ nísìn tásìkò àti sọ̀rọ̀ bá tó Professor Adéníran I bet my life wà lọ commit suicide tí bá jáde tí bá sọ̀rọ̀ tó kù ó máa parẹ́ mi torí àgbàlagbà tó bá ṣe láńgbáláńgbá wàá wọlé lọ bí ọba àwọn ti tẹ́lẹ̀ wàá ṣí adé lórí wàá parẹ́ dànù bó ṣe máa ṣẹlẹ̀ sí ẹ tí o bá yẹ kí n sọ̀rọ̀ yàrá dákẹ́ bẹ́ẹ̀ yẹn torí you almost killed us èmi àti Ìgbòho wàá dúpẹ́ fọlọ́ báwọn tó nílẹ̀ wọ́n dúró tì èmi àti Ìgbòho wọn pàwọn méjèèjì ló gbé rìnrìn àjò ṣọrántí èmi àti Ìgbòho ló wà rìnrìn àjò they could have killed us mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ǹkan sí àná ìrìnjì bẹ́ẹ̀ lọ thank you so much mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ lálùbáríkà mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi mo dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa tó bí mi mo kí gbogbo yín lẹ́ǹkan sí ó ti dọ̀là a lè ṣe Star Radio láàárọ̀ yìí there was a technical glitch we hope we'll be back tomorrow thank you so much all the TikTok ọ̀rọ̀ èèyàn ní ká sùn ẹ darapọ̀ mọ́ wa lórí Twitter náà ẹ dẹ̀ follow wa lórí new page wa ẹ jẹ́ kí n share link ẹ̀ka tó máa lọ kí ló dé ẹ̀ ń bá wa jà ní ẹ bá wa tẹ̀lé kí ló dé tẹ̀fí tẹ̀lé ẹ jẹ́ n share link ẹ̀ lẹ́ǹkan sí méjì ni a ní kan ta sọ fún yín pé gbogbo fídíò bẹ̀ kò ní ju 10 minutes lọ 10 minutes maximum but ẹ lọ click lé lórí kí ló dé ẹ má ṣe yẹn ẹ dàgbà pé mi ò dẹ̀ ń sọ pé ẹ lọ follow mo tún wá sọ fún yín nísìnyí pé kẹ́ tẹ̀lé wa ẹ refuse ẹ tẹ̀lé wa ẹ má ṣe yẹn náà
We have 286 subscribers. Kí ló dé? Ẹ bá lọ add ẹ, kẹ́ follow ẹ. Content tó dá ló wà ńbẹ̀. So ẹ jẹ́ kí n share link ẹ síta. Ẹnikẹ́ni tó bá ti bá wa subscribe, ẹ lọ subscribe ẹ lórí. Ẹ mọ̀ pa, I don't normally even say that, but ó níṣẹ́ tó fi ṣe. You will be surprised. This time next year, ẹ máa bẹ̀ pé Koiki ó dà ń pé in tó sọ yẹn ó máa tó rí bẹ́ẹ̀. So link yẹn mo ti fi sí orí YouTube yẹn. Ẹ̀yin tó bá jẹ́ staff wa tó bá ṣì wà on, mo ti post ẹ̀ sínú ilé, ẹ bá mi fi link yẹn sínú comment section straight away please. Torí pé mi ò lè ṣe wọ́n ti block mi lórí Facebook. Ẹ̀yin tó bá ṣì ń gbọ́ mi láàrin ṣẹ̀yin tó bá dẹ̀ ń wá YouTube channel yẹn, tẹ́ bá ti type Ọláyọmí Ọlákúnlé Koiki agbèjáde or Koiki Media TV. Ẹ má bínú wọ. Hello. Hello. But if I think to come up. So ẹ bá mi lọ subscribe please. Lórí ẹ̀ mo ti share link ẹ̀ síta. Let's click on that. So link ẹ̀ ló wà lórí kíní. Adé tó fi sórí community kíní mi lórí YouTube. Ẹ gbọ́wọ́lé kẹtẹ̀lé. We're on the right track. Yoruba nation, no going back. I am your last man standing. Nínú movement yìí. Ó kù díẹ̀ ni. I just want something real. Somebody's trying to call, that's why. Sorry, àti parí program láti àjà. Sorry about that. I have to go now. Thank you so much, everyone. Good night all over the world. Yoruba nation, no going back. Shout out to all the freedom fighters around the world. Oran Lamasun, Mukia to Bimilawo, Atamu Yaomi, Atamu Lalubarika, Udaro, bye for now.